ọmọ Yorùbá ẹ ronú. àti sọ́bà bọ̀ ti pẹ́. àsìkò tẹ̀wá ti tó ká fọwọ́sowọ́pọ̀ ṣẹgbọ́. àsìkò tẹ̀wá ti tó ká fọwọ́sowọ́pọ̀ ṣẹgbọ́. tọrọ ọ̀rọ̀ tá a bá dìjọ rò. igun ló ń kú. àsìkò ti tó tẹ̀wé tàgbà ká máa di dàgbà wa. lọ́wọ́ àwọn amúnisìn o. wọ́n ní sí mọ́tò abákẹ́mọdé ọmọ òpè kí jẹ́bẹ́ lórí àdúgbò ìdílé. ọ̀rọ̀ Yorùbá ó gbọ́ gbogbo nílò mi nù. gbogbo Yorùbá tó bá ń gbọ́ mi lórílẹ̀ ayé pátá. igi gbogbo má kú mi lójú bó ṣe máa ń wí. àtòkèrè ló yẹ kí olójú ti lọ fáráyé. láti kékeré láti pẹ̀ka ìrókò tó bá yá. ìbá ti dàgbà ó dájú pé pa òrùlé ká. ọmọ Yorùbá ṣẹ̀ ń gbọ́ mi àbí kì í dákẹ́jẹ́. má sọ̀rọ̀ lọ àbáfẹ́ àbíkó àgbòwò. ọmọ Yorùbá ṣẹ̀ ń gbọ́ mi àbí kì í dákẹ́jẹ́. má sọ̀rọ̀ lọ àbáfẹ́ àbíkó àgbòwò. kí ló dé táwọn Yorùbá fi ìyà jẹ wá. ọmọ òpè kí mo fẹ́ forin fọ́gbà yọ̀ǹda wáráyé. ìṣọ̀kan tí mo lára ọmọ Yorùbá kí ló dé. àmúfun ìwẹ́wọ̀ ẹ̀jẹ̀ káwọ́ sàlẹ̀ wọn. ìwọ ọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ó yẹ kí ẹ jáwọ́. ọ̀dàlẹ̀ ò lè ládùúgbò kan bí wọ́n ti pè gbọ́sẹ̀bí. ẹni bá dalẹ̀ Yorùbá kẹ́kọ̀ọ́ dalẹ̀ yìí ti máa sọdọdọ fún wọn kó dà kókòrò létí tẹ. ẹnu ọmọ Yorùbá kì í kó sí mọ rere. pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí mo bá nà ní pàpà ẹni tó bá bá bóyá kíákíá kó lọ tún lè ṣe. torí pé ọ̀rọ̀ ṣì ń bọ̀ ló lọ́jọ́ iwájú. ọmọ Yorùbá ṣe dáná àbí fi tẹ̀síwájú. má sọ̀rọ̀ lọ àbáfẹ́ àbíkó àgbòwò. ọmọ Yorùbá ṣe dáná àbí fi tẹ̀síwájú. má sọ̀rọ̀ lọ àbáfẹ́ àbíkó àgbòwò. wọn mẹ́ta ni mo mọ̀ tó ń da Yorùbá rú. Onísìmọ̀tò Abíọ́lá ẹ̀jẹ̀ tètè orí sọ. ẹ̀sìn àjèjì pẹ̀lú òṣèlú àfikẹ́ máa gbà fúnra wa. òjò ní èmi òjò ẹni Yorùbá ń bá ká. tó bá dọ̀rọ̀ òṣèlú wọn kì í pọn mọ́ ìyá wọn. táwọn sábà sọ pé lọ́la lọ́la ló là jẹ́. ọmọ Yorùbá lọ́dàlẹ̀ tó dalẹ̀ ara wọn. ẹ̀sìn àjèjì òjò jẹ́ kẹ́nu wọn lè kó rárá mọ́. Mùsùlùmí padà lẹ́sìn Kírísítẹ́nì ẹ̀ súnmọ́ bí. ẹ̀sìn ò sọ pé ká gbàgbé orísun èèyàn wa. jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ àbí kí n dákẹ́ jẹ́. má sọ̀rọ̀ lọ àbáfẹ́ àbíkó àgbòwò. jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ ní àbí kí n dákẹ́ fẹ́. má sọ̀rọ̀ lọ àbáfẹ́ àbíkó àgbòwò. ó ti yá alágbogbo kí n gbọ́. àgbòwò ìkìlọ̀ ni ẹ má lè gbọ́ bá a ṣe fọ́n rere. alájà ìsìmọ̀tò Abíọ́lá paramount queen of Wakani ní gbogbo US pátápátá. ló sọ pé alágbogbo kí n gbọ́. àgbòwò ìkìlọ̀ ni ẹ má lè gbọ́ bá a ṣe fọ́n rere. gbogbo ọmọ Yorùbá ìyá ń jẹ àwọn ọmọ tẹ́ ẹ bí. ìyá ń jẹ àwọn ọmọ tẹ́ ẹ fẹ́. ebi ń pa àwọn ya tẹ́ ẹ fẹ́. ìyá ń jẹ àwọn ọmọ tẹ́ ẹ bí. ìyá ń jẹ àwọn ọmọ tẹ́ ẹ ní. ebi ń pa àwọn ya tẹ́ ẹ fẹ́. torí pé tẹ́ àtẹ̀kọ́ tẹ́ ẹ ní. ẹ ò lè déjì ẹ̀mọ́ nítorí Fúlàní ìfi màálù jókòó tí a dá. kàkà kẹ́pà rọ́pọ̀dọ̀ fi inú yín. kẹwọ́ solution sí fúnra yín. ẹ̀wọ́ bìkítà ẹ̀kọ́ sí ikú. ó ti wá dọ̀rùn òkú wọlé bọ̀ o. alágbogbo lù kí n gbọ́. àgbòwò ìkìlọ̀ ni ẹ má lè gbọ́ bá a ṣe fọ́n rere. ọmọ pẹ̀lú alágbogbo lù kó wọ́n ti. àgbòwò ìkìlọ̀ ni ẹ má lè gbọ́ bá a ṣe fọ́n rere. ọ̀rọ̀ yìí ti wá pọ̀ jù pọ̀kẹ́ rí. Fúlàní ti ń jalè àwọn dúkìá wa. wọ́n ti ń pa pàjùwà lọ́mọgbé. wọ́n ti ń pa pàjùwà lọ́kọ̀gbé. wọ́n ti ń pa pàjùwà láyàgbé. wọ́n ní kó tètè lọ wá owó wá. ọ̀rọ̀ owó wọn máa pa wọn tí wọ́n jí gbé. Yorùbá ò sọ̀rọ̀ wọn wẹ́wòrán wọn. lójúmọ́ ló ṣẹlẹ̀ kiri lágbègbè wa. ìjọba ò sì tètè wá nǹkan ṣe. nítorí òṣèlú ṣẹráyé ibi. Yorùbá ń jìyà lórílẹ̀ wọn. àwọn olónílẹ̀ wọn wá ń ṣẹrú. àsìkò
àsìkò ti tó ẹ̀jẹ̀ ká gbára wa. Ó ti yá alágogo dùn kí n gbọ́. Agogo ìkìlọ̀ ni Ẹ má gbẹ̀ ò gbọ́ bá a ṣe fọ́n rere. Gbogbo àwọn tó ti sùn ẹ lágogo fún wọn kí wọ́n ó jí. Ó ti yá alágogo dùn kí n gbọ́. agogo ìkìlọ̀ ni Ẹ má gbẹ̀ ò gbọ́ bá a ṣe fọ́n rere. Fúlàní ń dẹran joko tí a dá. Bàbá tún sọ̀rọ̀ ṣe náà fàbọ́yọ́. Àgàgà tẹ́ bá ti rẹ̀ pa gbófinró. Olóko ní òjìyà ajẹ́wé ẹ̀yá. Tòtítọ́ lẹ ti sùn ó yẹ kí ẹ di. Kó tó ti gbé pa òbí bá orómọ. Nígboro ìgbọ̀ngàn ẹ̀wọ̀n tí ojú rí. Ìbàràpá lápapọ̀ ẹ̀wọ̀n tí ojú rí. Fúlàní ti fẹ̀mí ṣòfò gan ó ti tó gẹ́. Ẹ̀wò kan tó ṣẹlẹ̀ nǹkan tí a gbọ́. Dr. Aborode dẹ́kun wọn máa jẹ́ kó. N ló bá sọ̀rọ̀ wípé ó ti jẹ́ náà. Níṣe ni wọ́n ṣapá ẹ̀rí pé ojú rí. Ìjọba ò sọ̀rọ̀ kankan nígbà yẹn sí. Awárẹ̀ ẹni tó dìde tó ṣe bí olórí. Sunday Adéyẹmọ ìbò òdìdé sí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rojọ́ kò fẹ́ dà dúró. Ó ti yá alágogo dùn kí n gbọ́. agogo ìkìlọ̀ ni Ẹ má gbẹ̀ ò gbọ́ bá a ṣe fọ́n rere. Òwe ní Símọ̀tù Àbákẹ́ Paramount pinnu fún wa kan. Alágogo dùn kí n gbọ́. agogo ìkìlọ̀ ni Ẹ má gbẹ̀ ò gbọ́ bá a ṣe fọ́n rere. Torí egungun ẹja ni. ilé kan ò gbọdọ̀ ṣe o. Paramount pinnu fún wa kan egungun ẹja ni o. ilé kan ò gbọdọ̀ ṣe o. egungun tí a gbé kọ́ ajá lọ́rùn. ajá ò gbọdọ̀ jẹ́ kó gbọdọ̀ sọnù o. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. egungun ẹja ni ilé kan ò gbọdọ̀ ṣe fún wa. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ egungun ẹja ni. ilé kan ò gbọdọ̀ ṣe o. Bàbá wa Hey, ẹ má bínú. I just realized that the sound was not on. Ẹ má bínú. Ẹ mọ̀ pé tá a bá ń ṣiṣẹ́ yìí lọ. I just saw the comment there as well. Thank you very much, Princess. And how many people? ZZ, Adekunle Adepoju. Ẹ má bínú. The sound is back now. Ẹ mọ̀ pé tí ṣe ń ṣiṣẹ́ lọ mọ̀ tẹ́ ẹ mọ̀ pé tí if the sound is back now, there's no need to worry.
the sound is back. Kò lè pẹ́. This is an interactive platform, and I do listen, watch, and make sure that in as much as mo ti sọ̀rọ̀ díẹ̀, just under some few seconds, but I can tell you that the sound is back, and then people can hear us now, so there's nothing to worry about. Our sound is back. My name is Olayomi Koiki. It is KOIKIMEDIA. We bring the world of Yoruba closer to every single one of us. The sound is back, and we shouldn't have any problem with that. So let's quickly go and hear our anthem, and then after that, we go straight into the broadcast. A very good afternoon and welcome. This is a live broadcast coming all the way from London, where we are broadcasting from this afternoon. Today is the 24th of September 2021. Time check on my clock says 13:54. That means it's just about 6 minutes before 2 p.m. Lẹ́ẹ̀kan sí ẹ má bínú fún audio tí kíyàn kan má tún sọ pé no sound. You cannot tell me there's no sound because the sound is back. Maybe you want to come out of the broadcast and come back in. So there's quite a lot to discuss this morning. There's quite a lot to look into. But at exactly 2 p.m., we should be getting a signal. If all goes well, let me come down here of what the 419 President Buhari will be telling us later on today. So I've got two signals from the United Nations Web TV. I'm also going to be following their Facebook. And then when Bubu, tó bá ti sọ̀rọ̀ tán, àwa náà wá bẹ̀rẹ̀ sí ń fi èsì lé gbogbo tó fẹ́ sọ. But I want us to remember that the theme of this United Nations 76th General Assembly, I'm not sure. Let's see if we've got signal already from the citizen AY. Ẹ má bínú pé ó pẹ́ ká tó bẹ̀rẹ̀. There's quite a lot of work behind the scene. Let's see if my brother and Odudua TV, if they've already started anything that we can pick. Not yet. Let's go and see. Because àwọn ní wọ́n ní àwọn èèyàn tó wà on ground. A lot of people were saying, Koiki, kí ló dé tó ṣe lọ táàrí ẹ. It's part of supporting the media. Tẹ́ bá support the media dáadáa, àwa náà lọ síbẹ̀. But nígbà tí support yẹn ò débi tí ó yẹ kó dé, we'll have to go along with those that are on the ground as well. Yesterday was a beautiful day. Okay, what's this coming up? 25th ọ̀la Yoruba National Community ní Italy. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá wà ní Italy, ẹ jẹ́ kí èmi náà sáré save image yìí so that a lè fi sọ fáwọn èèyàn wa tá a ṣe ń bá ètò lọ ní òwúrọ̀ yìí. Àwọn Yoruba community ní Italy ló fi ṣe program yìí. So please do join them. Who are very, very important. Adúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa Lady Best àti gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun lọ́tùn lósì in different platforms, trying to make sure that our people are up to date with what is happening, especially when it comes to the conversation of Yoruba. So this is coming up.
It's called the Yoruba National Community Italy 2021 Inauguration Ceremony. Location, Missanari Combonia, ẹ mọ̀ pé èdè Italy ni via Giovanni di Vadara 139-35137 Padova. Àwọn tó bá ń gbé ní Italy, èdè yẹn á ti yé wọn bẹ́ẹ̀ yẹn. Ọ̀la ní 11 o'clock títí di aago mẹ́fà ni wọ́n náà fẹ́ ṣe ní ọ̀la. Nigerian ambassador to Italy wọ́n náà máa wà níbẹ̀. Bí a tẹ bá débẹ̀ ẹ sọ fún ambassador pé àwọn ò ṣe Nàìjíríà mọ́, but I think it's an event that is got to do with Yoruba community. So and sometimes events like that, we're expecting the ambassador of each of those countries. I think they're going to have something like that similar in Wales. See what is up for me already. And tomorrow, I mean, next month is quite a lot because it's Black History Month and all that. So while I'm still waiting for the signal from the United Nations, so far I can't say anything. But what I want us to remember is the theme for this year. Toban sọ pé theme, the theme of this in tó fẹ́ sọ̀rọ̀ lé lórí, in tí wọ́n expect gbogbo àwọn tó ń bọ̀ tó máa sọ̀rọ̀ lé lórí, òun ni building resiliency through hope to recover from COVID-19. COVID-19 tẹ bá rí ọtí pé ní Nàìjíríà náà wọ́n lọ ń bọ́ọ̀dì oúnjẹ, wọ́n jẹ́ káwọn èèyàn oúnjẹ jẹ. They were keeping all the food. I don't know why. And also rebuild sustainable. Èmi ò mọ̀ bí àwa lè rebuild anything in Nigeria àti tá a bá fi parọ́ fúnra wa. There's nothing to rebuild in Nigeria because it's a contraction country that has no hope at all. So there's nothing to rebuild as well. Also, respond to the needs of the planet. Tó bá ń sọ àwọn kan báyìí, kò ń ṣe Nigeria ló ń bá wí o, wọ́n ní respond to the needs of the planet. Nigeria ò tẹ̀ tí respond to the needs of its people. Nigeria has not responded to the need of the people. To the need nǹkan tí tó jẹ́ nǹkan oríṣiríṣi tá lè máa sọ: education, security, welfare, industry, ilé-iṣẹ́, àwọn sọ̀rọ̀ planet. Then respect the right of the people. Ibẹ̀ yẹn gangan la máa fẹ́ lójú. Nítorí pé tí bùbù bá sọ̀rọ̀, mo fẹ́ wò bóyá á lọ jókòó. Thank you very much, Max Boomer. Yes. One thing we've got to remember is when they are telling Buhari to come and talk about respect the right of the people, wọ́n ti dáhùn mọ́lẹ̀. Respect to the right of the people. It's just about 1 minute, so anytime soon, I should expect a kind of a signal from this channel. Day 4, Shotiwa Oni. Okay, it looks like this is a live transmission. So what you're watching now is a live transmission. They're live already. Very soon, Amari Bubu no Mama Soro. He's got 15 minutes to come and tell the world bó ṣe di Lady Kemu àti Ọládélé àti Sowore àti Nnamdi Kanu and so many innocent Nigerians that are kept in different prisons around the world. Daddy Yatta, ṣé Daddy Yatta ni? I hope I pronounce the name very well. Ta ló rántí ẹ̀? Ta ló rántí Daddy Yatta tí àmọ́bí tó wà nísìn for the last 2 years nítorí pé the little finger El Rufai, the terrorist man in Kaduna, wọ́n ti jí bọ̀bọ́ yẹn gbé lọ. And how many journalists like that has been killed nítorí pé wọ́n kàn sọ, Max Boomer, respect the right of the people. The zoo has no business speaking on any of this issue. But this is what Buhari is going to be talking about. So don't talk like that, Max Boomer. Or you want to call me and tell me a little bit more. Don't talk about our president like that. I'm going to fight you. The 12th plenary meeting of the General Assembly is called to order. These are the people. Tabani Afegba Yoruba Nation. Like building yìí àwọn èèyàn tó wà níbẹ̀ àwọn là ń bá sọ̀rọ̀. No sound again. Bí ti báwo? Adékúnlé tó ní no sound. Oh, there's up no sound. No sound. Wow. Yeah, from you. Public spaces in the General Assembly Hall, except when they're directly addressing the meeting, and the size of the delegation should not exceed 4 delegates in the General Assembly Hall.
The Assembly will hear an address by His Excellency Nikos Anastasiades, President of the Republic of Cyprus. I request protocol to escort His Excellency. So this is the first person that is speaking. On behalf of the General Assembly, I have the honor to welcome to the United Nations His Excellency Nikos Anastasiades, President of the Republic of Cyprus, and to invite him to address This is the President of Republic of Cyprus. I was very close to their embassy yesterday. 1.2 million people. Ladies and gentlemen, at the outset, I would like to congratulate the elected President of the 76th session of the General Assembly, His Excellency, Mr. Abdullah Shahid, and the Secretary General, Mr. Antonio Guterres, on his recent re-election to second 5 years mandate, and assure of my government's unwavering support to their mission. Excellencies, this is the 9th consecutive year that I am attending the deliberations of the United Nations General Assembly. Deliberations. I won't worry too much about this man. So while I'm still waiting for Bubu, the terrorist guy, láti wá sọ̀rọ̀, let me see if I can change our background. Ó ń sọ̀rọ̀ nípa respect. Kò ń ṣòun lélẹ́yò, Bubu kí ló tún ṣẹlẹ̀ kẹ̀? Má lọ. Mo ti mute sound the UN yẹn because I'm interested pẹ̀lú tó lọ ní Cyprus ní ọ̀kan wá. I was there. I was very close to their embassy here in London. And tẹ́ bá follow me, President ìlú yẹn lélẹ̀ 1.2 million ní gbogbo Cyprus. But ìta ń sọ ni pé à ń sọ̀rọ̀ ló pa the theme of this year. Ìtọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní ìtọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí ní UN. Regional disputes invoking the UN Charter, as well as the decisions and resolutions of the General Assembly or the Security Council, to what extent the weakness or the insufficient implementation of our decisions perpetuates conflicts and encourages violations. Excuse me. Something which in turn proliferates humanitarian crisis. How often have we spoken about the dire need to tackle major global challenges such as poverty, hunger, child mortality, social economic exclusion, lack of adequate healthcare, shortage of education, social equality. How compliant are we in the implementation of what we have agreed with regard to the sustainable I hope those of you at home along with what he's saying. I could expand into numerous other problems, the resolution of which could have been possible had the United Nations implemented its relevant decisions. That is why our collective and shared failure to decisively tackle the challenges I refer to has let down and disappointed many people across the world whose fundamental human rights and dignity are not adequately protected. At the same time, it has also led to the rise of worrying developments, such as religious fundamentalism, violent extremism, sectarianism, destruction of cultural heritage, civil war, and ethnic conflict. What is equally alarming is that the combination of the above has led to the forcible displacement of millions of peoples and created unprecedented waves of refugees and migratory flows, which exert huge economic and social pressures on all countries and regions affected. Unfortunately, and we have to be honest with ourselves, selfish interests
hinder the founding principles of the United Nations, in which the humanity has vested its hope for a prosperous and peaceful future. In order to achieve this objective, there is only one answer: multilateralism, tangible solidarity, and stronger partnership based on positive agenda. It is for this reason that we lend our unwavering support to the reform and revitalization priorities of the Secretary General, which aim to reinforce the effectiveness of the organization and further advance peacekeeping and peace-building, humanitarian assistance, and long-term development growth. Distinguished friends, what I have just referred to is by no means meant to belittle the numerous achievements of the work of the United Nations. My remarks and observations aim to emphasize the need to transform via reforms an organization that will give real hope to those in need of international protection, to the quest for collective security, peace and development. In other words, to turn the United Nations in a much more effective organization. Distinguished friends, my strong and honest words are not unintentional. I stand here before you representing a country which regrettably still endures the consequences of the blatant violation of the fundamental principles of the United Nations as a result of the 1974 illegal military invasion of Turkey and the ongoing occupation. Ever since, both the United Nations General Assembly and the Security Council have issued numerous decisions and resolutions calling on Turkey to end the illegal occupation and withdraw its occupying troops, establishing at the same time the basis for reaching a comprehensive solution to the Cyprus problem. Decisions and resolutions which in the absence of resolve and the necessary means for the implementation thereof have led to the audacity of the invader, who tries to be portrayed as a victim instead of the perpetrator it actually is. Distinguished friends, it is not my intention to engage on a blame game, but I cannot leave unnoticed the absurdity of the Turkish rhetoric, which lies in their claim that the efforts for a compromise have been exhausted and the focus should now be on reaching a settlement based on the so-called realities on the ground. Let me remind you what the true realities on the ground are. Is it not a fact that 37% of the territory of the Republic of Cyprus, an EU member state, remains under Turkish military occupation with more than 40,000 troops still on the ground? Is it not a fact that after the Turkish invasion, 1/3 of the Greek Cypriots were forced to leave their ancestral homes? Is not a fact that while the Turkish Cypriots owned approximately 14% of the private-owned land, today they usurped 37% of the island? Is it not a fact that they looted churches, destroyed archaeological sites and thousands of years of cultural heritage?
ọ̀rọ̀ tó ń sọ yìí tó bọ́rọ̀ tí wa náà mú ọ keep quiet ẹ má bínú ọ̀rọ̀ yìí tó ń lọ yìí ẹ má fetí gbọ́ ẹ má fetí mo rò pé mú pẹ́ẹ́nà pé padà ní. Almost 1,000 persons are missing. nígbà tí Fúlàní bá gbalẹ̀ wa tán pàṣẹ máa wá sí UN láti wá máa sọ̀rọ̀ nílé láti 1970 lè ti wà lẹ́nu ẹ̀. Hundreds of thousands of Turkish nationals to the occupied areas, thus sternly altering the demographic character of the island, turning the Turkish Cypriots into minority in the areas they occupy. Àwọn Turkey ti sọ wọ́n di minority bí Fúlàní ṣe máa sọ wá di minority máa kí fún Nàìjíríà orí ẹ̀ ti gbálẹ̀. 1975 agreement on the status of the enslaved persons. Then more than 23,000, while today the number are only 350. Is it not a fact that the above crimes, all the above crimes, have been condemned by the European Court of Human Rights and the Council of Europe in plethora of decisions, with Turkey failing to comply. Turkey failing to comply. Bí Fúlàní náà bá ti jẹ́gun bá ti gbàdúrà bá ti máa lọ sí UN máa lọ máa campaign sọ̀rọ̀ nígbà tó nìyẹn. That Turkey has established an illegal entity in the occupied areas, which is under its absolute political, economic, societal, cultural and religious control. Religion control. A control which is also denounced by the majority of Turkish Cypriots. An illegal entity described by the European Court of Human Rights as a subordinate local administration of Turkey. It is not a fact that Turkey tries to equate the state, the international recognized Republic of Cyprus, member of the United Nations and the European Union, with the illegal secessionist entity. It is not a fact that the above proclamation of the purported cessation has been condemned by the Security Council and considered legal invalid. And it is not a fact that the Security Council called for its reversal and for all the states and the international community as a whole not to accept it or in any way assist it. It is not a fact that recently, with the presence of President Erdogan in Cyprus, they are trying to change the status of the defense city of Famagusta, contrary to the UN Security Council resolutions and the condemnation of the international community. Ladies and gentlemen, during his address at the General Assembly on Tuesday, the President of Turkey, Mr. Erdogan, stated, and I quote, "We hope that the problems regarding maritime boundary, the limitations, will be resolved with the framework of international law and good neighborly relations." And really, I am wondering as to which international law Mr. Erdogan refers to. Is it not a fact that Turkey refuses to ratify and abide by the 1982 United Nations Convention on the Law of the Sea, which codifies relevant customary international law? How Mr. Erdogan understands the settlement of disputes connecting the limitations? Is he referring to Turkey's own arbitrary interpretation of international law, which reduces the exclusive economic zone of Cyprus by 44% at the expense of both Greek and Turkish Cypriots? President Erdogan also spoke of the need of maintaining good neighborly relations. And I wonder yet again, which country had invaded and to date still occupies Cyprus? Which country invaded Syria? Which country violates the sovereignty of Iraq?
Which country intervenes in the internal affairs of Libya? Which country violates the sovereign rights of Greece? And which country interfered in the Nagorno-Karabakh conflict? Excellencies, the narrative also put forward by the Turkish side, according to which all efforts to reaching a compromise have failed, and therefore we should seek solutions outside the UN framework, reinforces the valid arguments that Turkey and endgame is not to solve the Cyprus problem, but to turn Cyprus into its protectorate. And I will elaborate. In his report of the 28th September 2017 about the outcome of the Conference of Cyprus at Grand Montana, on paragraph 27, the UN Secretary General correctly assessed that all internal elements included in his six-point framework were almost or about to solve. Thus, whilst the aim of the Secretary General to reach a strategic agreement was within close reach, the reason of the unsuccessful outcome was Turkey's inflexible stance and insistence on maintaining the anachronistic Treaty of Guarantee, the right of intervention, and the permanent presence of troops. Furthermore, following the conference at Grand Montana, in line with our commitment to resume the peace process, both leaders, I myself and my counterpart, the Turkish Cypriot, and the Secretary General reached a joint understanding on November 25th, 2019, as to the principles which should guide the resumption of a new round of negotiations, namely the joint declaration of 2014, convergences reached so far, and the six-point framework presented by the UN Secretary General at Grand Montana. Following the above, one would expect the next step to be the resumption of the negotiations. Nevertheless, with Turkish objectives being different, we witness blatant intervention of Turkey to oust the leader of the Turkish Cypriot community with whom the above joint understanding was reached. The evident goal was for him to be replaced by a new leadership which reproduces and adopts Turkey's position for changing the agreed basis for a settlement, with the ultimate goal being a two-state solution. Thus, it is clear why a compromise is not possible to reach when one side deviates from the UN framework or annuls agreements reached and aspires to a different form of settlement contrary to the agreed basis and the good office's mandate of the Secretary General. Ladies and gentlemen, part of the Turkish agenda is also the creation of a new fait accompli on the ground in Famagusta, in full contravention and violation of the relevant UN Security Council resolutions, and in particular 550 and 789. All such actions are clearly intended to destroy the prospects of a settlement based on the agreed UN framework. Dear friends, a compromise becomes even more difficult to reach when new ideas put forward by our side, as asked by the Secretary General, and in an effort to move the process forward, are blatantly rejected. I have proposed
the decentralization of the exercise of power, which we deem as the appropriate balance between the enhancement of the constituent state's essential role and the unhindered functioning of the state, including at international level. I have also flagged our willingness to consider the option of a parliamentary system with ceremonial head of state and rotating prime minister. And more recently, I have even extended an invitation to the Turkish Cypriots to rejoin the state institutions established by the 1960 of the Republic of Cyprus, thus fully implementing mutatis mutandis its relevant provisions. It's going without saying that such an invitation is not meant to be an alternative to the agreed basis of the settlement. This is KOIKIMEDIA. It is meant to ease the Turkish Cypriot community back into the state, pending a final settlement, provided a strategic agreement is reached, thus fully participating in the evolution of the Republic of Cyprus into a federal state. This proposal should also be assessed in conjunction with the package of game-changing, win-win, confidence-building measures I proposed last December and unfortunately rejected by the Turkish side. Confidence-building measures which are on the table even now. Ladies and gentlemen, what I would like is to assure you that about my determination to set negotiation process back on track on the basis of the UN framework and the agreement reached in Berlin on November 25th, 2019. For us, there is only one plan: to reach a settlement on the basis of a bizonal, bicommunal federation with political equality, as set out in relevant UN Security Council resolutions and in line with the principles on which the EU is founded. A settlement that will lead to a functional and viable state without the obsolete system of guarantees, the right of intervention, the presence of Turkish troops, or any kind of foreign dependencies. This is the Cyprus president speaking. That will equally benefit all Cypriots, now. Greek Cypriots and Turkish Cypriots, fully respecting their human rights and contributing to the peace and stability of the region. Republic of location 419. Extensive reference to the Cyprus problem, dear friends, aims at highlighting the need to address the realities and issues before us on the basis of values and principles of international law and not on the basis of the law arbitrarily interpreted by powerful. Excellencies, the chosen theme of this year's General Assembly, building resilience through hope, to recover from COVID-19, rebuild sustainability, respond to the needs of the planet, respect the rights of people, and revitalize the United Nations is of course very timely and relevant to the momentous challenges that we need to tackle. As our actions are interconnected and have an impact on one another, we, all the nations of the world, made a collective pledge to the implementation of the Sustainable Development Goals, no so as to address universal challenges on which I have already alluded to. You've been listening for to the benefit of humankind. Prime Minister of Cyprus, at the same a time, country that is just less than we 2 must million, also far better than Nigeria. realize
but also that under we are a lot of at a pressure defining moment, between themselves and Turkey. defining moment, or defending moment, I don't know, it's the same. Once again, this is as KOIKIMEDIA. regards climate change. We're live 24th of Taking into September account the alarming projections 2021. concerning the YORUBA impact of Nation Now, climate not change going on down. our immediate region, namely the Eastern Mediterranean and the greater Middle East, Cyprus has undertaken a coordinating role for developing a regional action plan consisting of two distinct components, a scientific and subsequently an intergovernmental one. Ladies and gentlemen, it would be amiss if I don't refer to the recent developments in Afghanistan. We share a collective responsibility to uphold international humanitarian law, particularly as regards the protection of women and minorities. We also need to ensure that Afghanistan does not become a safe haven for terrorism and extremism, or a breeding ground for organized crime, weapons, and drug trafficking, and renewed waves to those of you that have joined us. of migration. I guess it's winding down now. Another region, ladies and gentlemen, which is also considered synonymous with discord and strife, is the Middle East and North Africa. In this regard, Cyprus, as a strong proponent of the ideal that the Eastern Mediterranean and the greater Middle East can become an area of stability, peace and cooperation, strives to actively promote an enhanced network of regional cooperation. Distinguished friends, in concluding, please allow me to stress that in a fragmented and multipolar world, minutes. we have more than ever a moral, ethical, and political duty to promote the essence of human civilization, There's no human civilization unite in our Nigeria, strength my to friend. maintain international peace and security, There's no peace in and Nigeria. establish conditions that can bring prosperity and welfare to all. There's no Thank you welfare. very much for your patience. Well, he spoke for almost half an hour. My name is Olawumi Koiki. On This is behalf of the KOIKIMEDIA. General Assembly, I wish to thank the President of the Republic of Cyprus for the statement The President just made, of Republic and I of request Cyprus. protocol to escort His Excellency. We should be expecting Buhari to speak now, if I'm right. I will keep as much shut my mouth so that we can all listen to him. The Assembly will hear an address by His Excellency Muhammadu Buhari, President of the Federal Republic of Nigeria. Okay. I request protocol to escort His Excellency. On behalf of the General Assembly, I have the honor to welcome to the United Nations His Excellency Muhammadu Buhari, President of the Federal Republic of Nigeria, and invite him to address the Assembly. Mr. President, Heads of State and Government, Mr. Secretary General, distinguished delegates, ladies and gentlemen. Mr. President, let me, on behalf of the government and people of Nigeria, congratulate you on your well-deserved election as President of the 76th session of the United Nations General Assembly. I would like to assure you of the full support and cooperation of the Nigerian delegation throughout your tenure. I would like to commend your predecessor, His Excellency Mr. Volkan Bashir, for the many remarkable achievements recorded during his tenure despite the challenges posed by the COVID-19 pandemic. Permit me to congratulate the Secretary General Antonio Guterres on his re-election and commend his strong commitment
to making the United Nations more alive to its responsibilities. I also want to express my gratitude to him for reappointing Ms. Amina Mohammed as the Deputy Secretary General to assist him in discharging his responsibilities. Mr. President, excuse me, the theme of this year's General Assembly, building silence, resilience through hope to recover from COVID-19, rebuild sustainability, respond to needs of the planet, respect the rights of the people, and revitalize the United Nations sums up our common desire to rescue our planet, recover our economies, and restore hope to all the peoples of the world. In this regard, my delegation will continue to support the United Nations as the indispensable forum for international cooperation and the cornerstone of the multilateral system rooted in respect for international law, including international human rights law, and predicated on a rules-based order. Mr. President, I want to thank the international community for the concerted response to COVID-19. The solidarity and the drive to contain the first truly global health emergency of our time is a pointer to the many things we can achieve if we work together. On our part, Nigeria has made strenuous efforts to contain the virus and hold its deadly onslaught on our people. Our efforts have been rewarded with moderate success. At the outset, we recognize detection and contact tracing to be important tools in combating the virus. In this connection, from a mere 4 laboratories with testing and detection capacities, we ramped up the facilities to over 140 centers today. Similarly, we built isolation centers and emergency hospitals wards in record time all over the country. We carry out genomic sequencing in designated laboratories across the country with a view to detecting variants in circulation. In addition, over 40,000 healthcare workers have recently been trained on infection, prevention, and control measures with the support of various partners. Nigeria remains grateful for the assistance received from our partners and friends all over the world. Vaccination is the key to our safe emergence from the pandemic. We fully support the COVAX initiative, from which we have benefited. We also thank the United States of America, Turkey, India, China, European Union, and others for the vaccines provided. Despite the acknowledgement, however, I would like to reiterate my call for a fairer and more equitable distribution of vaccines in all countries so that together we can fight and contain the pandemic. The rising wave of newer and more contagious strains makes this even more urgent. No country can afford the socio-economic implications of prolonged shutdown. It is imperative to underscore that no one is safe until everyone is safe. Mr. President, Nigeria remains deeply concerned over the illicit trade, transfer, and circulation of small arms and light weapons. Their excessive accumulation and uncontrolled spread in many regions of the world are having devastating humanitarian
and socio-economic consequences, especially on the continent of Africa. It is on this note that my delegation calls for the worldwide application of the Arms Trade Treaty to codify accountability in conventional arms trade, which is critical to the security of nations. This is in recognition of the need for a broad-based global partnership in the ongoing battle against transborder crimes, including terrorism and piracy. Mr. President, we must deal not only with the symptoms of conflict, but also the immediate causes that fuel conflicts in the first place. These include poor and undemocratic governance, human rights abuses, poverty, ignorance, injustice, and inequalities. There are no easy solutions to these conditions. They require long-term investments and more effective international cooperation. In this connection, my delegation underscores the importance of promoting peaceful, unfettered, and inclusive participation of states in global actions towards conflict prevention. This will facilitate the achievement of the 2030 Agenda for Sustainable Development and the African Union Agenda 2063. In West Africa especially, our democratic gains of the past decades are now being eroded. The recent trend of unconstitutional takeover of power, sometimes in reaction to unilateral changes of constitution by some leaders, must not be tolerated by the international community. Nigeria fully supports the efforts of ECOWAS to address this growing challenge and appreciates the support of both the African Union and the United Nations. In this regard, I would like to reiterate that as leaders of our individual member states, we need to adhere to constitutional provisions of our countries, particularly on term limits. This is one area that generates crisis and political tension in our sub-region. Mr. President, Nigeria is fully committed to nuclear non-proliferation and has always supported the view that it should involve all states. Disarmament conventions deserve the support of all states, small, large, nuclear, or non-nuclear. Nuclear weapons remain the ultimate agents of mass destruction, and their total elimination should be the final objective of all disarmament processes within the broad spectrum of goals being pursued by the United Nations. In this regard, Nigeria would participate actively in forthcoming review conference of nuclear prohibition treaty and also the first meeting of states parties to the landmark treaty on the provision of nuclear weapons, scheduled to take place within the first quarter of 2022. He has already spoken for 10 minutes and 6 seconds. This is still KOIKIMEDIA live broadcast of a world free Bubu, of nuclear weapons. United Nations 76 We are General therefore Assembly. supportive of any diplomatic efforts in this direction. We hope that the upcoming Nuclear Prohibition Treaty Review Conference would lead to a successful outcome that will facilitate the nuclearization of the world. We will do our part to ensure such an outcome.
Mr. President, terrorism continues to dominate security discourse worldwide. In Nigeria, Boko Haram, terrorist group, though fragmented by internal strife and weakened by our defense forces, is still active and preying on soft targets. Nigeria will continue to work closely with United Nations counter-terrorism bodies and entities with a view to bringing this scourge to an end. Nigeria has spared no effort in addressing the challenges of terrorism posed by the activities of Boko Haram in northeast Nigeria, the Lake Chad region, as well as banditry in the northwest and north central. Mr. President, the impact of climate change is already with us in Nigeria, manifesting in various ways. Conflict trigger, food insecurity, drying of lakes, loss of livelihood, and migration of location 419. The trend is the same in many other countries that are threatened. So far, he has spoken 12 minutes and 6 seconds. Drought and desertification. As leaders, we must create inclusive and gender-sensitive policies that address all issues connected to climate action for mitigation and resilience. This is why we are working on a transition to low-carbon economy consistent with achieving the Paris Climate Agreement on the Sustainable Development Goals. Mr. President, combating illicit financial flows and ensuring the recovery and return of illicit I hope you can see his hand. Acquired assets. I'm not sure why he's putting on a face mask to provide like resources in the immediate term for financing development in the area of COVID-19 pandemic and beyond. It drives national governments of resources needed to provide adequate and meaningful sources of livelihood for their citizens. The latter gives rise to more irregular migration patterns and unwholesome consequences for interstate and human relations. Mr. President, the issue of debt, we have seen that developing countries have been faced with unsustainable debt burdens even before the pandemic. The COVID-19 pandemic has increased the risk of a new wave of deepening debt where vital public financial resources are allocated to external debt servicing and payments at the expense of domestic health and financing for critical development needs. Therefore, there is an urgent need to consider expansion and extension of debt service suspension initiative to include all least developed countries and small island developing states facing fiscal and liquidity challenges. Mr. President, Nigeria reaffirms that international trade is an Buhari has engine now spoken for exactly 15 minutes, 4 seconds, 24th of September, 2021. The time is 2:45 p.m. here in London. And this is KOIKIMEDIA bringing the world closer to your doorsteps. Agenda better recovery from this crisis, build resilience to future shocks, and pursue transformative development strategies that can deliver the directly from the book sustainable without development goals. saying anything off air. Mr. President, the global food system has in recent times been impacted by several factors such as population growth, availability and accessibility of arable land and water resources. Arable land that has been used by the Fulanis to kill as many people, just like Dr. Borode and unpredictable shocks such as the current global pandemic further exacerbate vulnerabilities in the global food system, requiring yes, he's actually reading everything. He's not attention. reading. You're right.
Mr. President, Nigeria has been steadfast in safeguarding human rights, including the advancement of women, the protection of children, the protection What children are you of the protecting? rights of 13 million people living Nigerians with are out of school, disabilities, Mr. the Man. treatment of migrants, refugees, returnees, and displaced persons, as well as the promotion of fundamental Your government, freedoms including through Tinubu, all APC, legitimate Rotimi means. Amechi, and all In the this governors regard, my brought delegation in the terrorists in recommend the positive 2015 example of leaders to like fight Prime should Minister Jonathan was not going to leave the power. Jacinda Ardern This is of KOIKI New Media. Zealand. The recent rise in hate-related crimes globally underscores the urgent need to continue our engagement about racism, racial discrimination, xenophobia, and other related intolerance. It is sad to know that the issue of racism remains alive globally. We are beginning to forget our affirmation of the inherent dignity. This is what Tinubu and co brought to us in inalienable rights of 2015. every individual as And we enshrined must kick them in the out. United Nations Yoruba Charter. Nation now. No society can claim to be free or just if it is deprived of any one of these rights. Today, racism drives hate crimes and institutional discrimination. In all this, Africans and people of African descent are among the major victims. I am confident that this forum will make significant impact in the quest to end race-related vices and injustice. Mr. President, no reform of the United Nations system is more urgent than that. Why did your Security government Council. kidnap rendition of Stakeholders Mazin around the Amdekano? world Why are has your asking government kept how Omoyele such Sowore? power Why is your government could criminalizing be every Yoruba concentrated sons and in daughters scant just like you tried to kill representation? Chief Sunday The at the governmental Igboho on the 1st of July 2021? negotiations I hope you're going to answer have that taken too long. during this your nonsense Some speech. 15 years, we must avoid going in circles. Buhari, you tried to kidnap been people achieved in in some 1984. of the Umaru elements Diko, of you did the this same thing reform, with Nnamdi Kanu. especially Tried to kill that Chief of Sunday the at the representation Igboho on the of 1st of Africa July. on the You basis charged Lady of K and Oladele as terrorism charges, while you are the leader and the sponsor of Boko Haram. Declaration. It is unreasonable to expect unanimity in this matter. Mr. President, our organization What is at the organization? peak Fulani organization. of the multilateral system. It is also the preeminent body And behind him concerning there our is current Amina, and emerging challenges, the Deputy and General for Secretary of United developing Nations, norms a that Fulani are woman. protective of us all. Referendum now In the is what we current want. moment, hope for this is dependent on how we assist each other to get COVID-19 out He's of been all talking about countries, just COVID-19. regardless of Talk about the classification. self-determination, We the can Biafra, do the Middle Belt, and the we Lower need to Niger, do. whoever wants to In opt this out. regard, That is what we want to let hear me from close you, this my stupid man. statement by paying special tribute Shut to a up. great and humane internationalist and an exemplary The practitioner government has killed of many multilateral Nigerians. cooperation. 87 million Nigerians are living in Chancellor extreme poverty. Angela Today, Merkel the of the 24th of Federal September Republic of Germany 2021. Shut as up she your deadly exits the stinking stage. mouth. We wish her well. Woo-hoo. Thank you. He spoke for 20 minutes, 18 seconds. That, On behalf of the General Assembly, I wish to thank the President of the Federal Republic of Nigeria for the statement just made, and I request the protocol to escort His Excellency. well, now that we've Give the floor to listened the distinguished and representative hear of from Lebanon to introduce Bubu, an address by the head of we state. don't have to hear anything anymore from any of these. Thank you very much, United Nations. We open the phone line. We can do our own from here. I've recorded every part of that conversation, and I'm going to be posting that back out now on our social media. My name is Olawumi Koiki. You're watching a live transmission. I can't see any signal yet in terms of any protest that is happening on the ground. Should we get any signal? If anybody has any signal from any Facebook page, please let me know
and we will bring it out as quickly as possible. But for now, I cannot see any signal on the ground. We hope we can do better when it comes to our media transmission from any part of the globe, because media is the only job that can so far use that microphone to fire back. So Buhari, Baba Gosime, spoke for 20 minutes and 7 seconds. The last person that spoke before him spoke for more than 28 minutes, if not about 29 minutes. So maybe he lost his own take. Most of his conversation was based on, just bear with me, I'm trying to quickly do so many things, but we'll open the phone line. So I'm just putting because I was recording as well, Buhari's speech. So I'm going to put that quickly. And then the Instagram I've just completed, so I need to also restart it. Buhari's speech at the UN. I can come back and edit it properly. So let's post this out so that maybe people that are not live with us. And then I took quite a lot of pictures as well. My name is Olawumi Koiki. You're watching a live transmission with me. We're live. Let's go straight to my brother, Tajuddin. What is going on in New York? Kí ló ń ṣẹlẹ̀ in New York? Give us the latest. Give us the latest report. Okay. Buhari ṣe sọ̀rọ̀ tán nísìnyí. À ń gbọ́ yín sà. Ẹ máa sọ̀rọ̀ lọ because live report lẹ́ fún wa láti New York. À ń gbọ́ yín. Àwọn èèyàn wa ló wà ń bẹ̀ báyìí sí. Okay. Aago mẹ́wàá ṣe fẹ́ lù. Okay. Ariwo tẹ́ ń gbọ́ àwọn èèyàn wa ní ẹjẹ́ ń gbé súnmọ́ bẹ̀. Okay. Ẹ jẹ́ ká kọ̀ kí ló dé táì tí connect pẹ̀lú àwọn Odùduwà TV. Too much to ask for. And my love, do you want to wait until 250 million Nigerians become a refugee? Okay. No. Okay. We're not asking. We demanded for a referendum in the tribal hours. We demand. I'm Yoruba from Yoruba land. I'm one of the indigenous people of Yoruba land. We are asking for what is ours. Okay. Ohun Tajuddin lẹ́ ń gbọ́ yẹn, one of the team working tirelessly and also Oda. Okay. Ṣé ẹ máa connect pẹ̀lú àwọn Odùduwà TV àbí later ká lè pick signal because ẹ̀yin náà là ń dúró dé àti rí nǹkan. Ẹ bá wa go live because àwọn èèyàn wa ti wà anxious. Àṣẹ̀gbọ́ Buhari tó sọ̀rọ̀ tán ni. I'm not sure whether you are following that conversation. He spoke for 20 minutes 7 seconds. I don't know whether you have anything to tell us on updates. For now, we are just been assembling here. Okay. And most of the leaders of the world, we have not seen them arriving into the United Nations. Wọ́n lè ti gbẹ̀yìn wọlé o. Buhari ti sọ̀rọ̀. Cyprus Prime Minister ti sọ̀rọ̀. Èèyàn méjì ti sọ̀rọ̀. So tí Buhari bá ti sọ̀rọ̀, a jẹ́ pé wọ́n ti split wọlé ní. Buhari ti ẹ̀bẹ̀ wa ti lọ live báyìí àti wò láti United Nations TV portal. Buhari ti ó ṣe sọ̀rọ̀ tán nísinsìnyí ni. And he spoke for 20 minutes 7 seconds. Ẹ sọ fún àwọn tó wà níbẹ̀ pé Buhari ti sọ̀rọ̀. Bí àwọn fẹ́ máa gbé lọ nísìnyí kẹ́lẹ̀ máa káríwó yẹn lè pọ̀ dáadáa. Buhari ti sọ̀rọ̀ o. Ó máa jáde nu building yẹn nísìnyí o. Okay. If that should be the case, náà tó bá sì sọ̀rọ̀ náà, ó sì máa dé embassy ẹ̀. Tí o tó bá fẹ́ kọjá lọ sí embassy iwájú ọlọ́run. Wọ́n lè máa yẹ kó dé embassy o pẹ̀lú ariwo tẹ̀ ń pa lọ́hùn yẹn. Ọ̀dà ká máa wò náà. Wọ́n lè fẹ́ avoid embassy. Torí pọ́ mọ̀ pé ẹ máa disgrace ẹ̀ even with security ẹ sì lè disgrace ẹ̀ but ẹ keep an eye ẹ keep close eye. We see other countries, other different African countries that they came to come and represent their people, different Senegalese, Gambia, Ghana, also Tanzania, Zimbabwe, come and represent their president and their representatives. Okay. So, like, I can actually say that for you, it's still early in the morning. Like, it's not even up 10 o'clock in the morning. I know. So I don't know how they get it so soon. Yeah, but Buhari, from what we were aware of, was the second person to speak today.
and the session start at 9 a.m. 9 the session buried. And they started to time because our boss is better anymore. We were with them live at 9 o'clock. Okay. So maybe you might want to. So what I'm trying to do, the reason why I'm saying giving you because I know you guys are busy on the ground there, but so that my monitor to buy put in lossy the consulate wa ke ma lo ko ma blood the get see UMBD pe Buhari ti sọ̀rọ̀ báyìí. Ó ti dá ń gbà yẹn. So all eyes on Bubu and wa Bubu about all eyes on him. And one thing also is he might also be trying to disguise. Disguise So very, very important. But any image, any picture, I'm gonna follow Odua TV. And if there's any reason you want to call back, please do so, and I'll bring you on again. Thank you very much. That was a live report there from our brother Tajuddin, a very follower of ours, and also one of the reporter working with Citizen NEWY there as well. The line is open. Plus 447594050979. Buhari spoke for 20 minutes 7 seconds. When I compare what Buhari was saying, I didn't take a note of it because I knew there's no point taking a note. But I recorded it, and I'm sure we're going to post that back. But let's quickly go through what the Prime Minister of Cyprus says out of that 30 minutes. Even though mo tètè bẹ̀rẹ̀ sí jot note yẹn, but these are part of what I jot down. Pẹ̀lú nǹkan tí Cyprus president sọ, a smaller island, gbogbo wọn ju 3 million. Káwá fi wo ohun tí Bubu sọ. Cyprus talk about poverty, hunger, social equality, fundamental human rights, religious war, cultural hatred, ethnic conflict, refugee, social pressure, honest to ourselves. Ó sọ fáwọn United Nations pé ẹ jẹ́ wà honest síra yín. Ẹ jẹ́ wà honest because àwa honest. Àwa ń jà, à ń fẹ́ kankan because Cyprus is also looking for something just like báwa náà ṣe ń fẹ́ kan. Then peaceful future kò lè sí níbo ni peace máa wà. Tá a bá gba Yorùbá nation kò lè sí peace lágbàáyé. It's just as simple as that. Àfi tó bá ń parọ́ fún yín. Kò lè sí peace lágbàáyé. He talked about solidarity. He talked about reform, peacekeeping, long-term development goal. He talked about the need to reform the UN. Wọ́n ní láti reform it. Those in need. How many people who are in need lately? So many of us are in need. It was now reflective organization. Ó wá mú ọ̀rọ̀ yẹn lọ sí 1974. Illegal occupation ti Turkey náà ti occupy ìlú wọn báyìí. Àwọn náà ti ń jà láti 1974. Ọ̀rọ̀ yẹn mo fẹ́ ká rí lò. Ṣé rí ẹ̀yin tẹ́ ní ká keep one Nigeria? Mistake tá a máa ṣe ni pé if we end up keeping one Nigeria and the Fulani invade us, UN bá ṣe máa kọ̀ọ̀nù á lọ every time. A lọ máa pariwo hey because by that time UN would now start saying Fulani go now. Fulani man no we're not going anywhere. Just like we are saying Cyprus asking UN. I was not born in 1974. Láti 1974 ni Cyprus ti ń jà pé káwọn gba part of their. Let me quickly finish that. So illegal 1974 illegal occupation of Turkey. Blaming game. Turkish rhetoric. Tó bá sọ pé nǹkan rhetoric. Wọ́n kọ́ máa sọ ni ta ló máa mú wa. Tí Fúlàní bá gbalẹ̀ tán. Kò sí bàbá ńlá ẹnì kankan tó lè mú wọn. Ṣẹ́rí gbogbo intẹ́ ń gbọ́ yìí, àgbọ̀ bẹ́ẹ̀ rí, especially àwọn àkàntà à ń follow tó ń lọ pẹ̀lú United Nations. Ẹ mọ̀ pé nísìnyí la ṣe mọ̀ pé United General Assembly, somebody like us have been following it for years. UN does not have any power. Tí wọ́n bá kọ́ sọ wípé UN ló máa wá pín wa, láìláì. That's ibi tí mò ń lọ gangan nìyẹn. So tí bá jókòó síbí báyìí, tí mò ń sọ fún wa pé a lè máa pariwo kọ́ máa rí wa lóòótọ́, a lè competition sí wa, but don't expect United Nations kó sọ̀kalẹ̀ wá láti wá pín wa. Because as far as they're concerned, ìlú ṣì ní Nàìjíríà. Tí bí president wa ló invite yẹn kó wá sọ̀rọ̀,
ó dẹ̀ ti sọ tó máa sọ ó ti lọ. So ẹ wá expect the UN is just an institution. Ẹ gbọ́ mi yé. Kí ni UN kí ló ń pè ní UN gan? Even Taliban foreign secretary wọn, as much as bá a ṣe fẹ́ Taliban bí gbogbo ayé ọba Amẹ́ríkà ṣe sá lọ wọ́n ṣe ní wọ́n bánẹ̀. Ẹ mọ bí kan ṣe ń work. Bí Afghanistan ṣe ń gbóná foreign secretary wọn ó sì wà ní UN building ó wá sọ̀rọ̀. Amẹ́ríkà ṣe ní kó má wọlé wọn ò ní sọ fún pé kó má wọlé. So UN has little or no power. Ẹni Koiki ló sọ bẹ́ẹ̀. UN has little or no power to intervene with a sovereign country called Nigeria. Ìlú ní Nigeria, as far as they're concerned, báwo la fẹ́ pín? UN sọ pé òun fẹ́ kí Nigeria pín, àbí UN sọ pé òun fẹ́ kí Nigeria pín? Yes, Taliban didn't act. Wàá ṣeré Ọlábíyì Ṣèyí tí bá ti wo nǹkan bẹ́ẹ̀ yẹn mo wo comment orí screen mi ni. Thank you very much. Justin Reason says we are our own major problem. Then Olabiyi says yes, Taliban didn't ask for referendum. Yoruba can get freedom without UN in just 3 months or less. But because ẹ̀rù ń bà wá, bí a ta bá ti dálẹ̀, ṣé tí wọ́n máa gbà wá padà wọlé, ẹ fi yẹn sílẹ̀. All that we can discuss that. Ẹni tó bá fẹ́ bá mi dá sétò yẹn, ẹ ní àǹfààní láti pè wọlé, ẹ lè pè direct, ẹ lè pè by WhatsApp. But ẹ bá ti ń pè ìjà tó máa ń fọwọ́n abẹ́ni pé ẹ bá mi mute ti background mo lè máa gbọ́ ọ̀kan tó ń lọ nínú ilé yín. Hello caller láti Germany. À ń gbọ́ yín sà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàsán bàbá wa. Yes sir, welcome to the program. Yes sir. In fact, lórí ọ̀rọ̀ wa náà ni àtúnika tó pè sí èmi náà gbogbo program náà mo ti wọ́n láti àárọ̀. Even mo ṣe wà bí iṣẹ́ gan mo ṣe ń wò tí mo ń wò. But lórí ọ̀rọ̀ UN kò sí nǹkan tí wọ́n lè ṣe fún wa lóòótọ́ àwa la máa gbára wa sílẹ̀. But kí ni nǹkan tá a máa wá sí báyìí because àwọn èèyàn wa gan nílé sìn they are not ready. Most of them wọ́n tẹ́ máa ń bá wọn sọ̀rọ̀. Ọjà bẹ́ẹ̀ pé àwa táwa ń dé àsùkúrà gan ni la gbé kíní ìsórí jù wọn lọ. Most of them wọn ní ilé àwọn gan náà máa pariwo aside to my brother you fix too. Ẹ máa sọ̀rọ̀ lẹ́ má bínú. Okay. Àwọn gan tó máa discourage yín bẹ́ẹ̀ bá tún pè wọ́n tẹ́ bá wọn sọ̀rọ̀ ní pípa. Ẹ jẹ́ kí wá bí ní kankan ṣé nígbà tí Taliban fẹ́ gbà lù wọn padà ṣé gbogbo àwọn èèyàn wọn lọ́kàn soft. Of course láyé. So ẹ má expect pé everybody la fẹ́ ní kó tẹ̀lé wa kó náà akọ̀ láti fún wọn ní conversation yẹn pé look ìlú yóò ṣiṣẹ́ but káwá expect pé gbogbo ọmọ Yorùbá la máa kó dìde ló máa tẹ̀lé wa ìlọ́lá pa. Kò possible. Àdúrà náà ni pé ní Ọlọ́run fún wa sí because mo máa ń like angle tá a máa ń lò yẹn àdúrà yẹn dá gan but àdúrà without action ṣe rí ká bá ń ṣàdúrà aláti máa gbé action yẹn gbogbo ẹ̀fọ́ la fẹ́ sọ lórí ẹ má gùn tẹ̀fẹ́ kéèyàn kan sọ nǹkan kan pé nǹkan báyìí la fẹ́ ṣe nǹkan báyìí la níyẹn kọ́ la fẹ́ sọ but action láti máa tì í bọ̀ tá a bá ti action yẹn bọ̀ ọmọ Yorùbá ní gbogbo wa a ní láti fi gbẹnu sọ̀rọ̀ Koiki máa gbọ́rọ̀ sábẹ́ ẹkùn mo ti gbé sábẹ́ ẹkùn but tá a bá fi action yẹn kún bísí máa wá sọ ní ṣó lélẹ̀. Kò síbi tá à ń lọ síbi àdúrà náà làwọn bàbá wa ti ń gbà látàyè tipẹ́tipẹ́ náà. Bí nǹkan tẹ́yìn náà sọ náà nísìnyí nìyẹn ẹ̀yìn àdúrà èyí náà tún sọ nǹkan tẹ́yìn sọ náà nìyẹn tí ẹ bá ń sọ àdúrà ẹ máa bá ń fi action kún ẹ má kàn sọ pé Ọlọ́run wo ìbò ló ń bọ̀ ìbò Ọlọ́run náà máa dúró sí. Ọlọ́run ti connect wa Ọlọ́run ti fún wa ní àǹfààní pé ká jáde kúrò nínú Nàìjíríà àwa aláìtí ìfẹ́ jáde kúrò nínú Nàìjíríà ẹ má pọ̀ Ọlọ́run kankan mọ́ Ọlọ́run ti fún ọkàn sí wa ní ara pé ká kúrò nínú Nàìjíríà kí ọkàn má ti sọ pé Ọlọ́run kankan mọ́ Ọlọ́run ti sọ pé òun ti fà sí Nàìjíríà yá kí gbogbo àwọn ọmọ Yorùbá ká jáde tán ká sọ fún wọn pé a fẹ́ Nàìjíríà mọ́ a sì ń ṣe mẹ̀sìmẹ̀sì àndóde Britain kó wá fún wa níbo la ti ń ṣe yẹn Ọlọ́run ti pín wa all over the world spiritually Ọlọ́run ti pín Nàìjíríà ìgbé tá a ṣe sọ pé àtúpọ̀ Ọlọ́run là ń pè tí Ọlọ́run máa sọ kalẹ̀ ni àwọn èèyàn tá wà nínú ẹ̀ la máa bá wọn fa wàhálà. Sọpọ̀ Ọlọ́run ẹ ṣé gan bàbá mi mo gbọ́ yín ẹgbẹ́ náà ẹ sọ̀rọ̀ àjọ ń fohùn sílẹ̀ náà ni Ọlọ́run wo. That's the only way
forward action ni gbogbo ẹgbẹ́ tí ò bá dàrú kò sí bí. We are confused people. Our Yoruba, we are confused. Ẹ̀rù ń bà wá. Nǹkan ṣe wá nìyẹn. We are scared. We are scared. Ẹ̀rù ń bà gbogbo wa. Ẹ̀rù ń bà gbogbo wa. Kóìkì má lọlé. Má ṣe kiri. Ìgbà wo ṣé tá a bá lọlé náà? Ìgbà ọdún ṣé bó ṣe máa wà náà lélẹ̀ títí. A ní kí gbogbo wa kára tíkẹ́ẹ̀tì ká nìṣó nílé ká fọ́ gbogbo ẹ̀ kó dàrú pátápátá kò ní dá fún wọn. Èèyàn mélòó ló fẹ́ mú mọ́lẹ̀? Nígbà tí mo ní ká ra one way ticket èèyàn mélòó gan ló wá bá mi nígbà táwa ní. Ẹlòmíì wá bá ó yọ padà ni. A ní ká fọ́ gbogbo ẹ̀. Chief Sunday Igboho nìkan kọ́ ló máa ṣe ṣáì. Èmi gan fúnra mi Chief Sunday Igboho láti pọ̀ rẹpẹtẹ ká máa jáde ká máa fọ́ gbogbo ẹ̀. Ọlọ́run ti fún wa láǹfààní. Ọlọ́run ẹni sùn bàbá mi. Ọlọ́run ti fọ́ Nàìjíríà spiritually. Ìyẹn ni àpò àwọn tó ń ríran yẹn tó ń rí. Wọ́n ríran yẹn ẹ bá kí ẹ̀kọ́ kan má sọ pé wọ́n ríran. Wọ́n ti àsíá Nàìjíríà ti fàya. Ó wá kù sáwa. Báwo la ti fẹ́ gbé kalẹ̀? Àwa ń ṣe mẹ̀kẹ̀lẹ̀, à ń ṣe fàá, à ń ṣe Zoom meeting, group máa yọra mi kúrò ní gbogbo many group. Ẹ kàn jẹ́ kí fóònù mi because the same message ní gbogbo yín send. Ọ̀rọ̀ WhatsApp group kọ́lá ní ìdìmọ́ nísìnyí. A ní ká pa WhatsApp group ìtì ká jáde síta 1 million Yorùbá bá bọ́ sórí títì wọ̀ bí aláya wọn dá fọ́dá wa dúró. Mélòó níjọba? Àwọn ọlọ́pẹ̀ níjọba. Àwọn waste time ara wa ń pọ̀ Ọlọ́run wo là ń pè? Fi ẹ sílẹ̀. Bàbá kọ̀ọ̀fàmù yẹn, bàbá yẹn sọ òótọ́ ọ̀rọ̀. Bàbá yẹn sọ òótọ́ ọ̀rọ̀. Pé tí ò bá ti wà láàrin Nàìjíríà. Tí ì ṣe tán, a fẹ́ gba kúrò Nàìjíríà. Ìta ṣiṣẹ́ bí mídíà kúkú lè ní. Èmi ti kúrò ní warrior, mo kúrò ní secure mídíà ní mí. Tí máa ṣe náà ni mo ṣe. Ṣé níta fẹ́ kí máa ṣe? Níta máa ṣe náà lélẹ́yìí. Bí ẹ̀yìn la máa fà títí. Fúlàní ń gbébọn. Máyégún sọ nínú program ẹ̀, èmi sọ nínú program mi gbogbo àlà ń rí evidence based. Wọ́n ẹ̀mọ́ tó ń ta plane tó já wálẹ̀ ni $1 million. Wọ́n já plane ní Nàìjíríà wálẹ̀. Àwa wá ń sọ pé à ń pọ̀ Ọlọ́run wo là ń pè? Níbo Ọlọ́run náà wà? Ọlọ́run kọ́ la fẹ́ pè mọ́ nísìnyí. Ọlọ́run náà ti fà sí Nàìjíríà ìyá tipẹ́tipẹ́. Ó wá kù sáwọn ọmọ dákàárọ̀ òjìrè. How do you now go about it? Àwọn èèyàn wa tó máa ń tó oògùn tó gbogbo ẹ̀ lórí social media níwádìí. Wọ́n dúró de Kóìkì ni, wọ́n dúró de chief àti Kóìkì kó fún wọn ní ọ̀dà. Èmi ni máa fún yín ní ọ̀dà. It is serious. Ilé àǹfààní dákàn ń sọ fún wa lórí social media. Kọ́ máa túbọ̀ máa ṣọ́ ẹ̀. Ẹ ṣé gan ni bàbá wa, ẹ̀ka tí gbọ́tẹ̀ lómi náà. Ẹ ṣé gan ni màmá rí yín bá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o. Ètò yìí èmi ò fẹ́ Kóìkì máa lọ mú ẹsẹ̀gbẹ́ kan ó lẹ́yìn pẹ́ máa fi sọ̀rọ̀ fún Amẹ́ríkà gan ọ̀fọ̀ gbogbo ẹ̀ lọ́yún náà fi kúrò lọ́wọ́ Britain. Mo ń gbọ́ yín ẹni tó ń pè wá mò ń ní orúkọ yẹn tẹ́lẹ̀ rí so mo ní lè dárúkọ yín mo mẹ́ tó ń pè ẹ káàbọ̀ sórí ètò. Ẹjọ́ torí Ọlọ́run ẹ bá wa mute ti gbàgbá màmá mi ẹ bá mi pápá mute ti inú ilé yẹn náà ẹ ṣé gan ni ara mi gbóná ó ń gbóná burúkú báyìí inú bí mi. Ẹ jẹ́ lọ mú mi sí. Ọ̀rọ̀ Nàìjíríà bó tiẹ̀ sí ní mi ò ní máa gbọ́ mọ́ toró tó ń gbà pọ̀ fún mi depression. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń bá wa polongo kínní tẹ́ ẹ agitator ẹ jọ̀ọ́ ẹ sì máa bá wa ṣe lọ. Ìyẹn kódà wọ́n lè ṣogun yẹn. Gbogbo nǹkan tá à ń ṣe òṣìṣẹ́. Tẹ́ bá wo gbogbo open grace tẹ́ ẹ̀ bá ń sọ yìí. Àwọn nǹkan tẹ́ ń sọ. Bẹ́ẹ̀ni mà. Òun ló ń jẹ́ káwọn gómìnà yẹn gan máa ronú. Bẹ́ẹ̀ni mo rí bẹ́ẹ̀ màmá mi Stella Ojo ẹ káàbọ̀ Adékúnlé Adépọ̀jà sí i. Mo ló dàbẹ́ ni pé ìjọba Nàìjíríà ti ju nǹkan sínú omi àbí sínú oúnjẹ tí kí gbogbo àwọn tó ń gbé nílùú yẹn tó ti dàrú. Ó ti dàrú orí wọn ti dàrú. So ìyẹn àdúrà ò lè ṣe lóòótọ́ ṣùgbọ́n àtúnṣe máa gba àdúrà. Àdúrà ti àdúṣe mámà mi àdúrà ti gbà lẹ́jù torí àdúrà wa ó ti gbà àdúrà wa ti gbà ìtònídì nísì ni pé ká fi kókó lé lábẹ́ mo rántí gbà tí mo wà ní secondary school tó bá ní ká lọ roko wàá wá roko yẹn títí. Nǹkan tẹ̀ ṣe já ẹ máa bá wa ṣe lọ. Àyìn àwọ̀ wọ́n lè játare yẹn. History ló tún fẹ́ repeat rẹ̀. Nígbà tí Danfodio wọ ìlú, torí Danfodio yẹn wọ́n ní Niger according to the history. Niger ló ti ń tajà. That man was a trader coming to Nigeria tó lè rà tó tà. Kí ló wá sign referendum
freedom sí lò nínú tó jẹ́ pé you are just a trader. Tí àwọn bàbá wa yẹn dẹ̀ wà ń bẹ̀ yẹn tí wọn mọ nǹkan tó ń lọ ayé ìgbà yẹn wọn ní irú èèyàn bíi gbogbo yìí tẹ̀ ń sọ̀rọ̀ yìí. Bàbá ni bóyá ó sùn ni o bóyá wá pariwo síta pé ikọ́ báyìí o kò sẹ́ni tó mọ̀ tó fi sáyìn ìwé. Ibùdó pé wọ́n ní lọ́ọ̀yà kan represent Yorùbá àti Igbo. Màmá mi mo dé Lancaster House yẹn lánàá mà ara mi ó dàbí ìgbà tí gbogbo pé ibi ìbàlẹ̀ ti parí iṣẹ́ Nàìjíríà. For them to come to Nigeria láti kíní tẹ́lẹ̀ fẹ́ pa màálù yìí ẹ máa lọ kí lẹ fẹ́ gba ilẹ̀ sí history ló fẹ́ repeat rẹ̀ and I thank God pé àwọn governors wa ń bí orí wọn ti ń pé díẹ̀. wọ́n túbọ̀ wé tọ̀ dáadáa à ń bẹ̀ wọ́n ní ìdìbò gómìnà wọn dẹ̀ fẹ́ pa ilẹ̀ wọn wàhálà tí wọ́n nìyẹn. so nǹkan tẹ́ ẹ ṣe yìí lóòótọ́ àwọn èèyàn sá sẹ́yìn torí pé kò sí ẹ máa wo gbogbo àwọn ìjọba wa torí mi sọ pé yọkàn mo ní tí àwọn ọba ilẹ̀ Yorùbá àti àwọn governors wa tá bá sọ pé kí ni ìyá fẹ́ gbà kó lè pẹ́ á máa gbà á ṣùgbọ́n ẹ̀wẹ̀ mi àti yín sì tí bá tiẹ̀ ní mo ní owó báwo mo ṣe lè kó ìbọn wọlé síbẹ̀ yẹn ó yẹ wá fi jà kò yé mi o mo jẹ́ mọ̀ pé nísìnyí ni Fúlàní rí pé yes àwọn ti ní nǹkan táwọn fẹ́ ṣe torí ayé ìgbà tá à ń sọ yìí tí Dàfódìò wá tó wá sáyìn ìwé àti Lord Lugard tó sáyìn ìwé wọn ò lè dojúkọ àwọn bàbá wa yẹn gbà yìí wọn ò lè dojúkọ wọn òun ló ṣe lọ sí nǹkan tó ṣe lẹ́yìn tó bá pẹ́ wọ́n lè dojúkọ wọn ni wọn ò ní sáyìn ìwé. 23rd of September 2021. This is KOIKIMEDIA live at the. Tí mo gbọ́ ní ìdílé mi, wọ́n nígbà táwọn tó ń ṣe sí tó ń kó àwọn èèyàn lẹ́rú wá. Bẹ́ẹ̀ni mà. Wọ́n ní wọ́n fi ẹ̀ dá wọn lóhùn, wọ́n ní oyin báyìí lọ́ọ́ máa dà síta. Kábíyèsí Ọlọ́run. Wọ́n ní bàbá ti da oyin tí wọ́n bá máa sá lọ ni. Wọ́n lè wá ń gbà yẹ torí wọ́n mọ̀ pàgbára wà. Níbo làwọn agbára wọn gan wà báyìí torí Ọlọ́run. Ṣùgbọ́n mo ló wà. Èmi gan máa lọ báyìí pé ìdí èmi gan, bàbá mi gan. Telling us. So right now, today is the 20. Ẹ ṣe gan màmá wa. No ṣẹ́rí tá à ń ṣe èmi sọ fún wọn pé media war la ṣì ń jà àwọn èèyàn understand mo ní media war ni ẹ fèmí àti ìjọba sílẹ̀ ẹ má wọrí nípa Koiki ẹ má wọrí nípa gbogbo àwọn platform ẹ fẹ́ àwọn àti ìjọba sílẹ̀ màá máa mú yín lọ sáwọn places tó ẹ̀yin náà máa pé building tẹ́ ẹ̀ ń wò níwájú mi òun náà ń pè ní Lancaster House 1957-1958 ibẹ̀ ni wọ́n ti pinlẹ̀ independent Nigeria ní 1960 ẹ jẹ́ àtúgbé kọ́lẹ̀ lómi ẹ ṣé gan ni màmá wa thank you very much ẹ ṣé gan ni màmá pẹ̀lú ògo Ọlọ́run àmì olórí àdúrà nìyẹn èmi ò lè jókòó síbà kí n sọ pé àdúrà ò ní ṣiṣẹ́ láyé mo ní jókòó síbà kí wọ́n máa fẹnu mi sọ pé àdúrà ò work àmọ́ a ní ká ti action bọ̀ ó dà pé ẹ ti wọlé ẹni tó ń pè wá ẹ bá wà níbẹ̀ ẹ ṣe sùúrù ẹni tó kù gbogbo iná lè máa wọlé ẹ bá máa ṣe ní kíákíá mọ́sámọ́sá ẹ ló kọ́là 218 ẹ ti wà lórí line ṣé kò tí wọlé ni hello ó dà tó bá lọ àtúgbé tẹlòmíì lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ ṣe sùúrù láti US ẹ jẹ́ ká lọ sí UK ó dà pé nọ́mbà yẹn ti wọlé hello. à ń gbọ́ yín sà. mo ń gbọ́ yín o. àwa nìyẹn. àmín. Abẹ ló ń sọ̀rọ̀ láti Casablanca. Casablanca Morocco nìyẹn. à ń gbọ́ yín bàbá wa. àwọn èèyàn wa tó máa ń sọ̀rọ̀ pé àdúrà every time ẹ sọ fún ọmọ máa sọ pé ọlọ́wọ́ every time torí kíní ẹ̀gọ́ ó mú èmi bínú lọ́tọ̀ ẹ máa wo gbogbo tó ń ṣẹlẹ̀ àwọn ọmọ òdìdè ìjọba ìgbà tó bá pa ogun akọni. ó ṣe ìgbà tó bá pa ogun atọ́nà òyìnbó UN ò lè wá fẹlá náà ti kọ́ tẹ bá rántí orí wa pé àwọn pípò fear for freedom they fear for liberty. ó ti every time we be saying àdúrà ṣé àdúrà lòyìnbó fi lọ ló fi kọ́ gbogbo kan tó ṣe ní tó fi develop ìlú ẹ̀. àdúrà without action. ọlọ́run á ṣàánú wa jáde. ẹ ṣé gan ni mo kí gbogbo yín láti Casablanca lọ́hùn-ún kọ́lọ́n máa bá wa dúró tí gbogbo wa níbikíbi tó lúkálukú ti ń ṣe ẹ̀mí
àwòrán tẹ̀ ń wò yìí ibẹ̀ ni mo gbé wa lọ lánàá wọ́n ń pè ní Lancaster House òun níbẹ̀ mo mọ̀ pé ẹ̀ ń fẹ́ wọlé ẹ̀yin tẹ̀ ń pè wá ẹgbọ́n sókè alájà wa àkọọ́lá Jímọ̀ gbogbo àwa tí a ti jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí à ń kẹ́yìn kìrìsìtẹ́nì àtẹ̀yìn oníṣẹ̀ṣe náà ẹ káàbọ̀ alájà àgbọ̀yìn o. Hello, Mr. Koiki. Salamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á fi yìn yín o. Gbogbo àjọ ń ṣe ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run aláàyè ò ní gbé sásán o. Àmín. Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ́wọ́ yìí, bó ṣe ń jó yín lára ló ń jó èmi náà lára. Só ti yé yín. Ṣé kò sí àwọn jagunjagun tí wọ́n lè síwájú ogun fún wa gba òmìnira Nàìjíríà ni? Àwọn èèyàn Gani Adams tó lò ní 1 million ọmọ ogun. Sẹ́rù tó ń ba àwọn OPC náà ni wọn ò fi lè dìde kí wọ́n jà fún òmìnira Nàìjíríà. Lásìkò títò. Tí wọ́n fi kárí bọnú. Kí ni iṣẹ́ wọn gan tí Gani Adams ò fi gbójú síta? Àsìkò lè má tí tó. Àwọn ọmọ tí wọ́n ń gbáyò tí wọ́n ń ṣe oyin tí wọ́n ń ṣe mítìn nínú ọ̀yẹ̀ nínú ṣé ẹ̀rù ń bà wọ́n náà ní láti jáde síta. Wọ́n ní ìjà Yorùbá ò ṣeé jà bẹ́ẹ̀ yẹn màmá mi ìjà Yorùbá ò ṣeé jà bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn jagunjagun olùkọ́ kan kí bàbá wa pòfẹ́sọ̀ wa kí wọ́n dìde kí wọ́n bá sa gbogbo àwọn jagunjagun stéètì kọ̀ọ̀kan kí wọ́n bá wọn ṣàwọ́jọ kí wọ́n bá wọn ṣe mítì bàbá wa Akíntóyè kí wọ́n dákun kí wọ́n gbà wá lẹ́ o Ọlọ́run gbàdúrà wa o àwa ni ká jára wa gbà o àwa ni ká dìde fúnra wa Ọlọ́run ti gbàdúrà wo ti pín wa lọ́tọ̀ọ̀tọ̀ o Ọlọ́run kó ṣàánú wa kó jádùá wo gbà wá Ọlọ́run ti gbàdúrà wa o ó ti gbàdúrà wa o Ọlọ́run ó ti wà lẹ́yìn kò ní ti wà lójú o. Ẹ ṣé gan ni màmá wa. Àmọ̀ràn tẹ́mi fẹ́ fún yìnyín. Thank you very much. Bẹ́ẹ̀ni kò síbi tí kò sọmọ káàárọ̀ òjíire alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Let's come back here as well. I say good afternoon to those of you that have joined us. My name is Olami Koiki. This is KOIKIMEDIA Yoruba Movement Campaign. Òun náà la wà lórí ẹ̀. Ẹgbọ́n sókè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK ní gbogbo ibikíbi tá a bá wà ẹ káàbọ̀ sórí ètò bàbá wa Mr. Dede. Nǹkan tí mo kò fẹ́ jẹ́ káwọn ọ̀nà rí mọ̀ ni pé tó bá jẹ́ pé ìlú wa dáa tó bá yẹ pé Nàìjíríà gan kò sí nǹkan tí gbogbo wa ẹ̀ ń wá káàkiri. Ẹ parọ́ sà. Kò sí nǹkan tá à ń wá kiri. Àwọn tó wà ní Nàìjíríà wọ́n ń trọ́bù àti wá sí Amẹ́ríkà ní àbí London àbí kìíní. Ṣé ìlú wa dáa ni? Ẹ wo bó ṣe pẹ̀lú wọn bíbà ẹ wo Nàìjíríà tuntun wa bí àwọn olórí wa lè wá bíbà òye òye àwọn tó wà ní pé Nàìjíríà ò dáa mọ́ èdè òye wọn bẹ́ẹ̀ kí nìyẹn òye wọn bẹ́ẹ̀ mo wà ní Nigeria House ní last week. Okay sir. I met the woman there máa yẹn kún bí bébì àgbàlagbà. Can you imagine? ó kún bí bébì mi wọ́n á súnmọ́ mo ní kí ló ṣẹlẹ̀ ó sọ pé ṣé ìlú lélẹ̀ ó ní ṣé Nàìjíríà ṣé ìlú wa lélẹ̀ wọ́n ní kí ló ṣẹlẹ̀ gangan ó kàn lè sunkún ṣá. ó ní kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ó ní ṣé Nàìjíríà kóun ti wá sí Nàìjíríà ọ̀sìn kóun fẹ́ ṣe passport òun wọ́n ní kóun mú iye ẹ̀wọ̀n ìní kan tó sanwó iye báyìí ó ti ṣe kíní kan báyìí ẹ̀rọ gbogbo àwọn àgbẹ̀tò ṣé ìlú yìí ó yẹ bẹ̀rẹ̀ sí kéde. ó ń kà lára gan tó Nàìjíríà àdúrà wá ti gbà akọ̀wé máa ń sọ pé lórúkọ Jésù aláwọ̀ kíníkan àgbé ìgbésẹ̀. àgbé ìgbésẹ̀ gbogbo àwọn olórí wa yìí I really want to thank God for you. tó bá ní kó ń bá lọ́dọ̀ olóyè ìwò wọ́n á ń dáhùn. Ẹ parọ́. Wọ́n ní sọ fún àwọn olóyè thank God for your life. Wọ́n ń játare yẹn. You know, this country Nigeria is free. Kò sí nǹkan nílùú yẹn mọ́. But àwọn tó wà nílùú yẹn tó wà Nàìjíríà yẹn wọn ò tí ì mọ nǹkan kan. Wọn ò tí ì mọ nǹkan kan. Ó yẹ káwọn tó gbé ìgbésẹ̀ ẹ̀rọ á máa bà wọ́n tó ń lọ lẹ́kọ̀ọ́ láti ìlú yìí. Ẹ̀rọ á máa bà wọ́n. Àwọn tí ìlú Nàìjíríà dà làwọn dókítà tí ń fò tó ń fò lọ kúrò ní Nàìjíríà. Buhari wá ń gba ìtọ́jú bíbà àjọ ń pariwo health system nílùú wa wà òkè. Tinubu ti wà lù mí láti for Trump for how many months? Ṣé Nàìjíríà gbádùn nìyẹn? Wọ́n wá wò. Pẹ̀lú gbogbo owó tó ní, can you imagine? Ẹgbẹ́ àtúnyàn lówó bẹ́ẹ̀ yẹn tí kò lè jókòó sí Nàìjíríà kó tẹ̀ máa gbà tọ́jú yẹn. Ṣé ní pẹ̀ǹtẹ̀ wà Nàìjíríà ẹ̀ ń wé sàrà ẹ̀ ẹ lọ sórí Instagram mi sí mẹ́ni ẹ̀ máa sọ lọ ẹ̀rọ àwọn tó fẹ́ gba 5,000 lọ́wọ́ ọmọ ẹ̀ tó ń hélè rẹpẹtẹ lórí Instagram. I was there this morning. You know. Gbogbo
tó ti gbà tó sọ pé kí ní kan lójú àbájá kí ní kan gbogbo ẹ̀kọ́ orí owó dà yẹ́ ká ṣe yá owó ni wọ́n wá yá owó nílùú ìwádìí convoy àwọn tẹ̀lé wá yá owó lọ́wọ́. ọmọ Tinubu lè rí yẹn ẹ̀rí picture tẹ̀ ń wò níwájú yìí yẹn ẹ bá wá ka comment ní àní I sent you DM you didn't read kí ló ń send them DM kù ń béèrè 5,000 béèrè 10,000. wọ́n dẹ̀ wá dùn wọ́n wọ títí bó ṣe ṣe wọ́n wọ ọ̀nà bó ṣe lọ wọ́n wọ ẹ̀sìn bó ṣe ṣe. They're careless. They're careless. They're careless. Ẹ ṣé gan ni mo kí gbogbo ẹ̀yàn kú mi tí àtijọ́ ń bá ètò yẹn nìṣó ẹ já lọ sí Canada ká lọ bá gbogbo iná lẹ máa pè wọlé ẹ ṣe sùúrù ẹ kàn máa bá a ṣe ní kíákíá ẹgbọ́n sókè ò láti Canada ẹ káàárọ̀ lọ́dọ̀ yín lọ́hùn. Ẹ káàárọ̀ Kóìkì. Ẹ wọlé mà. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwa ni ẹ mà. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á fún wa ṣe. Amen. Ṣẹ́rí mo ti máa ń sọ tipẹ́ Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tọ́lọ́run fẹ́ràn púpọ̀. Téèyàn bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní overseas káti ti bí snow káti bẹ̀rẹ̀. Throughout the year à ń gbádùn Nàìjíríà ni à ń ṣe ìjì aṣọ. So àní tán bá mú Israel Nàìjíríà ní number 2 Ọlọ́run ṣe ní ìfẹ́ wa. So Ọlọ́run ti fẹ́ràn wa but àwa èèyàn ni ò wá ṣe nǹkan tó tọ́. Tó bá jẹ́ pé àwọn èèyàn ń ṣe nǹkan tó tọ́ ni pẹ̀lú gbogbo nǹkan tó náà fi dá wa lọ́lá àní ní problem nílẹ̀ Yorùbá but ojú kòkòrò àwọn politicians wa àtàwọn leaders wa gbogbo Ọlọ́run ló ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀rọ̀ yìí fi wáyé ṣe bí àwọn bàbá wa ti ń ṣe tipẹ́ wọn ò ṣe débi tá a ṣe dé yìí rí but Ọlọ́run tó wá gbé àwọn eléyìí ní àbí kí ni ká pè wọ́n àwọn oníjẹkújẹ àwọn alátakò gbogbo nǹkan tá à ń sọ yìí tí ó bá jẹ́ pé àwọn politicians support tí àwọn ọba support àtàwọn olówó míì gbogbo àní ṣe gbogbo wàhálà yìí ìsìsì làbàgbà Yorùbá nation wa lọ́dún yìí ṣùgbọ́n gẹ́gẹ́ bí ṣe sọ a máa gbàdúrà then target àwọn tó ń take action wọ́n máa take action. ẹ parọ́ bẹ́ẹ̀ ni ẹ̀ẹ́dẹ̀ ní láti máa gbé gbogbo action yẹn ká máa live broadcast lẹ́ ń wò látọ̀dọ̀ àwọn citizens NEWY nísìnyí ká kàn máa follow ẹ̀ báyìí. mírèkù kankan ò lè ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tá a wà yìí gẹ́gẹ́ báwọn èèyàn ti ń sọ Ọlọ́run ti bá wa ṣe mírèkù ó ti gbé dìde ká dẹ̀ fọwọ́ tì í ká gbogbo wa ká fọwọ́ pọ̀ àwọn tó ń sọ pé kò ní rí bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́n bá kó wá yí wọn lọ́kàn padà Ọlọ́run kó láwọn lójú so Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Thank you very much. àgbà Yorùbá nation lágbára Ọlọ́run ó ti ṣeé ṣe mo kí gbogbo ẹ̀yin màmá wa níbikíbi tí olúkálùkù wa ti ń pè láti ń bá ara wa sọ̀rọ̀ ẹ jẹ́ ká wá sí bíbá yìí again. You are now watching a live transmission. Our guest is from New York with Citizen NEWY broadcast. Ẹni tó ń pè láti òkè ọ̀nà àpẹtì wọlé ẹgbọ́n sókè. Now, can you now see reason tí Igbo kò ṣe join MENA sẹ̀sẹ̀? Yes, can you now see the reason? Because these people wọ́n ti wò historically, wọ́n ti wò strategically, wọ́n ti wò literally pé ogun nìkan ló lè gbà lọ́wọ́ àwọn people yìí. They knew without war a lè kúrò. Okay, now look at it tí Igbo ń try lẹ́nu ọjọ́ mẹ́ta ìwé ẹnu wọn kò. Wọ́n sọ pé sídà tó wọ́n dẹ̀ try wọ́n dẹ̀ rí àṣírí. Ó dẹ̀ wà effective. Ó dẹ̀ wà effective. Effective tẹ́bi dípẹ́ àwọn gọ́ọ̀nà tó ń sọ àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń lament. Did you know that they want to go on 1 month nísìnyí? Wọ́n sọ bẹ́ẹ̀ mò ń gbọ́. If these people went on 1 month, ayé wọn ti bàjẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Eléta ń de gbogbo àwọn kìíní èmi gan, I begin to feel pé, these people, what they need is tough hand. And they knew themselves pé ó dà pé tough hand àwọn pípé máa ó fẹ́ bù wọ́n lọ́wọ́ gbogbo wọn wá lọ pé fún AK-47 jọ. Ṣé ọ̀rọ̀ ni Buhari sọ̀rọ̀ yẹn? Èèyàn tó ń kú serious nílùú ẹ̀ tó ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àní gbogbo tí Cyprus yẹn sọ tí bá ka gbogbo point yẹn 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 point ni mo note down nígbà tí Cyprus kìíní sọ̀rọ̀.
sọkàbàkàbalẹ̀ kó tẹ̀ máa bẹ àwọn UN pé wọ́n ń pa wá ẹjọ́ ìlú wo ló kó tẹ̀ tẹ̀ ká tẹ̀ sọ kó tẹ̀ fi parọ́ kò tẹ̀ rí yẹn sọ nígbà tó pọ́n ní àjẹ́ndà. táwọn kan yìí ń kàmpé táwọn kan yìí lọ ń dìbò fún ráìsì àti ẹ̀wà làwọn kan lọ ní FFK lọ organize àwọn kan pé kí wọ́n máa ṣe. ẹ má bàdá yẹn lóhùn máa play fídíò yìí fún wa nísìn inú máa tún bí wa báyìí tẹ́ bá gbọ́ fídíò yìí ẹ̀yìn tẹ́ ì tí ì gbọ́ tẹ́lẹ̀. If you cannot follow the strategy tí Igbo ń lò, ó dàbẹ̀ nípa a ní long way to go. I'm telling us o. Tá a bá lè ní one voice kan that can be controlling. Okay o, èmi one day o, nobody should go out. Tell them they will know. We must start giving orders. Benny, we need to start giving orders. Yeah. Everything normal law. Benny, we start giving those orders. Benny. Because lately I begin to see what Baba Bandi Akinye sọ. Máa mú fídíò yẹn jáde ẹ̀fọn àfààní àwọn tó bá ì tí gbọ́ tẹ́lẹ̀. Èmi ò tẹ̀ fẹ́ kí bàbá ẹ má tẹ̀ àtẹ̀ní láti fa bàbá sí rìn àwa la fẹ́ jà ẹ fi bàbá sílẹ̀. Adébí fẹ́ jà ẹ pèmí àti gọ́ọ̀mẹ̀ntì sílẹ̀ ibi tá a dé báyìí ní sàtúmọ̀ àwọn máa bẹ̀rù Nigerian government ṣé wọ́n ti ṣe the worst of it ṣe ni wọ́n ti ṣe the worst now they've done their worst so we have no reason to be scared of them. Kódà bàbá tún sọ lórí ètò lánàá pé àwọn ọmọ Yorùbá a sì ń bẹ̀rù problem wa nìyẹn a sì ń bẹ̀rù ẹlòmíì ṣì ń gbé síbi tóun náà bá rówó gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì àdínkà fọ́ gbogbo ẹ̀ káwá lọ develop tá a bá fẹ́ develop ṣe rí gbogbo bá ṣe ń lọ sí Dubai ta ló ń wá iṣẹ́ construction àwọn ọlọ́mọ máa wá sọ́dọ̀ wa àwọn ìlú míì nítorí pé àwa la máa jẹ́ the indigene the real owner of the land. àbí gbogbo ilé tí gbogbo wa fi 10 years 20 years. èmi ti pé 23 years ní UK nísìnyí 23 years ṣé kò tí tó agbárí tó wà lórí mi ní 23 years mo tẹ èmi ò fẹ́ lọ anywhere mo kàn fẹ́ jókòó sáàárín Ìjẹ̀bú bẹ́ẹ̀ kí n máa fi brain mi bójú mídíà náà ni kí n máa fi prom mọ̀ pé iṣẹ́ pọ̀ ta lè ṣe ni iṣẹ́ pọ̀ rẹpẹtẹ for every one of us tó máa ká gbogbo wa. Private sector ló ń boom nǹkan private sector ni private sector ẹ ṣé gan ni bàbá mi ẹ ṣé gan ni thank you very much. Turkey tẹ̀ ń wò yẹn $43 billion òun ni wọ́n make lórí tourism $43 billion ẹgbẹ́ òun sókè 312 à ń gbọ́ yín sà ẹ bá mute background. Hello. Ìyá wa ni ẹgbẹ́ òun sókè ẹ ti wà live àmì. You're welcome. Ẹ ṣe ẹ pẹ̀lú wa mọ́mì ká gbọ́ yín mà. Ẹ máa sọ̀rọ̀ lọ mo kàn fẹ́ dìde wọ bathroom ni ẹ máa bá ọ̀rọ̀ lọ tí bá ti dé padà má jẹ́ kẹ́ mọ̀. Ìgbà àwa wá ní nǹkan pè ní mọ̀dà ìṣòro níbi táwa ti wá. Because we had a beautiful town níbi èyí ò mọ̀ pé wọ́n ní problem at some stage nígbà tí mo lọ sí I live in England. I went with my daughters and my granddaughters. Wọ́n hire mọ́tò online. We did everything online. We got to the airport. Wọ́n gbé mọ́tò wá fún wa ní airport. Bó ṣe kó court wa lówó rẹ̀ pẹ̀tẹ̀. Ní ọjọ́ wo ni ìlú Nàìjíríà ṣe ń bẹ̀? Impossible. Ó possible sí Nàìjíríà ti bàbá lọ sí lọ́tọ̀. Ẹ mọ ìdí tí mi ṣe máa sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn wa. Á ti pọ̀ jù. Ẹ̀yin wọ́n Nàìjíríà. Ẹ jẹ́ ká gbìyànjú wò ká lọ separate. Bóyá ká bá kù níwọ̀nba oníkálukú ayé ìbò òdìbò ẹ̀. Separately, we are too much. So therefore, ìròyìn pọ̀. Ìlú tẹ̀ ń sọ wọ̀nyí ẹ sọ yẹ how many people tó wà ń bẹ̀. They are able to handle themselves because they were pọ̀ jù. But àwọn ìfà mi ò mọ̀ pé ìlú yẹn beautiful bẹ́yẹn. And we have a wonderful time. Àwọn òyìnbó bíbá náà ń lọ síbẹ̀. Òyìnbó tó gbé ní England, wọ́n sáré lọ síbẹ̀ kọlu ní kí lẹ́rù bó ṣẹlẹ̀. So then now listen to the Prime Minister ọ̀gá wọn pé àwọn ní ìṣòro. Àwọn ṣọ́ọ̀bù láti pàwọ́ ní mọ́tà ní tó ń pè ní ìṣòro. They want one thing for our people. Buhari yẹn ní ti tèmi o, kò ṣe Buhari. And this Buhari is getting younger. Ẹ jẹ́ ká flora now. Every time tó bá ti wá single. Ó ń lo oògùn ẹ̀jẹ̀ ní ó ń lo oògùn ẹ̀jẹ̀. Ó ń lo oògùn ẹ̀jẹ̀. Búbú ń lo oògùn ẹ̀jẹ̀ ní oògùn ẹ̀jẹ̀ ní búbú lò. Ẹ
Thank you very much. Danny Ju, Ayomiko. When 61 years old in Nigeria, it's not anybody asking me Nigeria independence day again. All right. Thank you very much. Goni. Ẹ jẹ́ ká kọ̀ ṣe sùúrù ká gbọ́n kan tó ń lọ ní New York pẹ̀lú àwọn citizen NEWY. Ẹ ní sùúrù ká kọ̀ lọ sí New Yorker ká gbọ́n kan tó ń lọ. Ẹ ṣe sùúrù díẹ̀ èyí tẹ́ ń pè. Nigerian government is a terrorist. They're terrorists. Nigerian government is a terrorist, okay? So please share. You're watching also live there, New York, with Citizen NEWY, my brother, and all the media that are working tirelessly. Okay, while we are watching that, we mute it and then we just watch it and then we hear more call. Hello, Bosuke Lori line. Ibi tẹ̀ ń pa mí gan kí máa fi plantain crips ìranu bẹ́ẹ̀ ṣe ń ṣe program lọ ibi ń pa mí ẹ má sọ̀rọ̀ lọ. Ọ̀gẹ̀dẹ̀ lọ fi ṣe eléyìí nísìn plantain ọ̀gẹ̀dẹ̀ ibo lọ̀gẹ̀dẹ̀ pọ̀ sí jù tẹ́yìn bá mọ̀nà bàbá mi nílẹ̀ Yorùbá ká bá sọ pé a fẹ́ máa jẹ ọ̀gẹ̀dẹ̀ kò ń ṣe ọ̀gẹ̀dẹ̀ ti sàlẹ̀ àti òkè ọ̀gẹ̀dẹ̀ jíjẹ ọ̀gẹ̀dẹ̀ dídín ibo ló pọ̀ sí jù lọ ti máa ń ṣe ní wúrà pé state kan wà tó jẹ́ pé tó bá ń ṣe ọ̀gẹ̀dẹ̀ ní farm ṣé Ondo state náà bí àbákúrẹ́. Ó sún mi. Ó dà gbọ́n kan tẹ́mi sọ ọ̀yà. Ọ̀dà ń gbọ́ yín. Ẹ ti wà confused. Absolutely. Every one of us do. Ṣẹ́rí Yorùbá tèmi kò dánmọ́ so ẹ máa tàbí láyé yẹn. Gbogbo wa ni ẹ máa sọ̀rọ̀ lọ. Okay, wọ́n ti fún wa lánsà wọ́n ní Ìkàrẹ́ ẹ ṣé gan ni Ondo àti Iléṣà ẹ ṣé gan ni thank you very much. Ìkan náà ni gbogbo ẹ̀ ó yà ń gbọ́ yín. Ṣẹ́rí struggle yìí ká ti ń ṣe bọ̀ yìí ó ti ń work o. Okay. But bí ẹ ṣe sọ yìí ló yẹ ká take it to the next level. Ṣé rí àwọn gómìnà àwọn super gómìnà yìí wọ́n ti fẹ́ àjákì struggle yìí lọ́wọ́ wa. You understand? Pé gbogbo méjì tó lọ́ ṣe yẹn the fight of this our Yoruba nation and the Biafra nation is what has instigated them to order their so-called union. But all they want to do is to actually benefit their political ambition. For the truth is that I want to hijack in this struggle lower. That is what they've hijacked it. And if we're not careful, we will play to their tune. They've hijacked it. They've seen that because I don't know. Jerry, I remember that you go Akeredolu now. Bẹ́ẹ̀ni kódà ọ̀rọ̀ tẹ́ ń sọ ọ̀rọ̀ Akeredolu tẹ́ ń sọ yẹn mo ti ẹ jẹ́ kájọ ẹni sùn bàbá mi ẹ jẹ́ kákọ̀jọ gbọ́ ọ̀rọ̀ Akeredolu yẹn kódà mo prepare sílẹ̀ níbí báyìí kákọ̀ gbọ́ 1 minute or less than that ẹni sùn kájọ gbọ́ ẹ má kọ̀tọ̀. Has taken a decision and I believe that all of us will stand by it in all honesty. Well, is there something else that we should know? Southern Governors Forum taking a decision. Is there a plan by these Southern governors who you lead to appoint one of your own as the presidential candidate in 2023? I know you've talked about equity and justice, but you know, are you ẹ jẹ́ n pause ẹ̀yin máa bá ti ń lọ ẹ máa sọ̀rọ̀ tí ń lọ mò ń gbọ́ yín sà ọ̀bẹ káwọn èèyàn mọ̀ pé because ọ̀rọ̀ yẹn ìbí náà ti prepare because mo fẹ́ because ó sọ̀rọ̀ nípa inú bí gan ẹ bá gbọ́ interview yẹn ó ní you want a license you go to Abuja and it doesn't come forth báwo ló ṣe sọ òyìnbó yẹn náà ó ní kò yí káṣá sọ pé kò yí sí láti gbà àwa la nìkan tó wà lórí ilẹ̀ wa lóńdó gbogbo òǹdó mo dé Arigidi ìyàwó àdé èmi dé Arigidi ní 2017 ọmọ kéékèèké ìyàwó nílẹ̀ Yorùbá. Over the years since independence, the Hausas and the Fulanis have been using Nigeria, using the southern part of Nigeria as slaves over the year. And they're saying that we have been trying our efforts to make this thing work. And
So the Fulanis have been playing the game, the political game. Ṣé gbogbo school ẹ máa ń kà ní Ifẹ̀yẹ àti Ìbàdàn ní gbogbo ẹ̀? Ikọ̀ ìjẹta sọ́n. So ẹ̀rú ojú tí wọ́n ti wọ́n pé ṣé rò pé àwọn sátá gọ́nà yẹn ó lówó di mítì yẹn pé Nigeria next president must come from the southern part of Nigeria must. That is to tell you the anger with those governors. You know, so but they are going to do it to favor them. So we really need to step up. Bẹ́ẹ̀ sọ sórí àwa Yorùbá, Ọlọ́run ó pọ́n wa lé. Ó pọ́n wa lé pẹ̀lú kíni pẹ̀lú ọpọlọ. We are very knowledgeable, we are smart, we are intelligent. But we need to complement our gifts with complement our strength with our weakness. And one of our weakness is that I'll give economic ẹ mọ̀ kan mò ń fi fídíò ẹni sùrọ̀ ẹ̀gbọ́n mi Mr. Adéọlá mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ìjọ tó yọ lọ ṣe rí fídíò tẹ̀yìn ara lé ń wò báyìí 28 tẹ́lẹ̀ mo sọ pé mo ti rìn díẹ̀ náà nílé mo lè má káàkiri lóòótọ́ this was 2018 ṣe rí ẹ̀gbọ́n tó ń ṣe program tó ń pè ní Ondo Auto Rally tó bá jẹ́ pé ìlú òyìnbó la ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni ó máa ti rìn jìnnà because they have everywhere tá fi ṣe program yẹn ọdọọdún ló máa ń ṣe ìgbà covid yẹn nìkan ni wọ́n ṣe ilé was the second trip tó gbé mi lọ sí Ondo the first one was a lọ sí Arigidi ní Àkókó mo rí ìyá wà níbẹ̀ yẹn kápá kìpìkìpì ìyá wà nílé àti ìsọ̀rọ̀ Yorùbá nation o gbogbo time yẹn I was condemning Nigeria because a sì lè ní gbogbo nǹkan báyìí and we are because èmi ti kúrò létí pé I left home very long time ago. So I got back home, I think in 2015 for the first time, and I was going home continuously. And that was why I was so much, in tune. And I wanted to do a project, going to all the 36 states, but I was condemning everything about Nigeria. We cannot have all these things. And Yanja Wonyo, Iyawa Londo, Iyawa Mori, first hand me, Iyawa, one day, last one, Femi, Modebe, Iyawa, Mumboro Babami. So absolutely, so it is hard time that we need to step up. I mean, I talked about my fellow Ododuwas. Okay. I was saying about me a job. Even personally, so I'm thinking, surely our family, our diasporas, our family, as they do know, because those started a kind of campaign with them. Because I want to find out that surely our family, some of our family members don't believe Lori. Àwọn yẹn pọ̀ ọkàn fẹ́ àwọn yẹn fẹ́ ṣe mọ reason táwọn family wa tó wà nílé ò ṣe fẹ́ support àǹtí wọn tó ń send dollar ẹni ọba fún ní $50 is a lot of money ẹni tó ṣiṣẹ́ tó gba $50 ó ti gbowó 2 months nìyẹn àìmọye àwọn tó wọ̀ san salary fún tó wà nílé. So if somebody send $100 to anybody at home, right, you have literally given them, you have given them a lot of money that they are not working for. Ìwọ́de ló lọ fara ṣiṣẹ́ yẹn. So why do you not expect them to break up Nigeria? Bá ṣe ń pariwo Yorùbá nation nísìn, àwọn tó wà nílé nísìn, not every one of them, ká má máa kó gbogbo wọn papọ̀. Àwọn kan nísìn, ẹ lọ sí Freedom Park, lẹ́kọ̀ọ́ nísìn, mi máa ń lọ́bẹ̀ dáadáa. Wọ́n máa mọtí, wọ́n máa ṣe fàájì, orí ẹja pepper soup kìíní kan, tọ́bẹ̀ dẹ̀ lọ́mọ kan gbé wá sá. Hòtẹ́ẹ̀lì wá sùn lọ rẹpẹtẹ ní gbogbo lé hòtẹ́ẹ̀lì wá sùn lọ. Tó bá bára wọn ṣe tán lálẹ́ báyìí wá kọ̀kọ́ ra wọn sínú yàrá kan wá nọra wọn lẹ́pọ̀n bọ̀ tó bá nọra wọn lẹ́pọ̀n tó ti gbàgbé pé táwọn tó bá lóyún tó bá bímọ yẹn ìyà tó máa jẹ òun ṣe kékeré. Because nobody has planned. Tinubu tó yẹ kó plan pé kó ó wà ní governor for 8 years wọn á ní kọ́ yé máa sọ̀rọ̀ ìkọ́ta bá ti dárúkọ Tinubu báyìí ó máa ń bù mọ́ wọn láṣọ ni ẹlòmíì inú máa bí. But how can somebody be in Lagos governor for 8 good years? Ó tún wá jẹ́ party national leader ìwọ wá jókòó sí ìlú òyìnbó. Àwọn tó wá jọ ń jẹ́ àwọn tó ń jẹ́ supporter yín yẹn ibo ni káwọn lọ táwọn bá sick because ó lè sọ pé ẹni tó jẹ́ sàwáwù tiẹ̀ náà tó wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ party member yín tó bá sick irú sickness Tinubu nìyẹn ibo ni kẹ́nìyẹn kó lọ.
because Ọlọ́run má jẹ́ ká rí, kò sẹ́ni tó lè sick, kò sẹ́ni tí kò lè rẹ̀, tó bá rẹ̀ mí nísìn Ọlọ́run má jẹ́ kó rẹ̀ wá. Màá kọ̀ wọ́n fún mi ní the necessary treatment. Wọ́n ní láti ṣẹ̀gbẹ́ mi lọ sí Germany láti lọ gba treatment. Kódà òyìnbó tó bá lọ sí ìlú mi lọ gba treatment, á jẹ́ pé ó fẹ́ lọ ṣe privately fún rẹ̀ ni, torí pé for whatever reason kò fẹ́ dúró fún NHS. God bless NHS. God bless NHS. A lè má like ìlú yìí, kò mí pé ìlú yìí kankan kọ́ la like. Like ìjọba ìlú yìí ni kò mí pé like ìlú yìí. Àwọn èèyàn máa ń mix it up. Koiki but òun gbé nílùú òyìnbó ò lè máa criticize. Èmi kàn jẹ́ pé mo hate àwọn British, but I hate the system tó kó wa sínú problem tá a wà níbí, and part of that system ni mo lọ lánàá tó ń pè ní Lancaster. Mi ò bá dé bẹ́ẹ̀, mi ò bá dé building yẹn, wọ́n ò jẹ́ kí n wọlé lóòótọ́, but nígbà tí mo kọjá lára ẹ̀ mo ní bàbá wo lọ́wọ́ ìbẹ́ bá ti mọ̀ ni ẹ bá ti sọ fún wa pé àfẹ́ Yorùbá, àfẹ́ Nàìjíríà, nítorí pé ibẹ̀ ni bàbá yẹn gbà kọjá. Ẹjẹ́ tó fi wọ̀nyí ẹni sùúrù ẹ̀yin tẹ́ ń pè gbogbo iná lẹ máa ráyè wọlé, nítorí pé building yẹn gangan ibi ẹnu ọ̀nà tí mo dúró sí yẹn, ibẹ̀ ni bàbá wo lọ́wọ́ àti Tafawa Balewa àti Nnamdi Azikiwe àtàwọn ọba láti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Igbo àti ilẹ̀ Hausa, ibẹ̀ lọ ti fún wa ní gbogbo ọ̀rọ̀ independent tá a sọ̀rọ̀ lé lórí nísìnyí. This is the images, right? It's called Lancaster. Kódà ọlọ́pàá yẹn sọ fún mi pé Nigeria is bad. Kódà ó sọ pé ìyàn kan ó náwọn òríyàn kankan bẹ́ẹ̀ rí tó wá ṣe irú investigative journalism tèmi wá ṣe yẹn. Though ẹ̀gbọ́n wa ti lọ rí Ṣàṣọrẹ́, ẹni tó ṣe the journey of African colony, but ẹ̀yìn làwọn lọ dúró sí. Ẹ mọ̀ pé mi kẹ̀rí má dẹ́ pé bíbá ilé mi gbé, èmi ò bẹ̀rù ọlọ́pàá. Àwọn ọlọ́pàá kan rẹ̀ wọ́n kàn wò mí pé wọ́n tún rédíò ara wọn pé what is he doing? Because àwọn tó wà nínú ilé tẹ bá wo image tí mo yára mi tí mo rẹ́rìn tí mo fẹ́ yí bẹ́ẹ̀ tó tọ́jẹ̀ fún ní Yorùbá nation, tínú mi ń dùn pé bàbá ó lọ́wọ́ nínú building náà lẹ́tí bá wọn sign gbogbo kìíní ẹ̀ bá má ti sọ pé ẹ̀fẹ́ Nàìjíríà náà. Bọ́ kò ń ṣẹjọ́ bàbá ó lọ́wọ́ torí pé òyìnbó ló dá gbogbo ẹ̀rú ní 1959. Gbogbo ẹ̀ láti wá mọ̀ nísìnyí. Ẹgbẹ́ òsókè díẹ̀ fún kí n tó yẹ kẹ́lòmíì wọlé bàbá mi. Sórí tẹ̀lé gbogbo wọ̀nyí kò tí ì sí àwọn evidence a ṣe wá mọ̀ lórí ọ̀rọ̀ Buhari yìí. Tó ti wáyé pé odidi president ó wá lọ́wọ́ sí ọ̀rọ̀ Islamization and Fulani agenda. So mo sọ fún àwọn èèyàn pé báwo lè ṣe rò pé Nàìjíríà ṣe máa bẹ́ẹ̀ kí tó ìgbà tó yẹ pé a city president is part of Islamizing the country. Ẹ ṣe gan ni ẹ jẹ́ ká cross to New York. Those are really wise words and impactful words. So welcome aboard. Let's continue to support this what's going on right now. Please share. Torí àsìkò ni ẹ má bínú bàbá mi, bàbá mi tẹ́tí bá fi sílẹ̀ bàbá mi ẹnu bí wọn bàjẹ́. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká tún join wọn ní New York pẹ̀lú àwọn citizen NEWY. Iwájú Nigerian High Commission lọ́wọ́ ẹ̀rí pé building yẹn sọ pé Federal Republic of Nigeria. Ẹ jẹ́ ká pọ̀ gbọ́n kankan sọ níbẹ̀ díẹ̀ ni o, àgbà kọ́ọ̀lù ẹ ṣe sùúrù díẹ̀ èyí tẹ́ ń pè wá. Alájà ti ń pè látẹ̀ nǹkan tí mo ti gbé wọlé àbí kò tí wọlé, kọ́ọ̀lù wọn ti pọ̀ jù ọkàn jádura wọn ni. Hello kọ́là. Ẹgbọ́n òsókè sà. Mo ti rí location 419. Àwọn táwọn ń bẹ̀ ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà àwọn nǹkan tó mọ̀ tí ò wọ́n torí mi báyìí ló ti bí èyí Yorùbá nation ti dúró. Mo ní ìgbàgbọ́ yẹn 100% mo no going back ni. Ṣé rí ẹjẹ́ sọ̀rọ̀ kan fún ilé mi? Ó máa ṣẹlẹ̀ kò sí ìgbà tí ò ní ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run. Ìlú gbogbo wa là ní máìkì yẹn. Bẹ́ẹ̀ni, kò sọgbọ́n ẹ̀. Tó máa fi létè mi báyìí, àdìgbà tí Ìgbòho ti jáde tán lèmi fún àmì náà ti jáde tán o. Ikú nìkan ni mo bẹ̀rù, kò sẹ́ni tó bẹ̀rù kankan náà, ikú ni gbogbo wa bẹ̀rù. Bọ̀ èmi bọ́ọ̀lù tó lè ṣe fún mi, oníkẹ́mi ò pa mí. Tó bá ti wá pa mí tó kí ló dúkù. Ṣẹ̀rí pé kò sí. Wọ́n tẹ̀lé rí wa pa, lágbára Ọlọ́run. Wọ́n lè lé mi pa. Torí mo ní ìgbàgbọ́ yẹn lè tọ́tọ́ pé Ọlọ́run, èmi ní ìgbàgbọ́ ní Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Gbogbo wọn ti gbé Christianity lórí, wọ́n ti gbé religious lórí. Wọ́n ti gbé sórí. Thank you very much, Jack Olúṣọlá. I can see your comment there. Ẹjọ́ mo tún fẹ́ sọ̀rọ̀ kan ẹjọ́. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Ṣẹ́rí
ẹ̀yin tẹ́ wà ní diasporas ṣé wọn pé irú àwa tá wà ní location náà báyìí kò sí opportunity fún wa àti sọ pé get anything ammunition one of tó bá ṣẹlẹ̀ nǹkan ẹ̀gbọ́n ẹ̀rù bẹ́ẹ̀. tó dáa ọlọ́run fún wa sí àní gbogbo ẹni sọ̀rọ̀ ẹ ṣe gan ni. bàbá títọ́ ìwọ́n sọ lánàá pé wọ́n lè borí wa. Thank you very much. Mo kí gbogbo ẹ̀yin tí lágbára Ọlọ́run. Thank you very much. Mo kí ní Abẹ́òkúta lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Thank you very much. Mo kí ní gbogbo Ṣàngó Ọ̀tà Ifọ̀. Mo kí ní gbogbo ibikíbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ jẹ́ ká tún gbé kọ́ọ̀tù tó ń bọ̀ yìí. Hello caller. +216. Ẹ mute the background. Ìlú wo ni 216? Ìlú wo ni yẹn? Tunisia. Tunis. Wow. À ń gbọ́ yín sà. Mr. Koiki, ẹ kú iṣẹ́ mo ti fẹ́ dá sí ọ̀rọ̀ tẹ máa ń sọ láti online mọ̀tẹ́ ọ̀nà lọ́kì láti pèlè nìyí. À ń gbọ́ yín sà. Ẹ wo ọ̀pá máa bú yín àbí kọ́ máa sọ̀rọ̀ sí yín. Èmi ẹ má tẹ̀ bọ́dà gbogbo yẹn ọkàn mi rárá. Nǹkan tẹ́ ẹ̀ ṣe yẹn gangan, nǹkan tẹ́ ẹ̀ sọ fún wọn gangan òun ní solution. Because àwọn tó bá mọ àwọn tá à ń bá já yìí, wọ́n máa mọ owó yẹn tí wọ́n jẹ́. Àwa ti mọ̀ wọ́n dáadáa. Bàbá kò sí àdúrà kankan tá a máa gbà àdìgbà Yorùbá pẹ̀lú ọ̀rọ̀ sísọ lẹ́nu. Bàbá kò ní ìdí pé yẹ̀sẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n tẹ̀lé nǹkan tá a fẹ́ ṣe. Tí wọ́n bá fẹ́ jà fún ìlú àbí yóò fẹ́ gbà lù kò ṣe gbogbo èèyàn náà ni wọ́n máa accept nǹkan tí wọ́n fẹ́ ṣe. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé yẹ̀sẹ̀ àwọn èèyàn tí wọ́n máa dúró tó máa jà àwọn gangan ni kí wọ́n kó àwọn jọ kí wọ́n jà fún ìlú. Bẹ́ẹ̀ni. Kí gbogbo ìlú kí wọ́n jà fún ìlú. Gbogbo òdúkọ́lá ní. Gbogbo òdúkọ́lá ní. Bàbá ẹ má máa tẹ̀lé nǹkan táwọn èèyàn sọ. Èmi. Nǹkan tẹ̀ sọ yẹn gangan òun nìkan tó máa ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ yìí. Àbẹ̀ tó bá ń parọ́ fúnra wọn. Afẹ́ ní àbá Kọ́lọ́n kó sọ àdìgbà yẹn. Èmi ò ní mọ̀ṣẹ́ láti sọ bọ̀dẹ́ àwọn àṣìṣe látẹ̀yìn. Ẹ ṣé gan ni. Kí ni sì ní gbé? Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Àti wọn máa sọ̀rọ̀ lẹ́yìn ọ̀la. No problem. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Thank you very much fún àwọn brother wa tó pè láti Tunis yẹn. Ẹ má fi gbogbo ẹnu sọ gbogbo ntẹ bá ní lọ́kàn tẹ fi ṣe ẹ dá sétò. Hello caller, ẹ gbọ́ yín o. Ẹ káàbọ̀ sir. Welcome to the program, sir. Thank you very much for joining us. Èkó báwo lọ ṣe máa ń pè náà wá ní Èkó arómi kinní kan arómi gbẹlẹgbẹlẹ wá ní Yorùbá Koiki lágbára. Ó yá, à ń gbọ́ yín sir. Loud and clear, à ń gbọ́ yín sir. Okay. Now, mo fẹ́ advice yìí ni because ìdíkò báyìí sọ̀rọ̀ ń sìn ọ̀gá mi nínú. Okay. Ìdíkò ṣọ̀gájú náà. Ó yé mi. Okay. At least lieutenant colonel ní láàmì. Ó wà ládẹ nífẹ̀ẹ́ sí ìkọ́tẹ́ ìṣe ọmọ Yorùbá lè. Àgbọ̀yé sir. Kẹ́ ń gbọ́dọ̀ tí mo sọ. Àgbọ̀yé sir. Now, gbogbo ráyè tẹ̀lé ṣe lẹ́kọ̀ọ́ yẹn ṣe tẹ̀lé ṣe lẹ́kọ̀ọ́ Ìbàdàn ní gbogbo tẹ̀lé Yorùbá. Ẹ̀kọ́ gidi. Okay. Mo listen sí program yìí ní àká because ìdí pásítọ̀ ìròyìn ní bí èmi ní dá sí ìkọ́tẹ́ ìṣe mọ́ because òun ṣe ìkọ́tẹ́ ẹ̀kẹ́ ṣe lẹ́ ń ṣe but now I'm very happy that you guys are waking up. Ilé mi ti dùn sí pé ẹ ti wake up nísìn. Kò yẹ bẹ̀rẹ̀ sí but àwọn èèyàn kan sọ̀rọ̀ pé kí Gani Adams kò ṣe ojú òpìsì òbí ṣògùn lọ fi ń jà o. Ibi mo bá yẹn sọ̀rọ̀ sí ọ̀gá mi nílẹ̀ nọ́mbà mi lè nọ́mbà WhatsApp mi lè ẹ má kéde direct. Ó yé mi. Máa ṣe fídíò ẹni sùn mo máa ṣe fídíò kọ̀ sí kẹmọ owó yẹn mo bá yẹn sọ̀rọ̀ mo máa ṣe fídíò kọ̀ mo fẹ́ torúkọ mi fún yín. No, kò necessary. Ó ní máa kọ́ tí mo lọ ṣe course nílùú òyìnbó ní ìkọ̀dé 6 months ago. Pàdé máa ẹ̀ ní ìlú yẹn bí dárúkọ ní yẹn. Ẹ má dárúkọ. Ṣé ẹ̀ ń bọ́ sí bí dárúkọ ní yẹn? Ṣé ẹ̀ ń bọ́ mi? Ara àwọn tẹ́tọ́ ṣe program yìí ọ̀nà ó di àgbẹ̀sì báyìí pé nǹkan bẹ́ẹ̀ la máa ṣe báyìí ni mo máa get back sí i. Títí mo fi parí nǹkan tí mo ṣe mo fi padà wá sí. Ẹ̀rù lè máa bà wọ́n oríṣiríṣi yàn lára you can't trust everybody lọ máa ń sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ. God bless you. Now I'm very happy for you guys are waking up. Okay. Kò kí ń ṣe banner kò kí ń ṣe paper lọ sí ìjà kò lè kí show. Ayé ẹ̀ ti lọ ayé ìgbà tí wò ti lu wa lọ́n fún òun jà. If you are going to achieve our aim, lórí ìgbà tá a fẹ́ ṣe bá ẹ̀ ń sìn, a máa jà ni we are going to fight. Okay. Kò jẹ́ kí ṣe àwọn èèyàn wa la máa lò. Okay. Kò kí ṣe àwọn èèyàn Yorùbá la máa lò because Yorùbá fẹ́ kú àwọn agbọ́dọ̀ rí àdéhùn fẹ́ kí àwọn èèyàn wa. Okay. Kò kí ṣe àwọn èèyàn wa rí a máa lò ó ní bó ṣe máa ń ṣe.
bó ṣe ṣe ní Sierra Leone and Liberia náà la ṣe máa ṣe ló wà ní ìyọ̀wọ́ at first ìgbà tó wáyà ìyọ̀wọ́ wa kọ́ mi iye bẹ́ẹ̀ yẹn sí so ó máa very important tẹ́ bá lè pè tẹ́ bá pè mọ́ padà náà ẹ̀dùn kíá. Okay, all right. Tẹ́ bá lè bá mi sọ̀rọ̀ no, definitely. Tẹ́ bá fi drop ní sí ẹ̀rí pàwọn Yorùbá ní Koiki ṣọ́ra pẹ̀lẹ́ ní tó pè yẹ ọ but go ahead ẹ máa mo ti gbọ́n kọ́tà ẹsẹ̀ máa wọlé. No problem. All right, no problem. All right. Gbogbo èèyàn tẹ̀tí mọ̀ yẹn nísìnyí. Then, about what that's it. No problem. All right then. All right. Okay. Ẹ ṣé gan ni. Ẹ ṣe sùúrù ẹ mọ̀ pé kọ́ọ̀tù máa wọlé nísìnyí. Koiki má pé o Koiki ẹ fi ẹ sílẹ̀ má worry. Yes, ẹ ṣé gan ni mo ti rí wọ́n ti correct mi níbẹ̀. Koiki, let him talk to you later. Yeah. Then ẹ ṣé gan ni màmá mi Adéṣán. Arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ mo ti ń kọ́ Yorùbá dáadáa. Èkó arómisálẹ̀ wọ́n ti sá nísìn bíi gbogbo wọn wà lábẹ́ Ìdúmọ̀tà bridge nísìn tó fẹ́ jáwó gbà. Ẹ já tún lọ sí location 9 àbí ṣé mo right ẹ ló kọ́là wa. Ṣé ní location 9 ni àbí outside location 9 lẹ́yìn náà wà. Ọ̀dà ẹ bá a dá sí sà. Ẹ̀yin ẹ̀ ní láti fi gbẹ́nu sọ yẹn ẹ̀yin máa sọ ẹ̀yin náà ẹ̀tì ẹ̀yin sọ ti ń lọ. Ẹ ṣé gan sir. Thank you very much. We know that Nigeria is not working. We are just keeping quiet. Everything is not working. So everybody come to side. Nobody wants to die. And one day, that will be cool. So you understand? Because anything will be cool now. Once we especially say, oh, no, get my shit. Oh, my God, you buy me so I'm a dad. Agbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Mo appreciate. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù fún calls, ẹ jẹ́ ká ṣe sùúrù. Mo mọ̀ pé yíyan kan ti ń pè àwọn nìkan ni máa return calls wọn but ẹ kì í ṣe báyìí. Mo fẹ́ play video kan fún wa. Video yẹn bàbá wa sọ̀rọ̀ lórí ẹni sọ̀rọ̀ Mr. Parker mo rí bẹ́ẹ̀ èyí tẹ́ ń pè láti UK all over the world. Let us mo fẹ́ wo ibi tí mo ti fẹ́ gbé ní ẹ̀jẹ̀ wọ̀. Ta lè ṣe nìyẹn ẹni tí ó jà tí ó gbà rẹ̀ the people wà láti jẹ́ pé tí ó bá ṣẹlẹ̀ a máa lè kúrò ní. Ọ̀dà this interview just like so many tí bàbá wa máa ń grant ìyẹn bàbá wa bàbá Lálùbáríkà bàbá Tàtà bàbá tí gbogbo wa nífẹ̀ẹ́ sí gbogbo àwọn bàbá yẹn náà la nífẹ̀ẹ́ sí o torí pé ẹlòmíà ní Koiki ó ṣe jẹ́ prof nìkan lẹ máa ń dárúkọ kì í dárúkọ ẹlòmíì gbogbo yín náà là ń kí èmi ò ní jókòó síbí báyìí kí n wọ́ àwọn bàbá wa nílẹ̀ àwọn bàbá wa tí a mọ̀ pé lọ́tùn lósì every one of them is playing a vital role but let's roll this video just for about tí ẹ máa gbọ́n tí bàbá wa ń béèrè then ìdáhùn tí prof náà fún Nàìjíríà èmi mọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ ogun o kò rí bá ṣe ń sọ yìí ẹni tí ó jà yóò ti gbáradì ìgbáradì ò dẹ̀ sọ̀rọ̀ ogun kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ ìṣe ni ǹjẹ́ a ti ní àwọn èèyàn tó ń ronú ní ọ̀nà tí ọ̀rọ̀ ìfi lè ṣe mi ò ní kẹ́ ṣàlàyé nǹkan tó ti wà ní ṣíṣe o mo kàn fẹ́ mọ̀ ní bóyá a ti ẹ̀ ń ronú ní ọ̀nà yẹn at all. Are we thinking along that line? Is this something that we've thought through as a people? United Nations lè ràn wá lọ́wọ́ kò sí nǹkan tá a lè ṣe tọ́rọ̀ ọ̀nà United Nations ṣe lè ràn wá lọ́wọ́ ẹnu nǹkan tá a kàn lè ṣe ni ká gbé sáyé káyé mọ̀ wọ́n ẹnu nǹkan tá a lè ṣe nìyẹn ẹni tí ó jà tí ó gbára ẹ̀ dà òun fúnra rẹ̀ ni ó ṣe bọ́rọ̀ òṣèré nìyẹn. I don't know whether I've made myself very clear. I've struggled to make it as plain as possible. But boya ọ̀rọ̀ mi yé ẹ ṣé gan ni sir. Thank you very much. Pẹ̀lẹ́ ọmọ bó ṣe rí lọ ṣe fún yẹn. United Nations ní kó nǹkan ìjà
wà kan wá máa jà fún wa. Jẹ́ kí n sọ story kan fún yín ní nígbà tí àwọn South African people tó ń jà against apartheid. Ogun yẹn wá gan nílé wọn wá kó èrò wá. Nígbà wọn wá rí gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà. Henry Kissinger ní Secretary of State ńgbà yẹn wọ́n dẹ̀ ròyìn fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn bá wọn fura. Àwọn apartheid people bọ́n ṣe ń kọ́ka bọ́n ṣe tẹ̀ tún kọ́ka kọjá South Africa lọ sí South West Africa nǹkan kan sọ̀nà sọ̀fọ̀. Well, nǹkan tí Kissinger fi dá wọn lóhùn lélẹ́yìí ẹ gbọ́ dáadáa o. Ó ní, well, gentlemen, since you came, you have been telling me that you have a problem. If you have a problem, yes, sir, there is nothing America can do to help you. But if you have a crisis, then America will not keep quiet. America will step forward to intervene. Get the meaning? Tí àwọn Fúlàní bá ń pa wá, tán ń tẹ̀ wá mọ́lẹ̀, tán ń rèpà àwọn obìnrin wa, tán tún bọ̀ lọ kó terrorist wá tán ṣe, tí àwa ò ṣe nǹkan kan tá a kàn ń pariwo nǹkan kan ò ní ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n tá a bá kó wọn lójú tá a jọ wá dàrú pátápátá, then there's a crisis. So we must be ready for the moment of crisis. We must be ready to fight so that the world will know that these people are defending themselves. That's very important. But in addition to that, we must carry out propaganda that put them in the wrong. And that is not difficult for us. Now, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Professor Banji Akintoye. Kọ́lọ́run túbọ̀ bá ń lọ́rẹ̀ mí dáadáa kó fún yín lálàáfíà kájọ gbé ìjà yìí délẹ̀. Èmi ò expect kí bàbá wa kó wá jáde kó máa sọ gbogbo ohun tèmi sọ yẹn. And I hope a lot of us that have not been very, very clear on KOIKIMEDIA, tí bá ń sọ̀rọ̀ all the time, must now understand clearly what our father have said. Màá tún rewind ẹ̀ padà torí pé a lè máa gbọ́n nǹkan tó sọ dáadáa. Àbọ̀rọ̀ mi ò yé yín. Kóìkì, má dogun lé o, ọ̀rọ̀ tó ń sọ yẹn máa dá wàhálà. Àmọ́ tó ń ṣe wá. Ẹ jẹ́ kí n tún dá padà sẹ́yìn díẹ̀ sí i. Fẹ́ ká tún gbọ́n tí bàbá wa sọ dáadáa. Torí ẹlòmíì ní sánú òun ò gbọ́. Wọ́n tún gbé padà sẹ́yìn. Gbogbo time la ní. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà nílé. Íńtánẹ́ẹ̀tì là á jẹ ní ọ̀dọ̀ tí yín. Lọ́dọ̀ tiwa, almost £70 ló ń yọ lọ́wọ́ mi every month. £70 ni mò ń san. Bá a ṣe ń san 70 là ń sanwó mobile phone. Ẹ support KOIKIMEDIA o. Ẹ support wa. Kódà lánàá tí mò ń sọ fún yín tó tún padà wá sí bíbáyìí. Mò ń sọ lánàá nígbà tí mo lọ sí ọ̀dọ̀ àwọn Chatham House. Èèyàn mélòó ló ti send message sí wọn? Èèyàn mélòó ni kò ti send message? Chatham House lélẹ̀. Ẹ̀rí nǹkan tọ́kọ síbẹ̀. Mo kà fún yín lánàá, but it's always good to show you like this, especially when I'm doing my live broadcast on the software. Ẹni tó bá fẹ́ mọ irú software tá à ń lò is called Explain. Ẹ̀yin náà lè lò ó. Ẹ máa fi sọ̀rọ̀. Ẹ lè má lè sọ intense sọ yìí, tèmi sọ yìí nílé. But ẹ fẹ́ mi àtijọba sílẹ̀. Màá bá wọn fa tó tán nílẹ̀. Kò ní da fún Fúlàní. Èmi àti Fúlàní. Ẹ̀yin tún gbọ́n kan tí Fúlàní sọ. Báwo lọmọ Yorùbá tún fi máa gbọ́n kan tí Fúlàní sọ? Chatham House wọ́n ń béèrè owó wọ́n gbé sórí website wọn. Chatham House. Kẹwàá imagine mo sọ fún yín ẹ kọ data náà sílẹ̀. Election Nigeria, which is how many days the election Nigeria kò ní sè. Èmi ò ń jókòó sí ibà yìí because I've lived with them for 23 years. Mo mọ bí system ṣe ń work. In less than 504 days, wọ́n máa bẹ̀rẹ̀ sí lobby Chatham House. Àwọn tó fẹ́ jẹ president Nigeria kọ́ wá sọ̀rọ̀ níbẹ̀. Owó ló fi ń lobby ẹ̀. Owó ni. Thank you very much. Ìyàn kan ní kí n máa play ní tí bàbá wa sọ yẹn. I'll try and be doing so. Back end team ṣe ti rán mi létí. Wọ́n ní àti máa tún gbá ọ. Mo rí wá sí bíbá yìí ni. So tí bá ń sọ pé ẹ̀dọ́ ṣẹ́ni nísìnyí gbà táwọn tẹ bá wá sí website wa náà nísìnyí. Kóìkì ọ̀rọ̀ owó yìí ṣá náà ni. Ibi platform mi ni. Because we need money to do so many things. Tẹ bá wá sí bíbá yìí náà nísìnyí ṣẹ́rí.
KOIKIMEDIA donation portal. Ẹ lè ṣe ní cash app, ẹ lè send ẹni. Kò ń ṣe owó Yorùbá Nation lẹ́ ń dánwò. Ẹ lè support Yorùbá Nation. Tó bá ti ní ká support, à ń sọ fún yín, account tó bá ní kẹfì sí. Owó lọ́ọ̀yà wọn ní kò tí ì pé. Èèyàn mélòó ló tí ì san owó lọ́ọ̀yà fún wa? Bó jẹ́ £20, ẹ gba àkáǹtì lọ́ọ̀yà. Ẹni tó bá fún wa ní àkáǹtì mi tó ń ṣe àkáǹtì lọ́ọ̀yà, ìyẹn ti di nǹkan míì. Because media need owó láti máa run operation. Operation wà lójoojúmọ́ tá à ń ṣe. Ṣé gbogbo ẹ̀ náà la máa sọ lórí social media? Kò ń ṣe operation organization wa towards Yorùbá Nation. Ní ọkàn bá jókòó síbi kan tó ní pé ẹni orí wọn gbálẹ̀ ni mo sọ. Gbogbo ẹnu mi sọ. Níkàn mi pẹ́ nìkan tí yẹn kan sọ. Nígbà tí Chatham House nísìnyí ṣó ń bá wa polówó Yorùbá Nation. I can bet my life Àtíkù máa fún wọn lówó láti fẹ́ sọ̀rọ̀ níbẹ̀ before the end of the 2023 commercial election. APC máa fẹ́ sọ̀rọ̀ níbẹ̀ because àwọn ò ní donate £500. The least oníyàn lè donate only £500. Tí bá sọ pé mo fẹ́ donate nísìn, click on it, ó máa gbé mi lọ síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tí bá click on it, ó ń bi mí pé èlò ni mo fẹ́ san, kí n sọ pé èmi ò lówó púpọ̀, mo fẹ́ fún yín ní £50. Ó máa gbà á. Kẹ̀rì tí bá ní complete the kan nísìn. So anyway, I just want us to understand. But what is the role of Chatham House? I was there yesterday. Tabawa sínú images yìí. Let me come here quickly. At the Chatham House lánàá. Let's go backwards. Kí ni mo ṣe ń try láti explain all these things? This is the building, Chatham House, yesterday. 3 prime minister ìlú yìí ló gbé níbẹ̀. Is like the previous number 10 Downing Street. Policy wọn kí Nàìjíríà bá wà ní o. But ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá àgbàlagbà náà Akérédolú àṣìǹbọ̀ wà báwọ̀ ṣe sùúrù. Ìyá mi smart bìbò là ń bọ̀ náà. Ibo ni Professor Akintoye wà? Ẹ ká tún gbọ́rọ̀ ẹ̀ sílẹ̀ nǹkan sí. If you have a problem, yes, sir, there is nothing America can do to help you. But if you have a crisis, then America will not keep quiet. America will step forward to intervene. Ẹ jẹ́ kí èmi bá yín là mọ́lẹ̀. Ẹ jẹ́ bàbá ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ crisis. Ẹni Koiki ló sọ lórí show ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ crisis. Tá bá bẹ̀rẹ̀ crisis, America máa wá help wa. Government Nigeria ò lè pa gbogbo wa. Ẹni Koiki ló sọ bẹ́ẹ̀. If you become a crisis, àwọn ìbò bàbá yìí pọ̀ jù. Èmi tí bá yín ṣe ní tí ẹ lè understand. Tá a bá bẹ̀rẹ̀ crisis, ẹ forget it. Yorùbá Nation now. Ó dá o, mo ní kò dá. Bàá pẹ́ lẹ́nu ẹ̀. Ẹni Koiki ló sọ bẹ́ẹ̀. A máa pẹ́ lẹ́nu ẹ̀. Yorùbá Nation lórí social media. Yorùbá Nation lórí Twitter. Yorùbá Nation no going back. But ìjọ tá bá ti bẹ̀rẹ̀ crisis. Ẹ̀rí bí gbogbo àgbáyé ṣe máa gbọ̀n. Kódà Buhari gbọ́n máa kàn sí pátá dead or alive. Ṣé rí gbogbo àwọn gọ́fúnà yẹn wọ́n máa kàn sí pátá ni? Ṣé rí gbogbo àwọn gọ́fúnà tẹ́ ẹ̀ rò pé wọ́n ní power? Nítorí pé wọ́n fún wọn ní navy, wọ́n fún wọn ní army, wọ́n fún wọn ní gúgúrú defence bí àṣà bàbá mi. Gbogbo ẹnu tèmi lèmi fẹ́ sọ lé. Òní ọkàn tẹ̀ ṣe pẹ̀lú ọ̀rọ̀ èmi ni mo sọ ilé ẹnu tèmi ní Koiki ló sọ. Tábà bẹ̀rẹ̀ crisis, we are not going anywhere. Ẹ má bẹ̀rẹ̀ crisis. Ẹ má bẹ̀rẹ̀ crisis. Ẹ gba Yorùbá Nation lóòótọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ crisis. Ibikíbi ni crisis lè bẹ̀rẹ̀. Ó lè bẹ̀rẹ̀ from anywhere. Crisis náà kan là ń dì pẹ̀lú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí lórí media. Bọ̀ kò ń ṣe media crisis náà ń ṣe. Amẹ́ríkà tó bá ń wò mí báyìí, àwọn kí làwọn security kí ni tí wọ́n yẹn MI5 àbí kí lẹ́ ń pè. MI5 kọ́ máa pe eléyìí ò serious. Ṣé bí bá a dá sétò ni màmá wa? Ṣé ń bá wa lọ lórí ètò ni? Mo ní ṣé ń bá wa lọ lórí ètò ni? Bẹ́ẹ̀ ni o, a wà ní iwájú Downing Street. Àwọn èèyàn jáde o, ẹ bá wa sọ fún wa. Wọ́n ti ń gbọ́, ẹ bá mi tún sọ màmá mi, ẹ bá mi tún sọ torí pé wọ́n ń gbọ́ yín, ẹ bá mi tún sọ. Àwọn èèyàn jáde o, Buhari fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká jáde ká wá pariwo, ẹ má jókòó sínú ilé ọmọ Yorùbá and Biafras, Middle Belt, ẹ jáde síta, a wà níta, àwọn èèyàn jáde, kí lẹ ń ṣe nínú ilé, ẹ jáde kẹ́ wá sọ̀rọ̀, pé Buhari is a terrorist, that we want our nation, Yorùbá nation, Biafra nation and Middle Belt. Ẹ jọ̀ọ́ ẹ jáde ọmọ Yorùbá, ẹ jáde lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé. Mo ṣe ẹ ṣé gan màmá wa, ẹ ṣé gan ni, thank you very much.
Mo kí gbogbo wa tí a ti ń bá ètò yẹn lọ lọ́tùn lósì. Ẹ jẹ́ ká lọ sí direct caller láti Nàìjíríà. Hello sir, ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹ káàsán. Ẹ ti wà live pẹ̀lú wa sir. Ok, inú mi dùn sí gbogbo nǹkan tí mo ti ń gbọ́ látàárọ̀. But aspect kan wà tí mo fẹ́ ká wò. Ṣé rí ọ̀rọ̀ apartheid dáàdi sọ yẹn, I'm so happy. Tẹ́ bá já wo fíìmù yẹn, ẹ rí i pé àwọn ọmọ kéékèèké wọ́n á mú òkúta lásán, wọ́n ń fèsì ọlọ́pàá tó gbébọn. Nítorí pé wọ́n ti indoctrinate àwọn ọmọ yẹn ni. Ó ti di philosophy, ó ti wà nínú blood wọn. Ṣé ní gbogbo àwọn tó pariwo ẹ má kógun wá, àwọn tó ti 50 and above fún Nàìjíríà ni. But tẹ́ bá lè dá section kan lẹ̀, àbí kẹ́ ní bá a ṣe máa ṣe tá a máa ká àwọn ọmọ kéékèèké jọ lára ní mo gbọ́ pọ́n ní website lánàá gbogbo language tí wọ́n yàtọ̀ ká máa wá ọ̀dọ́ bíi tí wọ́n tá máa bá wọn sọ̀rọ̀ etí kí òkè sọ yìí ká wọ̀ wọ́n létí tá a lo language ara wọn fún wọn ẹ wò táwọn ìbá ti lè bá ìbùkún ní ìjà yẹn gan wọ́n máa yí gà kó ti yá ó ti yá ká. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wá àti ti join ní Citizen NEWY ẹ má bínú ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹni sùn ẹni bàbá mi ok ó ń gbóná lọ́wọ́ báyìí o àwọn tí ẹ ṣe gan ni tó call attention mi àwọn tó fẹ́ wọ́n Nàìjíríà lélẹ́yìí o ẹ máa sọ̀rọ̀ lọ ẹ bá mi ṣe kíákíá ìkọ́ mi ní láti release audio yìí mo ń gbọ́ yín sà. wọ́n ní ká ja ìjà yẹn so that as soon as possible pàṣẹ lè ṣe ní pé tí crisis wà. Ẹ má bínú ó ń ká mi ó ń dùn mí bí ṣe fi mo fẹ́ tètè gbọ́ audio bíbá yìí ni ẹ ká gbé lè. Referendum now, that's correct. Look at this. We are not stronger together. They are killing us. Orúkọ software tí mò ń lò is called XPlay màá ṣó yín later bóyá ká gbọ́ ní tó lọ lọ́wọ́lọ́wọ́ kì í Citizen NEWY ló ń sọ̀rọ̀ lé lórí. Ṣẹ̀ríran Ọlọ́run ọba a ti wọ one chance ẹ wá ní kó má sí crisis ṣẹ̀rí nǹkan tó ń ṣe l'Amẹ́ríkà. Màá mute Citizen NEWY but ní tí mo fẹ́ fàyàn bẹ̀ ni pé the same thing tí gọ́ọ̀mẹ̀ntì ò fẹ́ yín ṣe nílé wọ́n wá lọ ń ṣèyẹn l'Amẹ́ríkà ẹ wá ní ká má dá crisis sílẹ̀ wò. Outside the Nigerian embassy, on the opposite side of the Nigerian embassy, you're watching live. Please, we urge you, if you got friends in the US, in the New York area, get them to come out and go down to that place right now. While tí Citizen NEWY ó ní picture kan tí mo post máa fi wọn wá dáadáa lórí software náà àwọn òyìnbó tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ Amina, the Deputy General Secretary of UN, wọ́n pè wọ́n ní Inner City Press. Ó báàndì wọn wọ̀ fi jẹ́ kọ́wọ́ UN. Òyìnbó láwọn eléyìí o, ẹgbọ́n kan tó kọ sí bíbá. Ó ní this was ìjọ òun ló post delay September 23rd, which was ànákọ́ ní 23rd, nìkan bíi aago mẹ́fà fẹ́ lọ lù. Ó ní òun wà ní UN briefing room. Now in the United Nations briefing room, she has banned Inner City Press from his DSG, ìyẹn Amina Mohammed, ìyẹn the Deputy General Secretary of United Nations. Kẹmọ reason why? Because àwọn ilé ìfẹ́ béèrè àwọn ìbéèrè kankan lọ́wọ́ ẹ̀. She has also refused every written question about Buhari's treatment of Igboho and Kanu and about #Cameroon. She didn't like being exposed. Post-dating endanger Rosewood certificate. We're not this game anymore. Look at these people. Okay. Look at these people. Kó gbàgbé ilé, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan orókórókó kó gbàgbé ilé. Yes, good. That's it. Kó gbàgbé ilé fantastic. Wọ́n ti kó lọ bá àwọn tó wà níbẹ̀ yẹn pé kò ní dá fún yín, ẹ̀yin ọmọ ẹ̀mọ́ kọ́kọ́ nípa Nàìjíríà. And this is what the government cannot allow you to do. Koiki, can we have 2 sound for Daddy's live video yesterday? Okay, my own order put here. That one I'll see if they will bring that out as well. Ilé là ń lọ, àgbẹ̀ kan orókórókó gbàgbé ilé, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan orókórókó. Thank you very much, Citizen NEWY and all the good people that are working down in New York. Ó dàtà lọ kántà àwọn ọmọ bẹ̀ yẹn àti bàtì wọn jẹ́. The same government, ẹ máa wá yí o. The same government that cannot allow peaceful protests in Lagos, in Yoruba land, is now going to America and be paying people to come and protest. And ẹwà ní kò ní sí crisis, ẹni kí crisis máa wà. Oda ẹmọ tá a máa ṣe, à mute Citizen NEWY,
àwa máa gbọ́ ti Professor Banji Akintoye lẹ́yìn a lè ṣe bẹ́ẹ̀ yẹn so that way ẹ ní rójú bàbá ni ẹ kúkú dájú bàbá mọ̀ ìmọ̀ àwa rí wáìnì padà again àwa máa wo crisis ló ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹn o lamẹ́ríkà but crisis òkè náà ẹ̀yin ti sọ crisis ti kíní ló ń lọ lọ́wọ́lọ́wọ́ media crisis la ṣe ń ṣe lọ́wọ́ nísìn but tí crisis gidi bá ṣẹlẹ̀ nísàlẹ̀ Amẹ́ríkà máa tètè wá but eléyìí máa ti sísun níwájú jọ ń ṣe nísìn crisis media la ṣe ń ṣe nǹkan ń pè ní media war nìyẹn mo kí gbogbo ẹ̀yin back end team KOIKIMEDIA ẹ support wa yeah they were paid $500 from one of the stage protect just some $500 fún ìgbọ́dọ̀ ti fẹ́ rí $150 for 3 hours ìgbọ́dọ̀ ti máa rí $500 ẹni tó fẹ́ fún $500 gan ti gba commission lórí ẹ̀ ẹ support KOIKIMEDIA we have our team that are going different places bá ṣe ní di náírà and ní di pounds ní bíbáyìí láti máa fi bá ṣe lọ torí pé iṣẹ́ tó wà lọ́wọ́ wa iṣẹ́ crisis media là ń ṣe lọ́wọ́ but the other crisis ó fẹ́ tó dé ẹja gbọ́ ti bàbá ká wá padà sọ́dọ̀ citizen wa. United Nations ní kó nǹkan ìjà wa kan wá máa jà fún wa jẹ́ kí n sọ story kan fún yín nínú nígbà tí àwọn South African people tó ń jà against apartheid ogun yẹn wá gan nílé wọn wá kó èrò wá nígbà wọn wá rí gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà Henry Kissinger ní Secretary of State ńgbà yẹn wọ́n dẹ̀ ròyìn fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn bá wọn fura àwọn apartheid people bọ́n ṣe ń kọ́ka bọ́n ṣe tẹ̀ tún kọ́ka kọjá South Africa lọ sí South West Africa nǹkan kan sọ̀nà sọ̀fọ̀ wẹ́ nǹkan tí Kissinger fi dá wọn lóhùn lélẹ́yìí ẹ gbọ́ dáadáa ó ní well gentlemen since you came you have been telling me that you have a problem. If you have a problem, yes, sir, there is nothing America can do to help you. But if you have a crisis, then America will not keep quiet. America will step forward to intervene. Get the meaning? Tí àwọn Fúlàní bá ń pa wá, tán tẹ̀ wá mọ́lẹ̀, tán rèé pa àwọn obìnrin wa, tán túnbọ̀ lọ kó terrorist wa tán ṣe, tí àwa ò ṣe nǹkan kan tá a kan pariwo nǹkan kan ò ní ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n tá a bá kó wọn lójú tá a jọ wá dàrú pátápátá, then there's a crisis. So we must be ready for the moment of crisis. We must be ready to fight so that the world will know that these people are defending themselves. That's very important. But in addition to that, we must carry out propaganda that put them in the wrong. And that is not difficult for us. The world is fighting against terrorism. America has spent a lot of resources fighting ISIS in Iraq and Syria. The fact that now the government of Nigeria is inviting or allowing ISIS to come and establish a base in northern Nigeria in order to help the Fulani to conquer Nigeria, whether they are there to help the Fulani to conquer Nigeria, that's not important to America. What is important is that ISIS has no base in Africa, period. And so we must get the information and shout it clearly all the time. But about opinion. Ojú agbó ti dàrú ní New York báyìí o. Àwa ta fẹ́ lọ àtàwọn tó wáṣọ Nàìjíríà tó sanwó fún. I love this. Gbogbo ẹ ti di yánwó-yánwó. Ìgboro ti dàrú l'Amẹ́ríkà báyìí. Ìgboro ti dàrú l'Amẹ́ríkà. Thank you very much KOIKIMEDIA backend team. Mo kí gbogbo wa o. Life lẹ́ ń wò báyìí látọ̀dọ̀ àwọn citizen NEWY. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà nílé torí data. Ìsúnpọ̀tà lè ṣe sí. Wọ́n kásọ lé wọn lọ́rùn. Bàbá ní crisis ló lè dá wàhálà lẹ̀. We're not stronger together, we are weaker together. That's the fact. So, Noah. Yoruba Nation Now.
just continue to follow the film like that. I think it's best we let them do this for a while. Then we will then go for the referendum now thing. Gbogbo ẹ ti dàrú pátápátá báyìí ojú ti di APC sẹ́ni kan tí APC ló ń ṣe l'Amẹ́ríkà wọ́n náà ń kó owó fáwọn èèyàn kan jáde láti wá protest against àwọn adáníkàfẹ́ lọ ẹni kan tó ló ń ṣe èyí tẹ́ ń wò wá ní gbogbo Nàìjíríà sẹ́ni kan tí Nigerian government ṣe. So. Hello, how are you? Báwo ni school? Ó dá kó tó fẹ́ fún wa ní report. Hello. Tí Buhari ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ so aláàtú transmit yẹn ṣẹlẹ̀ fún wa ní report tó ṣẹlẹ̀ lọ́dọ̀ yìí. Ṣé iná fẹ́ jẹ́ máa sọ ọkọ ṣe máa fún wa ẹ máa bá wa sọ̀rọ̀ díẹ̀ àwa lórí ètò ẹ̀kọ́sán tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yìí náà níbẹ̀ yẹn. Ẹ̀kọ́ no ẹ̀kọ́sán kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀kọ́ ṣàlàyé fún àwọn èèyàn wa tó ń gbọ́ wa. Ìyá wa tí wọ́n wà ní iwájú Downing Street. Ṣé kí lẹ fẹ́ bá wa sọ fún àwọn ará ilé tí wọ́n kì í jáde kí lẹ fẹ́ bá wa sọ fún wọn? Nǹkan tí a fẹ́ sọ fún àwọn ará ilé tí wọ́n kì í jáde ẹ jáde ẹ má jẹ́ kí ogun Buhari mú wa ẹ má jẹ́ kí ogun Buhari kó wa lọ ẹ jáde ẹ jọ̀ọ́ ẹ jọ̀wọ́ ẹ jáde o ẹ jọ ọmọ tó fà á ẹ jáde ẹ jẹ́ ká ogun ẹnu jà ọ̀nà ní ìkọ́kọ́ ní ìkọ́tà lè fi jà ogun ẹnu àti Ọlọ́run Elédùmarè tó dá wa sí ilẹ̀ Nàìjíríà ilẹ̀ Yorùbá òun ló lè gbèjà wa ẹ jẹ́ ká jáde ká wá fogun ẹnu ṣe ká fogun ẹnu jà wọn náà lè gbé wa níjà Yorùbá nation now àní ìbọn àlétù ọjọ́ lè fi jagun ìyẹn ogun ẹnu iná la lè fi ṣe. Ó dáa. Ẹ jẹ́ ká fogun ẹnu jẹ ogun yìí o. Ó dáa. Ẹ jáde lọ́kùnrin lóbìnrin. Ó dáa. Ẹ jáde. Ó dáa. Ẹ jáde ojoojúmọ́ la máa wà ní Downing Street. Ó dáa. Ojoojúmọ́ la máa wà ní Downing Street. Ẹni tí ò bá ráyè láàárọ̀, ó yẹ kó ráyè ní ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ kí gbogbo wa máa yọjú, ẹ jẹ́ ká máa jáde. Ẹ jẹ́ ká ká ìjà yìí kó lóò gbèjà wa jà. Kó lóò dojú ti Buhari. Kí Buhari kó bẹ̀rẹ̀ ìtìjú lórí Yorùbá. Kó bẹ̀rẹ̀ ìtìjú lórí Yorùbá nation. Lágbára Ọlọ́run máa dójú tì ó máa dójú ti gbogbo àwọn ẹlẹ́wà ẹ̀. Àwọn ìránṣẹ́ pátápátá àwọn tó sọ̀gbìn ẹ̀. Ọlọ́run máa jẹ́ wọ́n bẹ̀rẹ̀ ìtìjú. Wọ́n bẹ̀rẹ̀ ìtìjú. New York ti dàrú báyìí. Àwọn tó kówó Nàìjíríà tó wọṣọ Nàìjíríà àwọn tó gbé lọ. Àwọn méjèèjì ti kọlu àwọn báyìí. Ẹ ṣé gan màmá mi. Ẹ bá mi gbé fóònù yẹn síbi tí wọ́n ti ń pariwo Buhari yẹn kakọ̀ gbọ́ díẹ̀ láti London àwọn tó ń. Buhari is a terrorist. Buhari is a terrorist. Buhari is a terrorist. Buhari is a murderer. Buhari is a murderer. Ẹ bá mi gbé síbẹ̀ kọ́ rí. Nigeria is a scam. Nigeria is a scam. Nigeria now. Now. Mo fẹ́ kẹ́rí dáadáa. Referendum now. Ẹ ṣé gan ni ìyá lálùbáríkà. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú iṣẹ́ takuntakun. No going back. Referendum now. Ẹ jẹ́ ń bá àwọn bàbá wa yẹn sọ̀rọ̀. Ẹ gbé fóònù fún bàbá wa yẹn kí n bá wọn sọ̀rọ̀. Àwọn dádì tó wà ń bẹ̀. Our live. Mo kàn fẹ́ kẹ́ bá fi ohùn bíi méjì sílẹ̀. À ń gbọ́ gbogbo èèyàn ń gbọ́ yín báyìí. Our live. Ẹ bá wa sọ̀rọ̀ bíi méjì mẹ́ta. Àní kẹ́ bá wa fohùn méjì sílẹ̀. À ń gbọ́ yín live. Ẹ máa bá wa sọ̀rọ̀ bíi méjì mẹ́ta.
ẹ ṣé gan ni gbogbo ẹ gbóná lọ́tún lósì ni ó dáa ẹ ṣé gan ni màmá wa ẹ jẹ́ n fi yín sílẹ̀ kẹ́ máa lọ ẹ ṣé gan ni thank you very much ẹ ṣé gan ni à ń sọ̀rọ̀ later all right ó ń gbóná rẹpẹtẹ ìgboro ti dàrú báyìí o ìgboro ti dàrú gbogbo crisis ti wà káàkiri báyìí o crisis ti wà káàkiri báyìí o crisis ti wà káàkiri báyìí. Yorùbá nation gbogbo ẹ ti dàrú à ń gbọ́ yín Nigeria now London New York gbogbo ẹ ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí Buhari is a terrorist. Ó dáa ẹ jẹ́ a fi sílẹ̀ àti gbádùn wọn bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tó wá lọ sí New York ká lọ́wọ́ tó ń lọ ní New York crisis media la ṣì ń jà yìí a ṣì láti ja crisis America máa fi wá sísàlẹ̀ fún mi ó kí gbogbo ilé nǹkan sí i. So you're watching live. We're just going to follow the proceedings. We will let them take the lead and we will join in and speak here. Once again, a very good afternoon. You're watching. Yes. As we're joining Citizen AY in New York. We just spoke to those in London in front of number 10 down the street. So let's take a couple of more calls. Fanfa ní àwọn tó ti pè tẹ́lẹ̀, mama pè lẹ́yọ kọ̀ọ̀kan so that kí ẹ lè bá wa dá sí nísìnyí. Ẹ̀yin tẹ́ wà ń lé ẹ má bínú kò sí nǹkan tá a lè ṣe sí ọ̀rọ̀ internet àti data yín. We wish we can do more. Ó dà ń pé bàbá wa Pákà tí wọ́n ti dìde kúrò lórí ètò. Ẹ jẹ́ ká lọ sí nọ́mbà tó tún pè +218 pè wá. Ẹ jẹ́ ká lọ sí +218. Once again, you're watching a live transmission all the way from New York. Hello. Ẹ ti wà lórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ní sùúrù bàbá Pákà ẹ pé padà àti pé yín ẹ tètè gbé láṣẹ Èdùmàrè. Nah, no going back in it. How are you? Ṣé tí wọ́n ìwọ ṣé ìtọ́ sí ṣe tẹ́lẹ̀ àbí ìtọ́ ṣẹ̀ṣẹ̀ lánàá? Ìtọ́ ṣẹ̀ṣẹ̀ lánàá tí mo send ẹ̀ sí. Ìbí mi ò bí mo transmit ẹ̀ lánàá. Okay, màá check it out but the same thing náà ló máa jẹ́. The same thing náà ni. Bí abi tí ṣé wọ́n cut ibẹ̀ yẹn ni àbí the full video lẹ́mí? Wọ́n cut ẹ̀. Ọ̀dà màá lo bẹ̀ yẹn màá wò nísìnyí. Màá replay fanfa náà tí wọ́n bá gbọ́ lánàá. Fanfa náà tó bá gbọ́ lánàá. Níbo ló ti fẹ́ wá? Ọ̀dà. Bó ṣe máa rí gangan nìyẹn. Ló ṣe máa rí gangan nìyẹn. Oda. Ẹ ṣé gan ni. Thank you very much. Ntí bàbá tó pè tán nísìn, bàbá mi Pákà, ẹ̀yin lè wá pè wọlé nísìn, mọ̀ pé tí ń pè láti ìgbà díẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà pẹ̀lú wa lọ́tùn lósì. Nigeria is a big scam. Mo tó kù sí gbogbo wa lọ́wọ́ bá ṣe fẹ́ gbé. Ẹ gbóhùn sókè. Ló bàbá mi Kóìkì. Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run ojú òní tì yín. Gbogbo ń tẹ́bá dánwọ́lé ayọrí sí rere. Lágbára Ṣé Ọlọ́run. mọ̀ pé mo kọ́ rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe rí ẹ máa ń sọ̀rọ̀ kan ọmọ kan ní ẹ̀yìn ọmọ ojú. Mo sọ nígbà tá a ṣe bẹ̀rẹ̀ ètò wa yìí pé ìgbà ilẹ̀ ti pariwo sí wọn létí ká sọ pé Kóìkì ó fẹ́ dúkúlẹ̀ ọ̀rọ̀ tó ti máa sọ ti máa ń lágbára jù. Mo wá sọ fún àwọn èèyàn pé ká rántí nǹkan méjì ni màá fẹ́ sọ mo lè máa ń tẹnu mọ́. Nígbà ìdíkọ́ ẹ̀jẹ̀ àti 1983 Olóńdó state àwọn àkẹ́tì mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn àwọn ogun kékeré sì ní àwọn state sí woro. Àgbọ̀yé sá. Tó bá wà ẹni máa fi ń sọ tó bá wà nígbà yẹn ká tún lọ wo orúkọ yìí tá bá gbọ́ Sèlèkè Lóńdó state
láyé one nation one kìíní láyé UPN àti MPN. Wọ́n ní wò ó tán. Ṣé rí bàbá wa kò ní bọ́ọ̀dà ibi wọ́n ti bàbá gan kó tó sọ̀rọ̀ tó sọ ní. Bẹ́ẹ̀ni, nígbà tí pressure bá pọ̀. Wọ́n àmọ̀nà tó fẹ́ fi gbé síta mọ́ pé báwo la ṣe fẹ́ kọrin sí etí àwọn èèyàn. Bẹ́ẹ̀ni. Wọ́n nìkan ló máa ń kọrin yẹn pé jọjọ́ dojú máa ń fọ́ tán, òjòjì ò fọ́ tán, ìjà ló ń dálẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé rí ẹjẹ́ á bẹ̀rẹ̀ sí woro sí woro kí gbogbo ẹ̀ kó bá lè jọra wọn. Ìgbà ẹ kì í ṣe pé ṣé rí kò sí ṣe gọ́ọ̀mẹ̀ntì ní 1983 yẹn tí gọ́ọ̀mẹ̀ntì sá lọ wọn àlè kò mọ́kò. Gọ́ọ̀mẹ̀ntì ò lè sọ ẹjọ́ padà ẹ lọ bèrè ọ̀rọ̀ tí mo sọ yìí gọ́ọ̀mẹ̀ntì ò lè wò ó tán. Mọ́kò tá kọ́kọ́ kó wá sí Oǹdó, Ilẹ̀ Olújì, Àkúrẹ́, Èkìtì wọ́n wọ gbólọ́dì nínú wọn àrí kankan padà nù wọn mọ́. Kábíyèsí Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀ ẹ lọ padà bèrè. Nísìnyí báyìí kí sójà Nàìjíríà kan múra. A ní ìkan yẹn kì í ṣe pé wọ́n fẹnu ṣe lágbára Ọlọ́run dẹ̀ ní èmi àti ọmọ ẹgbẹ́ mọ́ sọ. Bẹ́ẹ̀ni. Ọlọ́run tí ẹ̀sìn ti wà mí. Inú mi ń dùn ọmọ ọkọ ni ẹ́. Àwọn àtòrí ra báyìí face to face. Àwa fi àwọn ọkọ yẹn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Tí bá ti rí ẹ̀ máa mọ̀ pé ọmọ ogun. Ẹ ṣé gan ni bàbá. Thank you very much. Ẹni tó bá máa kú. Bẹ́ẹ̀ni. Ẹni tó bá máa kú ló máa kú. Bẹ́ẹ̀ni. Ẹni tó bá máa kú ló máa kú. Ẹni tó máa kú máa kú. Bẹ́ẹ̀ni. Ó ti yé yé sí. Bẹ́ẹ̀ni. O ti fẹ́ kú lẹ́yìn. Bẹ́ẹ̀ni. O ti fẹ́ kú lọ́la. Bẹ́ẹ̀ni. O ṣe ọmọ ajá tọ́nà gbọ̀ngàn pè é ni. Bẹ́ẹ̀ni. Ibi tó ti sọ̀rọ̀ èèyàn lè dákẹ́. Ṣèbí ẹni tó ń travel káàkiri tó láǹfààní àti wà pẹ̀lú Davido kọ́lọ̀ ń fọ̀run kẹ ṣé àmàníyàn kò wà òkè ṣé kò ní owó láti lọ gba medical treatment ṣé kò ní ẹni tó ń fly pẹ̀lú Davido photographer là ń sọ tó yẹ pé kò gbọdọ̀ Davido tó gbọdọ̀ má ya picture níjọ́ kan. Fún di èyí à ń bẹ̀ lọ kiri kan ṣé bí pé wọ́n tó lú ọmọ yìí wọ́n fi ń ṣe bíi pé tàìtù ni. Olú ọmọ gan kò ní ìwò tó láti kí ní ìbá. Mélòó ló lọ́wọ́ ó máa sá lọ ní mélòó lẹ́mísí olú ọmọ. Àkẹ́tì ẹ̀dúgbò ọ̀rọ̀ tákẹ́tì sọ jẹ́ pé àkẹ́tì yẹn. Ṣẹ́rí àkẹ́tì yẹn máa dàbí KOIKIMEDIA ni tó bá dé stage kan. Wọ́n gun lábẹ́rẹ́ ni. Ó máa dà because ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ bí gídígbò làkẹ́tì fi ń sọ̀rọ̀ tẹ bá lọ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ọkùnrin làkẹ́tì àwọn èèyàn ẹ̀jẹ̀ rí àkẹ́tì wọn àmọ́ Ondo state ló wọ̀ mọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀ fún yín láyé bàbá Àjàṣì. Gbàyẹ jẹ́rí àkẹ́tì ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ lè change àwọn ọmọ ẹ lè change tó bá tó tó. Àkẹ́tì ló lídìí UPN bẹ̀ ọ̀ndà ló fi ń ṣe. Ó dẹ́sẹ̀ jìkan ó jáde nígbà dàsẹ̀ máa tàbí wá pa ní ìdíṣì ló dá àkẹ́tì yìí ó lọ. Ó ti yé yín sí. Àgbọ́yé. So ẹni pé wọ́n ti gun lábẹ́rẹ́ kò ń ṣọmọ ojú ọbẹ̀. Àná ọ̀rọ̀ ẹ̀ bí ọ̀rọ̀ gídígbò ni gídígbò ni. Tó bá bẹ̀rẹ̀ tán ẹni pé àkẹ́tì àyípadà ẹ̀ sọ pé ṣé gómìnà nílé àyípadà. Ẹ̀dá bàbá mi ẹ ṣé gan ni bàbá mi. Thank you very much. Mo kí gbogbo ẹ̀yin ọ̀nkú wa a kú ìsinmi ìjọ Jímọ̀ ìní ní Friday. Èèyàn kan ń sọ lórí ọlá Jímọ̀ ó ní KOIKIMEDIA you know the shame brother why your own matter every time na money. Ìwọ tó ń rí BBC tó ń lọ káàkiri gbogbo Nàìjíríà nísìn sọ fún BBC pé kí àwa táwa ní London nísìn ká má àbí táwa ní United Kingdom ká má san TV license ṣé wàá máa rí BBC Yorùbá BBC Igbo BBC Pidgin tó káàkiri kí ló rò pé BBC tó ń káàkiri yẹn ṣé omi ló fi ń káàkiri ẹ̀ mọ̀ tán pè mídíà tó bá mọ̀ tán pè mídíà ni kódà ò ní má ní kẹtẹ ẹ̀ bá fowó síbẹ̀ ní kò ní má béèrè ò dá kankan mọ̀ ìwọ́n tó ń pè ní Ọlájímọ̀ ẹ ló kọ́là ẹ bá mute background ẹ ti wọlé. Mr. Koiki mo kàn tún wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ Okay. ọ̀rọ̀ tí bàbá wa ń sọ ni ọ̀rọ̀ tí bàbá wa ń sọ ni ó tọ̀rọ̀ ni. Amẹ́ríkà ò lè bá wa dá sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ẹnì kan kò lè bá wa dá sí lórí tọ̀rọ̀ ṣùgbọ́n a mà ní long way to go bá ṣe ṣe máa wá ìròyìn yẹn ní báyìí torí wọ́n ti rí ìgbà tí àwọn ènìyàn rí pé a ní bàbá Sunday Igboho tí wọ́n dẹ̀ mọ̀ pé bàbá ẹ rí bí èrò ṣe ń jáde ṣùgbọ́n bàbá Sunday Igboho yóò lè kàn ṣe gbogbo nǹkan tí wọ́n wà bẹ́ẹ̀. Ìkọ́ tẹ̀mí wá fẹ́ jẹ́ pé bóyá ká tún ṣe àbí tó máa ń ṣe lábẹ́lẹ̀ àtọ́. Ká má sọ gbogbo nǹkan mo fẹ́ ká sọ gbogbo ẹ̀. A nídìí àmì ní ilẹ̀ Yorùbá.
Okay. Ìkọ́kọ́tà nídìí nìyẹn o. Àìmọ̀ọ̀gù yìí ẹsẹ̀ tọ́tọ́tọ́tọ́. Àwọn ọmọ yín ti connect lọ. Nítorí pé Fúlàní mọ tó ń ṣe o. Àfẹn tó bá ń parọ́. Bẹ́ẹ̀ni. 8,000 Boko Haram wọ́n ti wà nínú Nàìjíríà. Ṣé o bí pé tíjà bá ṣẹlẹ̀ lẹ́yìn? I'm a flood everywhere ni. Ìjà Hausa ló máa jà fún. Wọ́n jà fún wọn bẹ́ẹ̀ ni. Wọ́n tó ń ṣẹlẹ̀ gan-an nìyẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ máa kó wọn síbẹ̀ nítorí pé wọ́n ń build army ara wọn. A ní di army yẹn ní ilẹ̀ Yorùbá o. Bá ṣe máa wá ṣe ìyẹn. Ìyẹn ní èmi rí pé ó kù báyìí láti bẹ̀ a lè wá máa wá sọ pé a fẹ́ jà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí. Mi ò mọ nǹkan tá a fẹ́ jà o. Mi ò mọ ìyẹn lèmi ní kí n. Ó dà ẹ ṣé gan ni màmá wa, thank you very much. Fáǹfà ẹja tún padà sọ́dọ̀ bàbá wa Mr. Razak, àwọn náà ti join wa láti Amẹ́ríkà níbẹ̀. Ẹgbọ́n sókè. Àbí o, àwọn ní bí kò sí wàhálà mọ́tàrí wá jẹun lẹ́gbẹ̀ẹ́ kan nígbà yẹn. So kí ni situation ẹ kàn fún wa ní situation report in just few minutes. Everything lọ. So ṣé ojú òtí àwọn tí wọ́n kọ́ṣọ́ tó wọṣọ Nàìjíríà yẹn nítorí mo tún dáhùn kan tún na flag sókè gan sẹ̀. Wọ́n ọkọ̀ tó wà. Okay. Wọ́n dẹmọ ni. Àwọn àgbègbè tó ń ṣe yẹn gan, wọ́n kàn wé tó wọn ni. Ibùn kan mo tó ń ṣe ẹ̀mọ́ ìjọba wọ́n fi kó bá Buhari lọ sí ìgbà yẹn. Wọ́n fi kó bá sí ìgbà yẹn. Because everything ti wà arrange already. Bẹ́ẹ̀ni. Tó tó ń ṣe yẹn 9 minutes ni. Tó wà náà ti bẹ̀rẹ̀ mo bá ṣe ìgbà yẹn àwọn òṣèlú aláì. Wọ́n kọ́ lẹ́yìn kọ́ báyìí nígbà wọn lè gẹ́ ẹ̀jẹ̀ kó fi ráyè rẹ̀ bí wàá tó bí báyìí náà ni. So wọn ò tẹ̀lé nígbàdà ìlú táwa yóò ṣe Nàìjíríà anybody gbọdọ̀ fún ọkọ ẹni. Bí mo ráwọn ọlọ́pàá tó ń gáìdì gbogbo yín bẹ́ẹ̀. Àwọn kan ti jókòó ojú títì wọn àmú ní ìwà ìbọn tí bá wo fídíò kan ní àná táwọn èèyàn mi kan dì síta lánàá a lọ ṣe ṣáájú fún wọn fáwọn púpù yẹn wọn ò kì í ṣe ọmọ ìlú wa ṣòkè ní wọn ṣe ọmọ ìlú wa àwọn ọmọ bíbá yìí tó wọn lè ṣiṣẹ́. Mo rí fídíò yẹn. Wọn lè fi parọ́ ẹ má jẹ́ kí wọ́n fún yà àwọn ọmọ ìlú yìí wọ́n fi parọ́ wọ́n máa tó tọ́ fún yìí ẹ bá fẹ́ parọ́ náà yàtọ̀ fún àwọn ni àbẹ̀ lọ́wọ́ rà lọ pé ṣé ọmọ ìlú wa ni ọmọ Nàìjíríà ni wọ́n láwọn ọmọ Nàìjíríà. Àti lo fídíò yẹn nítorí mo rí. Gbogbo tó ṣe wọ́n wọ̀ bí kò Màlàní ló ṣe bí ìwé nígbà yẹn tẹ́ pé orí ẹ̀ kì í. Tó bá yẹ kí wọ́n ti lọ pa ìyàwó àtàwọn ọmọ tiẹ̀ gbogbo tó sọ pé wọ́n máa fẹ́ gbogbo lọ sí kóòtù àbí kíní kan ìjọba ẹ̀ kò ní mọ̀ ètò ẹ̀ kò ní ọ̀gọ́ tó sọ. So ṣe rí nǹkan tí ìṣẹ̀dá yẹn pè yín ṣe iṣẹ́ ìjọba nínú àwọn CDSS tó fẹ́ pàkíyèsí ní àwọn CDSS ṣẹ̀ṣẹ̀ release bọ́ọ̀ ìkan àbí má dẹ̀ ní kí n pè mo sọ́rí mi ò mọ bí èjì ẹ̀jẹ̀ ní máa gbìyànjú ọ̀dà máa lọ wọ́n ń pè ní orí alẹ́ ẹ sọ fún kó ṣọ́ra ó ti lọ ń sọ̀rọ̀ pẹ̀lú ọkọ̀ tó ń pè ní tàríjì bọ̀bọ́ ẹ̀ rẹ̀ pé kò ló ti máa ń ṣe program sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n ṣe interview kan fún pẹ̀lú Saheed wọ́n jọ wà ní gbogbo program ìgbà tí mo dé lóru àná àwọn kan wá kọ́mẹ̀tì program rẹ̀ pé kó ṣòfè wọ́n ọ́díò náà ṣe ọ́díò náà ṣe ní program yẹn o ẹ bá lọ wo YouTube máa rí ń bẹ̀ àwọn kan wá kọ́mẹ̀tì tó kí oníyalé yẹn ṣòfè ó dẹ̀ lóun ò lè ṣòfè but ó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ ó sọ ní sọ pé òun pẹ̀lú àwọn tí ó ń dárúkọ tó òun yalé pé òun pẹ̀lú àwọn tí wọ́n kó lọ ó dẹ̀ ti ń sọ àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ pé nípa bí ọ̀tọ́jú wọn rí ní ibi tọ́kọ́ wọn lọ ṣẹ́jọ́ mọ̀ pé wọ́n lè dín sọ pé lọ́yà jẹ́ wọ́n nù ọ́ pé anybody má ti sọ anybody sọ̀rọ̀ máa bọ́ ní league dem ó sọ fún sọmárì ládílà àti lédìké àti olóyè tó bọ̀bọ̀ yẹn tẹ́ bá mú ẹgbẹ́ rẹ̀ pé ó lè jalè kan lọ àwọn kan lè dín sọ bọ̀bọ̀ Saheed yẹn pé tó máa fẹ́ fún nìkan tó bá rẹ̀ rẹ̀ fún pé kìnnìkan kìnnìkan ó yà ó tẹ̀ sọ̀rọ̀ dáa ní ó máa fẹ́ fún nìkan tó kàn fún Saheed tó kàn fún sórí nọ́mbà ẹ̀ Saheed yẹn wá ní ara pé àfóhùn lè gbàgbà pé kó fún nọ́mbà tó wá lókè tó má tẹ̀ máa pè é orí WhatsApp ní o kọ́tẹ̀ máa rìkọ́dù voice note orí WhatsApp ṣe mọ̀ pé ọ̀rọ̀ àdó ló sọ yẹn tó lébà wọn ni pé ẹ bá láwọn tó lè wọ́n mi ẹ̀ pé èmi ò mọ̀ o mo máa ń gbọ́ orúkọ ẹ̀ nígbà tó lébà lè lọ́ọ̀ sí o mo family wọn ẹ̀ popular náà ẹ̀ pé wọ́n sọ fún kó má bá anybody ṣe program from now tó ti lọ ń jábọ̀ gbogbo ọmọ tó jú rí DSS gbogbo ẹ̀ ó ti sọ díẹ̀ bẹ́ẹ̀ ó ti yẹ ó ti sọ ẹ̀fọ́ ṣe fẹ́ wá bọ́ ṣe fẹ́ dáa fẹ́ tí òbí jó olóyè ìjọba wọn àtàkì wọn so gbogbo ẹ̀ ló ti ń sọ ẹ bá lọ gbọ́ program ẹ lórí YouTube tó wà lórí YouTube ẹ bá mọ̀ ọ́ tí mo sọ bọ́ wọ́n ìdí ẹ̀ ó ti ṣó ó dẹ̀ ti sọ ó dẹ̀ ti jábọ̀ rẹ̀ bí ó ń pẹ́ láwọn kan kó lọ
So gbogbo tó dẹ̀ ń lọ dẹ̀rẹ̀ làwọn díẹ̀ tẹ̀ ti fọ́lò. Gbogbo táà ń ṣe ìbàdàn wọ́n rò pé wọn ò ní wọ́n rí o. I'm monitor. So ẹjọ́ bá mi monitor ọ̀bọ yẹn. Okay. Wọ́n bàtà ìdí abẹ́nibọ́dì. Mo máa tàwọn whatever. Ó dẹ̀ sọ ní program. Tó kọ́ bá wọn dúpẹ́ lọ́wọ́ yìí dára. Àti sẹ́ni ọmọ ológo. Wọ́n bá wọn ẹ̀fà wọn. Wọ́n ṣe kiri kó bá wọn ṣe kiri. Wọ́n ní ìdè anybody tí níbi ẹ̀fọ́ náà. Ẹjọ́ ọdún ẹ̀fọ́ fún mi. Thank you. Ẹ ṣé gan ni. All right. Live report lẹ́gbọ́ láti New York yẹn. Once again, ẹ má bínú, there might be the sound of the children in the house. There's nothing we can do to that because we are reporting from the house. Hello. Eba mute the background, mama. Mute the background. Okay. Àdúrà yẹn ọgbà ojú ẹni tí ṣe èmi ò ní kankan láti sọ ọ̀rọ̀ ni wọ́n sọ fún yín yẹn tó ti yé yín àgbàlagbà ni mí ọ̀rọ̀ ni wọ́n sọ fún yín yẹn ó ń sọ káàkiri lánàá ó ń sọ èmi gan gbọ́ ní Amẹ́ríkà sí i. èmi ò gbọ́ program yẹn. èmi gbọ́ program yẹn wọ́n béèrè wọ́n tún question sí mi bí wọ́n ń dá wọn lóhùn ẹ dákun ẹ bá ní pè ọ̀rọ̀ tí ò dá ní lóòótọ́ ẹ bá ní pè ojú ẹni tí ìdààmú òní dé báyìí ẹ ṣe mo dúpẹ́ God bless you. Gbogbo ẹ ṣe lọ́wọ́ yẹn gan gbogbo ara ni mo fi ń sọ. Ẹ ṣé gan ni mọ́mì, ẹ ṣé gan ni. Ó dà, àmín. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ̀ ń wà nínú ilé àkòyísí náà kan jókòó máa wo program àti engage gbogbo yín lọ́tún lọ́sì, but that's the only thing we can do for now. Maybe we should just wind it down. What do you all suggest? Because if not, there will be a lot of noise at the background. All right, we got another caller calling from US, I guess. Hello, caller. Hello, Mr. Koiki. It's our live. Ẹ káàbọ̀, sir. Àmín. Ṣé rí bí ọ̀rọ̀ tí máa tó sọ̀rọ̀ náà lẹ́ẹ̀kan? Ṣé rí àwọn èèyàn wa ní Nàìjíríà? Problem wà. Because gbogbo nǹkan àfikọ́ náà lọ́rùn. Kò sí àṣà fún wa. Ẹ jẹ́ kí n fi bọ́ọ̀lù kan fún yín. Ní Illinois Institute of Technology ní Chicago bí báyìí. Bẹ́ẹ̀ni sà. Àwọn ọmọ China ni wọ́n kún bẹ́ẹ̀ àti India. Ọlọ́run kọ́ ló bá China, Ọlọ́run kọ́ ló bá wọn ṣe technology wọn. Bẹ́ẹ̀ni, wọ́n develop ẹ̀ ni. China kúrò àwọn ọmọ ìlú wọn wá sí Amẹ́ríkà, gbogbo university of America. Bẹ́ẹ̀ni, China ní investment gidi. Investment gidi ni. Institute of Technology, Illinois Institute of Technology níbi báyìí, àwọn ló kọ́ ju pé nígbà tí wọ́n bá kàwé nìkan, wọ́n á lọ sí ìlú wọn, wọ́n á lọ máa develop tí wọ́n kọ́ bẹ́ẹ̀. Náà wa, Ọlọ́run máa ṣe àdìjókòó sójú kan. Àwọn tó wà nílé, àwọn tó yẹ kó gbé kiri ìjù. Ṣùgbọ́n èmi ń rí yín bí àwọn tó wà nílé gan wọn serious wọn, ó dà ẹ́ pé wọn. Wọ́n serious but ibi tí ọ̀rọ̀ bá dé náà ni kò tí wọn náà. But some of them are serious and some are not. But ẹ má sọ̀rọ̀ lọ́mọ ń bọ̀ yín. Àwọn èèyàn wa tó wà nílé, wọ́n ní láti gbé kọ̀ọ̀kan. Tó bá tí wọ́n ní gbogbo ala máa jẹ breakfast ń lọ̀rọ̀ yẹn. Everybody ló máa jẹ breakfast. Àwọn èèyàn rò pé tá a bá ń sọ pé wàhálà máa dé, wọ́n rò pé bí a kò ní affect àwa náà. Kò matter. Everybody ló máa wà affected. But at least a ti mọ̀ pé a fẹ́ cross. Ẹ mọ̀ pé tá a bá fẹ́ cross all those. Thank you very much. Adepoju Shehu. Thank you my brother Bashiru Mustafa. I can see you there. Tá a bá fẹ́ cross all those, we are going to face a lot of things. And we are all going to be affected one way or the other. At some point, ó lè jẹ́ pé bí a fún 6 months la máa fi wà affected. Àìtí lè mọ̀, kò sí àwọn tó lè mọ̀ yẹn. Ó lè jẹ́ bí a fún ọdún kan ni, but intermọ̀ ni pé tí crisis tí bàbá wa sọ bá ti bẹ̀rẹ̀, America ń bọ̀ nísàlẹ̀. But for now, eré ọmọ ọdún ìlà ṣe ṣe. Àìtí ṣe eré ọmọ ìlà ṣe. Because gbogbo wa àwa a máa sọ pé abẹ́dà abẹ́ kí n wá tàbí Amẹ́ríkà. Ìwọ ló fi dàbẹ́. Yeah, you're quite right. Kayode Adetokunbo, we must be ready for the moment of crisis. Are you ready? That's the. Ẹ mọ̀ pé last year, àwọn èèyàn rò pé bí Koiki, tẹ́ bá lọ wo àwọn program yẹn, mo ní bó jẹ́ dry food. Dry food yẹn kò ń ṣe pé mo ní ká tọ́jú ẹ̀ tó bá di after 2 months tó gbé jáde. No, ẹ tọ́jú ẹ díjú. Bó jẹ́ oúnjẹ 100,000 naira ní 200,000 ní 50,000 ní. Ẹ ra dry food yẹn kẹ́ kó pamọ́ síbì kan, kẹ́ dé sínú agolo, kẹ́ gbàgbé pé kò sí bẹ́ẹ̀, kẹ́ máa bá eré àníyàn yín lọ. Kọ́ tó bá dé ojú ẹ̀. Amẹ́ríkà dábàá fẹ́ sùn wájà. Wọ́n máa gọ́ọ̀nà ilé náà yìí. Bóyá wọ́n fún lówó kan, bóyá wọ́n yẹ kó lọ sí agriculture tó lọ lù sí.
years imprisonment ni wọ́n jẹ́jẹ́ 10 years lọ́dọ̀ Trump ló ẹsẹ̀ fi sílẹ̀ ní láti 15 years imprisonment wọ́n sẹ́ńtẹ̀ǹsì ó dẹ̀ ló 8 years gbáko kí Trump tó pardon ẹ̀ ní láti. Àwọn òpèlè dẹ̀ kó wọn lọ lójoojúmọ́ wọn kó billions of naira wọ́n fi hàn bẹ́ẹ̀ sí wájú pati lọ máa ṣe wọ́n bá ṣe ń ṣe pati lọ ya picture ló ń gbé sórí Instagram. Bẹ́ẹ̀ni, you're right, Kayode, we are all soldiers. Àwọn èèyàn rò pé tá a bá ń sọ pé a máa jà àwọn kan ní wa máa dáná táwọn kan bá ti jáde lọ bí a tó bá ṣe bí a 3 days ní gbòòrò tó ti dàgbòòrò wá padà wá tó wá refresh another set kan lọ. Ẹ jẹ́ kí n sọ ọ̀kan kan fún gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà Ọlọ́run ti bá wa ṣe Nàìjíríà. Àwọn abísà lóríṣiríṣi káàkiri ta fẹ́ lọ àwọn agbọn tá ti wà láwọn ìlú yẹn gan ti sú wa a ti wà fed up a ti wà tired àwọn èèyàn rò pé bí a bá ṣe wà níbi àwa excited ni pé torí à ń gbé ní UK and then kí ló wà ní UK ṣèbí UK náà là ń káàkiri là ń ṣòyìn ẹ lè má rí gbogbo ẹ̀ tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ náà ṣé kémi tó wá sí ìlú èmi rí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni ìtẹ́mi fi wọ̀nyí yẹn tẹ́yìn rí live and direct ni ìgbà mi ẹ̀ rí pé raw footage ni kò sí kankan tí mo kì í edit fídíò mi pé mo ṣe gbé lọ sí studio àṣẹ edit kí mo fi máa mo ní time yẹn raw footage lẹ́ ń wò yẹn tí bá jáde raw footage. Mo dé Lancaster House lánàá ọlọ́pàá yẹn gan tún wò pé ìwọ ni wọ́n tún wá ṣe bíbá because wọ́n wà shock nígbà tí mo wá report mo dẹ̀ mọ́mọ́ òyìnbó ni mo sọ tó pọ̀ jù ọlọ́pàá ní Nigeria is bad ẹ lọ wo fídíò yẹn lánàá wọ́n mọ̀ náà but kí ló fẹ́ ṣe sí but tí crisis bá ṣẹlẹ̀ nísìn ṣẹ́dọ́ ọlọ́pàá tí mo rí lánàá yẹn nísìn ó lè jẹ́ pé military gan ni irú àwọn yẹn náà máa wá kó wá sísàlẹ̀ ok ẹ lọ protect ibẹ̀ yẹn but níta kan ṣiṣẹ́ nísìn ni pé à ń create nǹkan pè láwùjọ awareness but táwa ní ẹ̀sìn ìgbà ló fẹ́ tán ìjọ wo làwọn awareness fẹ́ tán òun lọ àwọn nǹkan ṣẹ́rí ó ti sọ àwọn tó kó aṣọ fún lọ́rùn gan sẹ́ẹ̀ ẹ̀rí wọ́n ti jókòó wọ́n ti gba owó òkè sí tọ́kàn wọn àwọn ilé ìwọṣọ nísìn ẹ̀wọ̀ wọṣọ àwọn ilé akátá làwọn ilé yìí ẹ̀wọ̀ bó ṣe fresh they are living in America they care less about ẹ̀ bá para yín lọ́hùn akátá ni wọ́n nà. Androde miracle politician wo ẹ lọ wo Dino Melaye tẹ bá rí Dino Melaye ẹ kàn máa wò pé kí ni gbogbo nonsense tó tẹ̀ kí ló ń ṣe àwọn èèyàn rò pé bí àtòrí tó bá post fídíò kan tó kọ write up kan lórí God is wonderful God wo ló wà wonderful ò ní ṣoríire ìwọ tó kó gbogbo owó Nàìjíríà ẹ mọ etí Dino gbà for 4 years ṣé 4 years ló ṣe lórí senate ẹ mọ iye tó gbà ní ẹ mọ iye contract tó gbà ní àbí dẹ̀ ṣe gbọ́ ó dà pé òun náà ló fẹnu ara ẹ̀ sọ ó ní franchise McDonald's ẹ mọ ìtọ́ mi ìfihàn bá ní franchise McDonald's ìwọ jókòó sí Nàìjíríà ń pariwo politician kan kódà èèyàn kan pè lórí show lánàá ó ní lára àwọn tó ń bá Dino ṣiṣẹ́ lòun ó lóun ò tí lè sanwó kinní kan school ìyá máa jẹ ṣégè sí lára ẹ tí mọ kankan ẹ̀ńdúródé Kóìkí àti Ìgbòho kó wá declare àbí àwọn èèyàn ẹ̀ńdúródé mi kéwìn wá fún yín ní declaration pé ìjọba ìní kájà ẹ̀ńdúródé ẹ̀ waste time ara ìjà tẹ́mi ń jà báyìí ẹ fèmí àti gọ́ọ̀mẹ̀ntì sílẹ̀ kájọ máa jà kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe. Gbogbo wọn ti ra dé sí bíbáyìí wọn ti ra dé tí wọn máa gbé ìgbò Nàìjíríà máa ti báyìí pátápátá tí wọn bá ta dé Nàìjíríà ní pátápátá. We're in a big mess. Níbo ẹ yẹ ká gbọ́ nǹkan tó ń lọ láyé ní ọ̀kìjàre bàbá mi ẹ ṣe gan ni bàbá wa ẹbí kan tó ń ṣáàjì Lady K fún nìyẹn torí pé ọ̀rọ̀ tí Lady K ń sọ ẹ mọ̀ pé bá ṣe ìtọ́ ń ṣáàjì Lady K fún yẹn nísìn àti tó ń dámì pé nǹkan máa ṣáàjì èmi náà fún bí ọmọ tèmi tẹ̀ máa wà wọ́n ti ń pè ní eré tọ́jọ́ tèmi yẹn time 10 ni nítorí pé tèmi ti Lady K tẹ̀ kéré tó bá mú rèé mi báyìí nísìn wa but ìdí ìmọ̀ àpàyọ ni pé kẹ́kẹ́ wá compare sí kan táwọn terrorists yìí gbọ̀ngàn ṣe kí làwọn àti ìṣe àkànjẹ́ kò sórí iṣẹ́ o àfẹ́jà yẹn kò jẹ́ pé àti ìjà àkànjẹ́ pé àfẹ́jà but terrorists sọ fún wa pé òun fẹ́ jà ó dẹ̀ ń fìbọn fọ́yàn lórí wọ́n ń já plane wálẹ̀ wọ́n ń gbowó lọ́wọ́ wa. Shame on the fraud we call Nigeria. Shame on them. Wọ́n kaṣọ sáwọn ìlọrun wọ́n ń ju flag in Nigeria and the same thing cannot happen in Nigeria. Who is pulling who? Ẹ wá ń dúró de pé kìíní wo bàbá mi ẹ ṣe jàre. Mo tún fẹ́ ká gbọ́rọ̀ bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí i ìyàn kan náà ní àwọn tí bá mi sẹ́ndì tí wọ́n lò lánàá mo wà lórí ètò tàná yẹn náà because èmi náà stream ẹ tó dẹ̀ ń sọ pé Kóìkì
you are always asking bọ̀bọ̀ kan tó ń béèrè pé you are always àwọn èèyàn máa ní kí yé ká kọ́ mi náà kíní ni platform tèmi is an interactive platform tó ní kọ́ èmi ò mọ̀jọ ọ̀rọ̀ owó lọ ọ̀rọ̀ mi ni kí n máa béèrè kọ̀tà àbá béèrè owó àwọn èèyàn máa rò pé àwa okay ni because àwọn èèyàn assumption pé okay bí ó lè ti wọ̀ okay no there is a demand BBC ò ṣe máa sọ pé owó tó ti san fóun láti ìjọ tó kémi tó dé ìlú ní 23 years ago ní BBC ti ń gba àbí bóyá mo parọ́ ẹ̀tẹ̀ wà nílùú yìí before me ìgbà wo ni BBC ti ń gba TV license I can see you there my brother Jack Olúṣọlá màmá mi Adésànyà mo kí gbogbo yín ẹ̀yin màmá wa tẹ́ ń jókòó sínú ilé tẹ́ ń farabalẹ̀ tẹ́ ń zip omi àbí coffee àbí tea kí n tó dé ìlú yìí ní BBC ti ń gba TV license which I'm right because at least mom sí mi sọ fún mi báwọn tẹ́ ń san TV license kí mi tó dé ìlú yìí so tí BBC bá ń gba TV license TBD sọ pé owó yẹn ti tó owó táwọn ti gbà yẹn o owó táwọn gbà yẹn ó ti tó o àwọn nídìí owó kankan mọ́ o Akinola Morakiyan I can see you there thank you very much on YouTube thank you very much Men's Corner mo dé ṣọ́ọ̀pù kan lánàá ṣé mo ya picture ṣọ́ọ̀pù yẹn ṣá I think I did 1850 ló ti dá ṣọ́ọ̀pù yẹn sílẹ̀ we have a long way to go okay one not okay thank you very much our back-end team that are working tirelessly mo kí gbogbo alẹ́ nǹkan sí ṣé ìyàwó àìtí pè ní tó fi dá sétò ní ẹ jẹ́ pé wọ́n padà mo wọ̀ ìgbà tó pè mo kí gbogbo alẹ́ nǹkan sí ṣe rí ẹ má ẹ̀ka bẹ̀rù pé ẹlòmíì náà níta báyìí pé Koiki kíní tó corona sign tó bá délẹ̀ ẹlòmíì nǹkan tí bàbá wa sọ lánàá nìyẹn a máa ṣe iyèméjì àfi gba Yorùbá nation àtúnṣe iyèméjì mádà Ọlọ́run Bashiru mádà Ọlọ́run àwọn ọ̀kan òṣìṣẹ́ yìí ní èmi gbogbo platform wa KOIKIMEDIA la gbélẹ̀ fún Yorùbá nation ẹ mọ̀ iye àwọn èèyàn kan ní àwọn fẹ́ ṣe advert káàtẹ̀dá wọn lóhùn because àfi compromise because àmọ́ bí a politician ló rẹ́ lómi wà ẹ lọ bá Koiki ẹ bá ti bá kẹ́ni ẹ fẹ́ ṣe advert wọ́n wá sọ pé àwọn sanwó fún mi lórí nǹkan tó máa end up sọ nìyẹn wọ́n á ní ṣe bá you know àwọn politician ẹ mọ̀ game politician you can't joke with them politician wọ́n ní machinery all over the place àìpé Koiki ẹlẹ́fẹ́ ṣe advert lórí platform ẹ̀ ìgbà advert kankan lórí platform wa ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí New York ó ń gbóná but crisis eléyìí kò ní jẹ́ kí America wá sísàlẹ̀ awareness ló ń create. You see, we are shame Odua nation. Shame on Nigerian government. Shame on them. Shame on Nigerian government. Buhari spoke for 20 minutes 7 seconds when he came on the podium and I posted some of the videos. But mo tún fẹ́ ká gbọ́rọ̀ bàbá lẹ́ẹ̀kan sí wá ti bá ń wá èyí tí wọ́n náà fi ránṣẹ́ sí mi èmi náà mo stream ẹ̀ lánàá but táwọn èèyàn bá cut video ẹlòmíì mọ bó ṣe ń cut video ẹ cut ẹ̀ sí kékèké ẹ dá sí gbogbo àwọn abúlé yẹn kó máa gbọ́ lóòótọ́ wọn ní fóònù tó jẹ́ smartphone bẹ́ẹ̀ tó bá ní smartphone kékeré nínú wọn á máa play ẹ̀ káàkiri Evangelist Peter àná àwọn tájọ ń gbá ètò yìí àná àwọn tó jẹ́ researcher tí bá ti ń sọ̀rọ̀ bá mi ṣe research lọ́wọ́ wọ́n ní TV license is 1946 my brother ọlọ́àbáńjẹ́ kẹpẹ́ fún mi bàbá 1946 Koiki ṣe wà ń béèrè owó láti last year ẹ wá ń pariwo ó ti ń béèrè owó lórí platform ẹ I told you we are media ẹ káàbọ̀ màmá wa. Mr. Koiki ẹ máa fi ṣe. àjọ ń ṣe ni mà. àwọn tí ẹ tún wo àwọn tó wà ní United Nations. ó ń lọ lọ́wọ́lọ́wọ́ Nigerian àná tí ń gbóná mo ń gbọ́ ìmọ̀. má nìkan wà ní wọn tí ò lọ́wọ́ ọwọ́ kan ló ní. tó tún fi ọwọ́ yẹn tó tún ọwọ́ kan olùpéré ló ní kò ní right hand. èyí tẹ̀ ń wo gbogbo ìdílé dáadáa ó máa gba benefit lamẹ́ríkà bó ṣe wà yẹ ó káṣọ Nàìjíríà wọ̀. ṣé òyìnbó yìí náà tún wà lára Nàìjíríà ni ilé tó ṣe kùn bẹ̀m̀bẹ̀m yìí tó wà lẹ́yìn yẹn tó lo bandana abẹ́ẹ̀rí kun ẹ̀bẹ́ tó fẹ́ bímọ. ẹ tún wo òyìnbó yẹn wò tó wọ black yẹn sáwọn Nàìjíríà nìyẹn. àmà tí wàá wọ wàhálà báyìí o àti wọ gà ó. àná mo ti sọ fún ọ̀rẹ́ mi lánàá tó wà nílé ipe before ending of this year kó lọ máa gbáradì gbogbo àwọn tó wà àwọn boys tó jọ wà ládùúgbò kó máa gbáradì because ogun bọ̀ kó máa jókòó ìgbésà sílé mo ti sọ fún ó ṣe kẹ́ máa lọ sórí òkè from one orí òkè to another kò sórí òkè kankan mọ́ this time around torí orí òkè yẹn àti ìbẹ̀rẹ̀ lómi ti máa gbàdọ́rùn nígbà tí Fúlàní bá ju bọ́ǹbù sí lórí láti bẹ̀rẹ̀
ti sọ fún wọn mo ti sọ fún ẹ ṣara yín jọ kẹ́yìn bẹ̀rẹ̀ nísinsìnyí ẹ bẹ̀rẹ̀ nísinsìnyí káwa gan ká bẹ̀rẹ̀ crisis gẹ́gẹ́ bí bàbá wa professor Banjẹ tó èsì sọ fún wa ká bẹ̀rẹ̀ crisis nísìn so that wọ́n máa lè bá wa dá sí. ẹ ṣe gan ni màmá wa màmá rí gbogbo ẹ̀yin màmá wa bá ní gbogbo ìgbà researcher pọ̀ èmi nìkan kọ́ ni mo ní ọpọlọ máa ń sọ I told you since we started I am not the bravest ẹ máa rò pé ọ̀bọ̀n yẹn torí ó jókòó sórí mídíà ẹlẹ́mí àrẹ torí ó wà nílò ìbò mo wá sí Nàìjíríà so gbogbo yẹn kẹ má fi kàjọ wa wọ́n kàn máa ní ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni mo ní àníṣe election 2023 àwọn kan náà máa ṣe election ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀ ká wá ṣe election crisis ló máa gbẹ̀yìn ẹ̀ crisis nígbà tí mò ń sọ ní last year kí bàbá wa kí tóyè tó wá fi bí ọgbọ́n àgbà ọ̀ra bàbá yẹn wéèbì lọ báyìí ó tún wéèbì nígbà tí pressure pọ̀ ó dá bàbá a ti lọ sí UN ní sí kí ló máa ṣẹlẹ̀ bàbá àgbàlagbà àwọn bàbá tí mo nífẹ̀ẹ́ gbogbo bàbá yẹn ni mo nífẹ̀ẹ́ àti Comrade Victor Taiwo àti gbogbo yín pátápátá àti bàbá wa Gani Adams gbogbo wọn pátápátá ẹ fi wọn sílẹ̀ àwa la máa bára wa la máa gbà fúnra wa àwọn bàbá kan bá dìde àwa la dìde fúnra wa ìjókòó àní àndóde àwọn bàbá kan àndóde yẹn kan kó ṣẹ́gun àndé gbogbo wa la máa jọ ṣẹ́gun lásìkò yẹn bá tó ẹ mọ̀ bóyá màá tún wà ní sálẹ̀ àbí náà a ní láti sọ yẹn jù nǹkan ìkì àní lọ nísìnyí lóòótọ́ ẹ jẹ́ kí crisis dé ẹ wá mọ̀ bí Koiki máa wà ní. èmi ò bẹ̀rù because èmi ò gbọ́dọ̀ tún fi iṣẹ́ ilẹ̀ fún àwọn ọmọ tẹ́yìn kò ń ṣe ti bá náà àwọn ọmọ ẹ má rò pé àwọn ọmọ tèmi nìkan ọmọ gbogbo wa because tí ìbá dàrú nísìn that means pé ẹ tún sọ fún àwọn ọmọ tí tó wà nínú ilé yín ní Nàìjíríà àbí l'Amẹ́ríkà káwọn ìmí à máa ṣépè fún wa lójoojúmọ́ ìkan tó bá náà ń wa analysis ọ̀rọ̀ tá à ń sọ èyí tẹ̀ ń pè ẹ wọ́n máa ní yọ àwọn ọmọ ẹ èmi kan ni máa sọ àwọn ọmọ ẹ you're all mad àwọn ọmọ olóyìnbó wọ́n ní you're all mad so gbogbo tí Koiki ń sọ yẹn ẹ̀rí kankan ṣe sí you're all mad bó tó ṣe máa pé gbogbo wa ní àtẹ̀ntó ń gbà àtẹ̀ntó ń sọ àtẹ̀ntó ń kọ comment so let us do the needful now let us do kò ń ṣe pé torí mò ń jókòó sórí show à ń fẹ́ kún náà èmi sọ ní last year pé tí anarchy ò bá ṣẹlẹ̀ ẹ forget ẹ ni mo sọ awareness dá because a lè sọ fún wọn pé nígbà tá à ń pariwo níwájú number 10 àwọn ìyá wa wà níwájú number 10 nísìnyí tó kígbe kàkàkàkàkàkàkà for 4 hours 5 hours 6 hours mo débẹ̀ lánàá mo bá àwọn Biafra méjì níbẹ̀ we are doing awareness but wọ́n náà wọ́n rí Simon Ekpa ń ṣe Mayegun General ń ṣe every other media ń ṣe òun ni Citizen NEWY lọ́wọ́ lẹ́nu ẹ̀ à ń jókòó lójoojúmọ́ àwa ní ká má ṣe crisis ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí bàbá sọ jàre bàbá ní crisis ni mo like bàbá yìí ṣé bàbá lóòótọ́ bí ẹgbà tí bàbá ti sọ nísìn àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sẹ́ni fídíò ẹ̀ sí mi Koiki ṣó ti rélè fún ní kíni wọ́n ní nǹkan tí bàbá sọ ní kíni bàbá fẹ́ sọ ṣé ẹ̀yin expect kí bàbá sọ pàfẹ́ jà ni èmi ti sọ fún yín pàfẹ́ jà so ìyẹn ní kẹ́ dìmú ẹ ní láti dúró de bàbá kí bàbá ṣe sọ kọ́kọ́ fún wa this man has tried at 86. The man is 86 years old. Nínú ẹ̀ lọ máa jókòó 2 hours. Ẹ mọ̀ ṣé bọ́dì bàbá dàbí bọ́dì tèmi ni? Bọ́dì bàbá kò dàbí bọ́dì ti yọ mímọ́ because bàbá ti ṣègùn láti wọn. The man is 86 for God's sake for crying out loud. Àwọn ni bàbá ò get it right. Ìlànà ò get it right. Ìlàkè ò get it right. Nígbà tá a bá da gbogbo ẹ̀rọ everybody máa get it right. Àwa lọ ń kọ́ndẹ̀kùn United Nations. United Nations. Pick the information you need and turn it to your own intelligence. Thank you very much. Kayode. Ndode Koiki Alomia ni Andro Awana Andro kan kan ṣẹ́gun fún wa. Ogun wo ló ṣe fún wa? Awalan I told you mo tutu rí Michael Godwin before him ó para gidi ni níjẹta. Táwọn ilé bá pè mí. Ó máa para gidi ni. Koiki kí ló ṣẹlẹ̀? Àbí kí la fẹ́ ṣe sí báyìí? We can't just be sitting down and be coming and be doing a program like nothing for everybody. Hello, àfi tá a bá parọ́ fúnra wa. Ó dá lóòótọ́ fún awareness and the spirit. Ó dá lóòótọ́. But at some point, mélòó ni gbogbo politician Yorùbá land. À ń sọ fún wọn pé àfẹ́ bá yín jà, ní any reason láti bá yín jà. Ẹ support wa ká kúrò ní Nàìjíríà. But ẹ ní fẹ́ ṣe election àjọpàdé ra wa lọ́hùn. Ẹ jẹ́ gbọ́n kan tí bàbá wa sọ níbí báyìí. United Nations ní kó nǹkan ìjà. Mo like it. Ẹ jẹ́ ká máa ṣe analysis ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan.
wọ́n ní United Nations ò ní kọ́ńkàn ìjà wá mo rí ẹ̀bẹ̀ musbau ẹ jẹ́ ká tún lọ bá Mr. Jimoh bí àwọn náà ní nǹkan tó fẹ́ bá mi sọ sí kí lẹ máa bá wa sọ sí o. Hello Mr. Koiki. àjọ ń ṣe ni má bínú gbogbo ẹni tẹ́ bá wà ń lé mò ń jẹ data yín rẹpẹtẹ ẹ má bínú ni máa ń sọ fún yín. ó máa sùn bàbá yìí ó máa sún àwa o. kí ló dé. ó sún àwa kí gbogbo ẹ̀dá bó ṣe máa dàrú lásìkò ilé làwa wà o. Hello. mo ń gbọ́ yín mo fẹ́ interfere ni mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. gbogbo ilé táwọn bàbá ń ṣe yẹn wọ́n ti try. bàbá ti try. àwọn ọ̀dọ́ ló kù yẹ ká múra ká ṣe é ká máa ká ìgbára lọ́wọ́ wọn. a man at 86. bàbá 86 years old. bàbá 86 years old kí la tó fẹ́ kó ṣe. ok ẹ ti fọ́ọ̀sì bàbá yẹn nísìn bàbá yẹn ti wá sọ̀rọ̀ nísìn pé àfi tí crisis bá ṣẹlẹ̀ now tí bàbá ti sọ fún wa nísìn kí la máa wá ṣe sí ṣáàtú máa lọ ṣe meeting a máa ṣe zoom meeting 10 hours 3 hours no mo sọ ní last year pé àní ká lọ máa prepare mo gbọ́ yín bàbá mi má bínú jàre. ẹ wo àwọn èèyàn wa náà ni àwọn èèyàn wa náà ń sórí burúkú kiri náà wọ́n máa lọ sí gbégbá òṣèlú kiri kíní kan wọ́n máa fọ́n ọ̀rẹ́ náírà 50 náírà ìyẹn ti báyé wọn jẹ́ ó ti báyé wọn jẹ́ àwọn tàdé wọ́n táwọn akónú ìjà yìí wọn àti ẹ̀ gbọ́ wọn gbọ́. Buhari ẹ ṣe gan ni ṣe rí fídíò tí máa kọ́kọ́ play nísìn ẹ ká fi ti bàbá sílẹ̀ a máa padà wá sí New York a jọ wà lórí ètò ni ẹ kàn má bínú there will be a lot of other background noise ẹ mọ̀ fún àwọn ọmọ Oòduà yín gbogbo wọn ti dé so a dẹ̀ ti wà ní Friday now mo fẹ́ play fídíò yìí fún wa àtìyàn bá gbọ́ fídíò yìí a máa bèèrè lọ́wọ́ British pé kí lẹ̀ ṣe wá gan mo fẹ́ ká gbọ́ fídíò yẹn ẹ ṣe sùúrù mo lọ́wọ́ ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí ẹni bá gbọ́ fídíò yìí nísìn kára ò bá bù mọ́ ẹ sọ pé Britain tẹ́ à ń wò yìí Britico but ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ níbí báyìí. Began by asking him whether he thought the stolen Benin bronzes should be owned by Nigeria. Okay, ẹni sùúrù mo lè máa mute mic mi ẹ kàn máa rán mi létí tí bá ti di padà láti. Reside in the British Museum. Now that doesn't mean to say that we shouldn't work with the government in Nigeria to see how we can share it with them. Forgive me, and I understand sharing, but they were stolen. Do you not think that they should be owned by the people that they were stolen from in the first place? Well, I think the problem with this, and of course, if we go back to things that happened in the 19th century and judge them by our values of today, it's completely unacceptable. But my concern about this is, where do you actually draw the line with this? The collections of our great national institutions have been developed over many, many centuries, in many times in questionable circumstances. I think the question now is about what we do with these. I love the Benin bronzes. I've seen them many times throughout my life, and I think them being in the British Museum, which is a world repository of heritage, allows people to see it. But look, that doesn't stop us from sharing it. Okay, but ownership is key, right? Yeah. And the Nigerians say that when they get them back, they would almost certainly be happy to loan them back to you. But the fundamental problem is that they were stolen from the Nigerians and they want to own them. I completely accept that they were acquired at a time of rampant colonial expansion in Africa, in circumstances that I'm not in any way going to sort of defend or condemn with the values of the 21st century. I think, though, the more important question is how we ensure that the world can enjoy this marvellous heritage. A letter will soon be sent, mandated under international law by the Nigerian government, to the British Museum, formally requesting return. You and I know that would also require laws, the Heritage Act and the British Museum Act, to be revoked or at least amended. Is that a realistic prospect? No, we have no plans for doing that. Okay, let me just bring us up to now. A lot of people say we are currently in a culture war. The phrase, the war on woke, if you like. Yeah. Some black people think that your government's policies actively undermine the lived experience
of black people. What do you say to that? Well, if you mentioned the so-called culture wars, I would actually take issue with that. I don't want us to have any wars about this. I want us to have a sensible conversation. What I've said in respect of contested heritage is that we should retain and explain. It's interesting you say about the views of Black Britons. A recent survey said that 84% of Black Britons actually supported keeping contested heritage. A palace insider has told this programme that the Queen is a supporter in principle of Black Lives Matter. Are you a supporter of Black Lives Matter? I am a supporter of ensuring opportunities for black people, cracking down on racism. I don't support every last iota of the Black Lives Matter manifesto, as it were, but what I do support is making sure that we protect people from appalling... Hello, caller. Ẹ ti wà lórí ètò à ń gbọ́ yín sà ẹ bá kí àwọn ọmọ mi tó wà ní background yín bẹ̀ yẹn káàbọ̀ sórí ètò mo ti rìn ní ètò ọjọ́ kan pẹ̀lú ẹ bá wa dá sí. ẹgbẹ́ takuntakun ẹ̀kọ́ tí mo kàn fẹ́ sọ ni pé ẹ̀kọ́ tèmi rí nípa àwọn tó ń ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló wish even láti jáde ṣùgbọ́n nǹkan tó kó rẹ̀wẹ̀sì pọ̀pọ̀lọpọ̀ gbàtí awareness yẹn ń lọ lọ́wọ́ ó rèsì àwọn èèyàn dáadáa bọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kékeré yẹn ó jẹ́ kó yá ọ̀pọ̀lọpọ̀ tó ń kó rẹ̀wẹ̀sì bá wọn. bí mo ṣe wà yìí mo mọ àwọn èèyàn kan ìfún tán ní agbára wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n tó ṣe mí láàánú jù ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni àwọn olóṣèlú ni wọ́n ti fi owó rà tó jẹ́ pé àwọn yìí gan ló tó jẹ́ ààbò orú àwọn yẹn ló jẹ́ ààbò fún àwọn olóṣèlú yẹn tó jẹ́ pé tí wọ́n bá rí àwọn yẹn gan even àwọn gan máa fún àwọn wà nù ewu tó jẹ́ pé owó náà fi rà wọ́n tó jẹ́ pé ṣé àwọn yẹn wá pọ̀ ju aráàlú lọ ni. ilé pé wọ́n pọ̀ ju aráàlú lọ tẹ́mọ̀ pé ẹ̀kọ́ tẹ̀mí sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé èèyàn ayọ̀ kan tó jẹ́ alágbára wọ́n bẹ́ẹ̀ ju even thousands of soldiers lọ. Àgbọ́yé. Tí irú àwọn èèyàn tó bá jẹ́ pé a ní opportunity láti tún get irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn even kan má ju 10 lọ nítorí mo mọ̀ even mo ní mọ́ bí èèyàn méjì bóyá bí Ọ̀ṣun state tó jẹ́ pé gómìnà kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sọ̀rọ̀ nípa pé àwọn kan wọ́n lè ran oyin wọ́n lè ṣe gbá wọ́n lè ṣe àwọn èmi náà rí irú àwọn èèyàn tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n tó jẹ́ pé ẹni tí ń mọ̀ yẹn àwọn olóṣèlú ló ń control rẹ̀ wọ́n lè rà á pẹ̀lú. Okay. So irú àwọn yẹn. So lọ́rọ̀ kan ẹ má bínú bàbá mi so lọ́rọ̀ kan ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe wa wọ́n ti wà lábẹ́ olóṣèlú kálá mọ́lẹ̀. ìtẹ̀ ń lọ tẹ́ mi nígbà tí wọ́n fẹ́ jẹ pọ̀mọ́ tó ṣẹ̀ wá ń wá inú dòdò ẹran. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe nǹkan ìbílẹ̀ wa wọ́n ti wà lábẹ́ olóṣèlú. That's it. So àti wà aṣọ problem so crisis náà terrorism tó máa ń ṣẹlẹ̀ nísìnyí ni pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú ló máa wá jáde ló máa lọ bọ̀m̀báàdì yẹn torí pé kò sí bó ṣe lè lágbára tó kò lè pa gbogbo aráàlú. Bẹ́ẹ̀ni. Kò tí ì dojú ẹ̀ ní. Ẹni tá à lérò ó máa jáde tó bá ṣẹlẹ̀ ẹni tí ò lérò máa jáde tó jẹ́ pé wọ́n sì jẹ́ alágbára ṣùgbọ́n wọ́n ń retí pé kí nǹkan yẹn tẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀. Ẹni tá wá síwájú kò làwá tí mọ̀. Àwọn èèyàn máa jáde. Màmá àwọn èèyàn á jáde mo kí gbogbo ẹ bá ń kí ìyàwó àtàwọn ọmọ mo láìkí àwọn ọmọ kéékèèké mo láìkí ohun wọn tí mò ń gbọ́ yẹn ẹ bá ń kí wọn ẹ bá ń kí àwọn ará ilé mo kí gbogbo yín àwọn ọmọ Oòduà wa nìyẹn torí pé tí ẹ bá understand ṣe rí àwọn tó wà nílé ọ̀gbẹ́ni tó pè yẹn bàbá wa tó pè tí má nà ọ̀gbẹ́ni bàbá wa ni tó pè yẹn mo mọ wọn rí o mo lè save nọ́mbà wọn rí torí pé nọ́mbà tó kọ̀ wá ni kẹ wá gbọ́ àwọn ọmọ kéékèèké tó ń dún kọ́mọ ẹ wá sọ pé bí ọmọ tèmi náà ṣe ń béèrè pé I want ice cream kó má wà lè fún ice cream torí pé kò sí náà nínú freezer tó fẹ́ fi fún ice cream yẹn ẹ gbọ́rọ̀ mi yé ẹ jẹ́ ká bára wa sọ títọ́ náà gbogbo yín náà lẹ́ ń gbọ́ mi ní gbogbo agbègbè yín fáǹfààní àwọn tó ní fóònù díẹ̀ tẹ́ ń ra data èlògbọ̀gbọ̀ yẹn kó mo ka message kan ó ní òun á máa ra data lójoojúmọ́ ní kò wọ́n máa yẹn but what we are saying is
the quicker tá bá tètè stop ká má jẹ́ kó máa waste owó data, the better for us. Let us do it now. Kò ṣe pé ká ṣe máa sọ pé yẹn ó di in 2 years time, ó di in 3 years time. No, let us do it now. And bí chief ti ṣe sọ, chief kan ní Yorùbá nation, gbogbo wa pátápátá ní Yorùbá nation. And everybody will play different roles. Ṣé tí wàhálà bá dé, àwọn kan sì máa tún jáde tó yẹ pé àwọn bí intellectuals wa tó máa bá wọn pò pé no, you can't let them be killing people like that. But torí pé àìtí the crisis end yẹn, òní bàbá wa fi ń bá wa sọ̀rọ̀ lọ ní bíbá ẹja tó gbọ́ sí. A ṣe ń padà bọ̀ lórí olórí pàṣàlà ilé yìí o, òun dà. Níbo ni ó wà? Ṣẹ́rí bó ṣe ń wò, báwọn òyìnbó yẹn ṣe ń wò wá nìyẹn. Bó ṣe ń wo journalist yẹn, tó bá yẹ pé kó pọ́ǹṣẹ̀ lójú ni á pọ́ǹṣẹ̀ lójú. Wọ́n ń béèrè lọ́wọ́ òun Benin artifacts táwa ń gbádùn tó wà nínú museum wa. Ẹ̀gbọ́n kan tó ń sọ ni ó ní àwa. Ṣé nígbà tó ní àwa yẹn, nígbà tó sọ pé àwa yẹn, ṣé ó include àwọn tó wà nílé ní Benin? Nígbà tó ń sọ pé ẹ máa gbọ́ nǹkan tó sọ ìyẹn má ní òyìnbó yìí o, olórí pàǹpàǹpà tí imú ẹ̀ dàbí tí wọ́n fi ń jóná tó fi ń jó kúrú dì. Tó ń sọ pé òun ti lọ láǹfààní àti lọ wò ọmọ tó bí nígbà tó bí òun náà, ìjọ ti láǹfààní àti rí Benin artifacts tó ń sọ yẹn. It's just a question. Because for him now, òun wà excited. Only I have seen it multiple times. I love it. I've seen it many times. And òun ti rí so many times. Ẹlòmíì tí ó jẹ́ pé inú Benin yẹn gangan Benin yẹn àbí Benin kò tẹ̀ rí sójú rí. But òun ti rí so many times. So ó pe bó ṣe wà ní museum ní London. Máa gbé yín lọ síbẹ̀. One of these days, ẹ kúkú mọ Koiki àti ń prepare another area tá a tó fẹ́ lọ. We have so many places. Mo ì tí gbé yín dé Southampton níbi tí wọ́n ti ń refine epo Nàìjíríà. Ẹ máa sunkún. A sì máa débẹ̀. We have places. Historical places tó link mọ́ ọ̀rọ̀ Nàìjíríà. Ìlú ìlú ni púpọ̀ jù. Ìyàn kan tún ṣe rán wa létí pé TV license was 1st of June. Mo mí sí kìíní yẹn lórí TV mi nísìnyí. 1st of June 1946. Àwọn dádì wa kan náà ti sọ fún wa. 1st of June 1946 ló ti ń gba TV license. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí a ṣe ń padà bọ̀ lọ́dọ̀ àwọn citizen NEWY torí pé òkè kí ni citizen NEWY náà sọ, ẹ jẹ́ gbọ́ nǹkan tó ń sọ. Embassy first at the UN, and of course now we are back in the house. Now I'm just waiting for Schengen Story Media. They want to join us, but I want to bring live cameras to you. Let's see how this. Okay, wọ́n ṣe ń lórí signal láti New York. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí bàbá Ọlọ́run ẹ pẹ́ fún wa. Mo sọ fún yín pé anarchy, ẹ jẹ́ ká lọ meaning anarchy. Kò dìgbà tá a bá gbé AK-47 AK-49 anarchy. Ó ní láti ṣe wàhálà púpọ̀ bá ti jù. Kí ni meaning ẹ̀ báwo ló ṣe ń pronounce ẹ̀? Anarchy. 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 Kí ló ń pè? Anarchy. Kí ni meaning anarchy? Fẹ́yìn tẹ̀ wọ́n lé kì í sọ lédè. It is now the white man decision to say where we keep our treasury. We want it back in Benin. Your children need to see it too. Benny, only I've seen it so many times. You want to change? You okay? You okay? Good. Only a state of disorder due to absence or non-recognition of authority or other controlling systems. Ẹ jẹ́ kí n break it down fún yín. Tẹ́yìn tẹ́ ẹ bá understand the tí mo kà fún yín. Only a state of disobey or a state of disorder due to absence or non-recognition. Nígbà tá a ní àfẹ́ ṣe Nàìjíríà mọ́, recognize Nàìjíríà mọ́ nìyẹn náà. So kí la wá waste time for? Nígbà tá a wá sọ pé recognize Nàìjíríà mọ́, then we don't have to waste much time anymore. Thank you very much. Isaac Olaide Odunsi Oluwaseyi says dividends of repatriation. Thank you. Ajayi Ebenezer says the greatest weapon these politicians are using is poverty and hardship in order for them to be in control. Then whenever they offer the people die, we have no choice than to see it as a survivor. God bless Yoruba nation. Anarchy là ń sọ̀rọ̀ yìí lórí. Anarchy. Anarchy. Báwo la ṣe lè débẹ̀? Báwo la ṣe máa rìn débẹ̀? Ìgbà wo la fẹ́ débẹ̀? Ṣé 2023 la fẹ́ débẹ̀ ni? Ṣé this month la fẹ́ débẹ̀ ni? Ṣé next month la? Ìgbà kí ìgbà nìyẹn lè dé stage anarchy.
gbọ́ mi yé ìgbàkígbà nìyàn lè dé stage anarchy mo rí ẹ ń bẹ̀ Isiasu Shitu tí màá pronounce ẹ̀ dáadáa má bínú ṣé láìpù tó ń gbé nílé gogoro mo kàn fi ilé gogoro ṣe example thank you very much Ọ̀túnba Adékúnlé gbogbo ẹ̀yin Ọ̀túnba ni mo kí gbogbo ẹ̀yin JP mo kí gbogbo ẹ̀yin àfáà wa mo ní èmi ò ní jókòó bíbá kí n disrespect àfáà kankan but ẹ bá wa máa sọ fáwọn ọmọ yín pé anarchy fi ṣẹlẹ̀ ẹ bá wa máa sọ nínú sermon ẹ bá wa máa sọ ní church káwọn èèyàn lọ gbáradì torí pé àfi tá a bá ń waste time ara wa ẹ já tún lọ sí court tó ń bọ̀ ní bí America náà àbí Canada +1 ní hello caller. hello Mr. Koiki ẹ kú iṣẹ́ o. àjọ ń ṣe ni mà. Yorùbá gbé gbogbo wa o. láṣẹ Èdùmàrè. ọ̀dàlẹ̀ ni ò ní gbé o. ó máa pa ni kò tẹ̀ ní gbé ó máa pa ni. ṣé rí a ti ń fọ́lò yín láti tipẹ́tipẹ́ bọ́ ṣé rí lẹ́nìí was so touched because to due respect to bàbá wa bàbá dáadáa bàbá Akíntóyè. ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ti ń sọ láti jọ ìlélẹ̀ àti bàbá confam àtẹ̀yìn àti bàbá wa. wọ́n ní mo fẹ́ dọ́gun lẹ̀ wọ́n ní Kóìkì fẹ́ dọ́gun lẹ̀ ni. ṣé ẹ mọ̀ pé so why now? gbogbo eléyìí ṣé ká gbé gbà yìí bàbá ti sọ ilé pé okay action ni o. Everything I'm sure ẹ mọ̀ mí dáwọn lẹ́bi o because àgbà ni wọ́n dẹ̀ mọ́ fún mi. But bàbá wo now ìgbà tí bàbá wa wà ń bẹ̀ bàbá wa Sunday Igboho tó wà bẹ̀ ọ̀rọ̀ àwọn èèyàn láàráǹdì láti ṣe kò sẹ́nibọ́dì tó fẹ́ jáde mọ́ nísìn kò sí àwọn láṣíwájú wọn àwọn la mọ̀ gbogbo àwọn tó kù báyìí wọn ò fẹ́ jáde nǹkan sọ ní Yorùbá ò ṣe é jà fún ṣèmùká gbégbà yẹn bàbá ti sọ fún okay o this is the solution o nǹkan tó yẹ ká ṣe rèé o ṣé gbogbo ilé àrẹ̀mọ̀ Ọlọ́run nìkan ló mọ ètò ẹni parí bẹ́ẹ̀ ni ó ká wa lára so much pé now láṣẹ wàá mọ̀ pé okay o we need action. kò tí ì late mọ́mì wa ó dàbí bàbá ṣe sọ yẹn nítorí pé wọ́n ti púṣì bàbá Kóìkì ń sọ báyìí lórí ètò bàbá ẹ̀ẹ́dẹ́ni tẹ́mi fi pé àwọn èèyàn tí táwọn èèyàn ṣe ń really tí conscious mind ẹ̀ ṣe ń jáde ni pé expectation pọ̀ gan lórí ọ̀rọ̀ UN yìí tí a bá mọ̀ the expectation was so high that our people are thinking that ọ̀rọ̀ UN yìí bí a bá ṣe ń ṣe UN yìí ló máa break Nàìjíríà ló máa fún ààrẹ fún it doesn't work like that it does not work like that. Because I think the stage crisis tí bàbá wa ń sọ̀rọ̀ lé lórí. Oh yes, UN bá tí wọ́n lọ ní now. Àwa làwa fẹ́ kankan. Ẹ̀gbọ́n kan tí Cyprus president sọ̀rọ̀ lé lórí ni. He spoke for 28-point-something minutes as against 20 minutes Buhari. Ó ní nínú kan tó sọ, ó ní 1974 ní Turkey ti gba occupation ilẹ̀ lọ́wọ́ àwọn. Wọ́n dẹ̀ tí resolution sí nítorí pé wọ́n ti go through the ó ní gbogbo òfin pátápátá ní Turkey disrespect. ẹ ṣe gan ni màmá. way forward àkànní wá sọ gbogbo ẹ̀ lórí ètò àkọ́ máa fi jíjà àwọn èèyàn wa pé kọ́ lè mọ̀ at the back of their mind. Ní láti bí mi pé Kóìkì irú kan ta fẹ́ ṣe nonsense talk nìyẹn. Kódà ó lè jẹ́ ní ẹwọ iná ọmọ yẹn ṣe mọ́mì ní last week kan ní níbẹ̀ University of Benin tí wọ́n ní kọ́ increase the school fees táwọn ọmọ yẹn tọ́ bọ́ sórí títì. Àwọn mélòó lọ bọ́ sórí títì wọ́n ground gbogbo highway yẹn pátápátá. Nígbà tẹ́ ẹ jẹ́ fún ní analogy kan lẹ́yìn tẹ́ ń gbọ́ wa ẹ má bínú mọ́mì tí ẹ bá ground the highway tí mọ́tò kọ̀ọ̀kan kọjá báwo ni military truck ṣe fẹ́ débẹ̀ ìbéèrè ni o no àbí mọ́mì nígbà tẹ́ bá ti gbogbo títì pa báwo ni truck tó fẹ́ gbá pa yín báwo ló ṣe fẹ́ débẹ̀ because already ẹ ti block títì ẹ ń béèrè pé kí la máa ṣẹlẹ̀ mí náà wáyé ta ló máa send owó AK-47 ṣẹ́kù lè kó jẹ orí yín ti gbá ilẹ̀ ẹgbẹ́ ọkọ̀ tí Nnamdi Kanu sọ ni ó ní gbogbo AK-47 táwọn kọ́ fáwọn ọmọ àwọn oníwọ̀n náà ń tàwọ́ fi ń jẹun ni. àwọn náà ní para wọn náà ló fẹ́ bírèkì Nàìjíríà ẹ̀bùn tó ń tẹ́ AK-47 ní akó AK-47 fi hàn kan tó lọ tún ta. ẹ ṣe gan ni màmá wa oríṣiríṣi nǹkan nìyẹn máa fi ń jà when we come to crisis. a sì wà ní orí anarchy stage àti nísì call bíi méjì a lọ according to bẹ́ẹ̀ ṣe pé bàbá mi Isaac láti UK ní bíbá èmi ò ní láti máa sọ fún yín pé nǹkan báyìí ní ká ṣe
We can hold them to ransom. Already, the government has held everybody to ransom anyway. Kí la wá ń parọ́ fúnra wa fún? Ẹgbẹ́ òun sókè bàbá mi Isaac. Bá a dá sí. Hello, Ẹ ti wà lórí ètò sà. ẹ kú iṣẹ́ náà. Gbogbo àjọ ń ṣe ni dádì. Lágbára Ọlọ́run máa. Láìpẹ́ láì jìnnà. Mo máa ń like àwọn tó bá ń pè pé Kóìkì dáńkà dídí ẹ máa báṣẹ́ lọ ẹ ṣe gan ni bàbá mo like ẹ àwọn èèyàn rò pé máa ti sọ pé owó nìkan kan àìmọye àdúrà táwọn èèyàn ń ṣe tí mo ẹlòmíì wà nílùú mi tí mo tẹ̀ rí tó ń fẹ́ àdúrà ránṣẹ́ sí mi níbi inú nílé wọn bẹ́ẹ̀ ẹ ṣe gan ni thank you very much eléyìí ẹ má máa jẹ́ ká bẹ̀rù pé Kóìkì kí ni the end aspect of it gbogbo àwa tá à ń gbé ní Dublin the reason tá a ṣe lè gbé níbẹ̀ ni pé àwọn kan dìde pé àwọn ò ní gbà fún British government. ẹ ti understand ṣe rí there are some things irú ẹwọn táwọn Igbo ṣe nísìn àwa ò ní láti rí àwọn ọmọ ní ẹ̀ka náà síta tó olúkàlùkù ló ní strategy tiẹ̀ èmi ti fún yín ìkan náà àwọn strategy kan lórí show yìí nísìn ẹ dà síta ká blọọkì gbogbo títì kankan ọ̀bá ń rìn mọ́ sójà tó fẹ́ kọjá pẹ̀lú trọ́ọ̀kì á sọ fún wa nígbà tá a bá ti blọ́ọ̀kì gbogbo títì ní gbogbo lẹ́yìn káàárọ̀ òjíire tọ́ọ̀ráyè rìn lọ tẹ̀bí torí pé ẹ̀ blọ́ọ̀kì títì lọ ṣe ń rìn wọlé àníkẹ́ blọ́ọ̀kì gbogbo títì ẹ jẹ́ ń lọ Libya àwọn ará Libya ara máa ń kàn wọ́n burúkú báyìí torí pé war zone làwọn wà hello sir. ẹ ti wọlé o. ẹ sà mo ti gbọ́ nǹkan tí bàbá sọ nǹkan táwọn dẹ̀ ti pẹ́ ni. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé aṣíwájú ká pé àwọn ní òbí torí irú àìkísà ní máa sọ̀rọ̀ púpọ̀ sórí mẹ́ta. Ká ní pé irú àwọn bàbá wọn ti wà ráǹtì ń sìn báyìí gbà. Tá a bá lè sọ pé ẹ̀yin lọ ṣe nǹkan báyìí torí pé fígọ́ fèsì làwọn. Àwọn tó yẹ pé kò sí fígọ́ fèsì kankan báyìí. Ẹgbẹ́ lọ ṣe nǹkan báyìí gẹ́gẹ́ bí mo ti sọ. ẹni sùúrù ara fíà náà sì nìyẹn ẹ sì ń kọ́kọ́ dúró fúnyàn kan ṣe rí tí gbogbo ẹ̀ bá rú ẹni sùúrù tí gbogbo ẹ̀ bá rú èèyàn kan ò ní ráyè èèyàn kan àwa tí a wà lójú ogun yẹn la máa mọ̀ pé pílẹ̀nì kankan ò ní wá sísàlẹ̀ lénìí títí ò ní rìn lénìí a máa jáde tán gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ gbogbo tó bá fẹ́ gbà ní kó gbà ṣe rí pé a sì ń dúró pé kọ́ fún wa ní directive kọ́ fún wa ní direction eré ọmọdé là ń ṣe àlọ́bì kankan a máa pẹ́ ní Libya a máa pẹ́ ní London a máa pẹ́ l'Amẹ́ríkà. sẹ́mi pé mo sọ ń gbà yẹn pé airport. ẹ má fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ jẹ́ kí èmi máa sọ mo fẹ́ ká gbogbo ẹnu èmi nìkan mo lè máa sọ pé ká gbà báyìí mo fẹ́ ká fún wọn ní too much ọ̀nà pọ̀ rẹpẹtẹ lórí ilẹ̀ wa ẹ blọ́ọ̀kì gbogbo university entry wọ́n ráyè wọlé wọ́n máa bèrè pé kí ló ṣẹlẹ̀ ká da gbogbo ẹ̀rú ẹ náà fi ṣe crisis àfi ṣe crisis àfi gba Yorùbá nation. àdá náà confam nìyẹn politician gan mọ̀ yẹn Tinubu gan mọ̀ yẹn Sanwó-Olú gan mọ̀ yẹn dàpá sẹ́rí tí wàhálà bá bẹ́lẹ̀ Sanwó-Olú gbogbo máa sá lọ ni fáàtì ni mo sọ fún yín yẹn security mélòó lọ́kọ́ káàkiri. jókòó àmọ́ jókòó kálọ́ níta. tẹ́ ẹ bá gbọ́ lórí show mi ẹ sọ fún ọ pé Kóìkì ní anarchy stage ni ẹ ṣe kan ní bàbá wa láti Libya anarchy stage la máa bá lọ mọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa èdè lè ní jẹ́ torí pé a máa pẹ́ lórí ẹ̀ torí pé búbú ti sọ̀rọ̀ àdé láti gbọ́ ọ̀kan tó sọ Dagba Jantis ló sọ 20 minutes ló fi sọ̀rọ̀ kò rí kankan sọ ẹja òbí ṣẹ́rí báwọn èèyàn pọ̀ tó ń protest àwọn òdú kan tún lè lé bí i Pakistan àbí India làwọn ilé ẹja gbọ́n kan tó ń sọ mí. okay sì ti ṣe wà kàn ń ṣe kí ló máa ń pè ẹja tún gbọ́n bàbá àfìgbà tó jẹ́ kí bàbá sọ̀rọ̀ ẹ bá má ti sọ̀rọ̀ ẹ bá fèmí àti wọ́n lẹ̀ inú ẹ̀ sọ ẹ̀ kí bàbá máa sọ gbé léyìí àní mi mọ̀ pé anarchy stage ni last year mo ti ń sọ Kóìkì adẹ́gúnlẹ̀ ẹ̀dá gbọ́n tí bàbá wa sọ. United Nations ní kó nǹkan ìjà wa kan wá máa jà fún wa. Jẹ́ kí n sọ sọ́ọ̀rì kan fún yín ní Nàìjíríà tí. tí bá ti rí +60 +61 àwọn bíi ọ̀nà Malaysia nǹkan ilẹ̀ rẹ̀ ti ṣú lọ́dọ̀ tí wọ́n lọ́hùn hello àbí mo parọ́ ibo lẹ ti ń pè wá. mo mọ̀ bẹ́ẹ̀ tí bá ti rí +60 61 New Zealand ní 61 àbí àti Australia nǹkan àwọn ìlú nìyẹn mo gbọ́ yín sà. Mr. Kóìkì
ẹ pè lẹ́ẹ̀mẹ́ta mo gbọ́ yín sà. ṣe rí ìkọ̀tà rẹ̀ sọ wù lèmi fẹ́ filẹ̀ ọ̀ fẹ́ fòun lẹ̀ ni. ẹni gbogbo àyè gbà yín. tó bá ti tó time àwọn ọba wa wọ́n sáré ẹ̀mí wọn fẹ́ bọ́mọ wa lọ́wọ́. ọdún fífẹ́ age mate ní gbogbo wa à ń jẹ́ yàtà tó bá dojú ẹ̀ wàá kó aṣọ funfun ẹ̀ kárí wàá sàpà ọlọ́run ọba olúwo ẹ̀mí afẹ́ bọ̀ à ń wo owó bóyá àsìkò yẹn ń bọ̀ ó dàárọ̀. ilẹ̀ ti ṣú lọ́dọ̀ wọn lọ́hùn ní Malaysia gbogbo wa ni ara ń ta aago 5:30 ó ti lù níbí àṣìṣe wa ẹ máa pè bọ́ ẹ jẹ́ agbọ́n tí bàbá sọ torí pé ní tí bàbá ń bá wa sọ yìí bàbá ń sọ òkú ọ̀rọ̀ fún wa ní ẹ̀yin ọmọ mi ẹ wá ń wò ẹ̀yin ọ̀dẹ̀ èmi ń bá yín interpret ẹ ní o ẹ̀yin ọmọ mi ẹ wá jókòó sórí Zoom ẹ fi gba Yorùbá Nation ẹ̀yin ọmọ mi ẹ ń ṣàwẹ́ánẹ́s ó dá lóòótọ́ àmọ́ United Nations ò ní sọ̀kalẹ̀ wá ẹ já gbọ́ sí. bí àwọn South African people tó ń jà against apartheid ogun yẹn wá gan nílé wọn wá kó èrò wá nígbà wọn wá rí gọọmenti Amẹ́ríkà Henry Kissinger ní Secretary of State ńgbà yẹn wọ́n dẹ̀ ròyìn fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn bá wọn fura àwọn apartheid people bọ́n ṣe ń kọ́ka bọ́n ṣe tó ẹ̀ tún kọ́ka kọjá South Africa lọ sí South West Africa nǹkan kan sọ̀nà sọ̀fọ̀ wẹ́ nǹkan tí Kissinger fi dá wọn lóhùn lélẹ́yìí ẹ gbọ́ dáadáa ó ní well gentlemen since you came you have been telling me that you have a problem. If you have a problem, yes, sir, there is nothing America can do to help you. But if you have a crisis, then America will not keep quiet. America will step forward to intervene. Get the meaning? Tí àwọn Fúlàní bá ń pa wá, tán ń tẹ̀ wá mọ́lẹ̀, tán ń rèpù àwọn obìnrin wa, tán túbọ̀ lọ kó terrorist wá tán ṣe, tí àwa ò ṣe nǹkan kan tá a kan pariwo nǹkan kan ò ní ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n tá a bá kó wọn lójú tá a jọ wá dàrú pátápátá, then there's a crisis. Ta ló lè bá mi ṣe ìtumọ̀ tá a bá kó wọn lójú? Torí Yorùbá yẹn mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa. Ta ló lè bá mi pè wọlé kó fún mi ní mínínẹ̀ lóyìnbó kẹ̀lẹ́ bá mi break it down sí Yorùbá tí mo gbọ́? Tá a bá kó wọn lójú. Ẹ ṣeré bàbá mi. Aná máa kó wọn lójú. +44759405. Ẹ má jẹ́ kí ọ̀kọ̀ọ̀kan sọ fún wa pé n tá à ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́ kò dáa. Ó dáa bàjẹ́. Bàbá ní tá a bá kó wọn lójú. Tá a bá kó wọn lójú. Bàbá kò wọ́n lójú tán wá mọ̀ pé a kì í ṣe ọmọ àlè ọmọ akọ gidi ni wá. Àwọn mélòó ni wọ́n? Mo sọ fún yín ní last year lára àwọn program wa tá à ń ṣe gbogbo security architect ní Nàìjíríà kò pé 400,000. A ní kẹ́ kọ́kọ́ blọ́ọ̀kì gbogbo títí ibi tó fẹ́ gbà wọlé ni ká máa sọ. Ṣé ẹ fẹ́ bá a ṣe túmọ̀ ẹ̀ ní torí pé mi ò gbọ́ Yorùbá yẹn dáadáa. Ẹ̀tẹ́ bá mute ti background náà níjọ gbọ́ra wáyé o. Ẹ pa ìtẹ́ fi ń gbọ́ mi nínú ilé ṣáà. Hello. Ẹ ti wà live à ń gbọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò. Nǹkan tí bàbá wa sọ nípa káyé àpò wọn lójú ni pé ká pọ̀ fọ́ọ̀tù wọn gan fún wọn. Pọ̀ fọ́ọ̀tù akójúkọjú báyìí kójúkọjú kájọ lu àwa lóògùn kájọ lu àwa bíi kájọ dájú. Ṣé ọ̀rọ̀ yẹn tó yẹn ni? No, ẹ ní sùúrù bàbá yìí náà ẹ̀yin náà ara yín ṣe ń gbóná bíi ti Kóìkì bá ẹ ṣe sùúrù ẹ jẹ́ ká mú díẹ̀. Ẹ bẹ fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún wa ní ẹ bá ń tún bẹ̀yẹn sọ ìgé ẹ̀jọ̀ ẹ bá ń tún sọ ẹ ní kíni ilẹ̀ sọ ẹ bá ń tún sọ mò ń gbọ́. Ṣẹ̀rí nǹkan tí bàbá wa sọ yẹn pé ká fojú kojú ká pọ̀ fọ́ọ̀tù wọn ló ń jẹ́ lórí àwọn kan ń kọ́ òyìnbó kan níbẹ̀ wọ́n ní confrontation. Èmi ti bẹ̀rẹ̀ nínú ilé mi láàrin ajá mi àtàwọn ọmọ mi. Mo ti ń confront àwọn ọmọ àti ìyàwó mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ti kò sẹ́ni lé tó tẹ̀ máa ṣe ṣe.
máa dìjà gbóró gidi. Àwọn wèrè ara wa gbóná gidigidi. Àwọn èèyàn wà ní UAE nínú òrùn burúkú wọn lọ ń pọrùn pọn kéré. Èèyàn wà ní UAE òrùn pọn kéré kò ṣe máa rúkì ṣe ń pọn kéré yẹn ní Nàìjíríà tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ìlú òṣì. Mo ń gbọ́ yín bàbá, mo ń gbọ́ yín. Àwọn Yorùbá ní tó bá tó àsìkò àti sùn. Ìgbẹ́ máa jáde, ìgbẹ́ máa jáde. Èmi ti bá yín là mọ́lẹ̀, ẹ̀yin lẹ̀ fẹ́ là mọ́lẹ̀, ìgbẹ́ ló máa jáde bí nǹkan mi bá dẹ̀ jáde àmọ́. Ṣe rí fídíò tí bàbá máa ń ṣe yìí, Ọlọ́run bá ń jẹ́ kí bàbá yìí pẹ́ láyé. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ́ stage, ṣe rí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ change gearbox wa. Bí a gearbox tá à ń bá bọ̀ tẹ́lẹ̀, bí a Ford lọ gbé sí atẹ́gùn fẹ́ ta torí kò tẹ̀ yé mi orúkọ ẹ̀ mú mi jẹ́ gbogbo ẹ̀kọ́ gbóná mọ́ mi lára ní bíbá. Bí a gbogbo machine tí mo tẹ̀ mọ́ra ni mo ti fa kátẹ́gùn tẹ̀ fẹ́ sí mi lára díẹ̀. Ẹja tó wá sí UK, ṣẹ́yìn náà fẹ́ fún wa lálàyé ni bàbá? Oya ẹgbẹ́ sókè. Bàbá ń sọ fún wa pé ká try ká attack. Bomber to bomber. Yes, attack. Ẹ ṣọ́ pé ẹ̀ mix ọ̀rọ̀ tí bàbá ń sọ pẹ̀lú analysis ẹ̀ tún gbé jáde. Bumper to bumper. Ọ̀rọ̀ gidi bàbá ń sọ. Àgbàlagbà ò kì í já ojú lágbàlagbà máa ń yá àgbàlagbà ò kì í jẹ́ lọ. Bàbá ní ká fún wọn ní good approach. Ẹ mọ̀ bí Chelsea máa ti ń to attacking kìíní wọn. Ẹ tó bí bàbá ìgbẹ́ ẹ mọ̀ pé kìíní máa jà lọ́la, Anthony Joshua máa jà lọ́la. Ẹ jẹ́ ká ṣe analogy Anthony Joshua tẹ̀ tó fẹ́ jà torí mo rí fídíò ẹ̀ tó ń jòṣẹ́ báyìí, ó ń jù báyìí. Ṣé tó bá wá dọ̀la tó máa guide ni àbó máa open up? Gbogbo ẹ̀ náà ni. Ó máa dìjà gbóró gidi. Àwa náà fẹ́ ṣe Yorùbá mọ́, àwa náà fẹ́ ṣe Nàìjíríà mọ́, àwọn kan náà fẹ́ ṣe Nàìjíríà, àwa náà àjọ ń ṣeré ọmọdé. Tó bá fẹ́ ṣe Nàìjíríà kò yé mi, àwọn ò ní káwọn kan máa ṣe Nàìjíríà, tó bá fẹ́ ṣe Nàìjíríà ìgbà táwọn bá ti ṣe extended wa, kí wọ́n mú lọ sí north kí wọ́n lọ bá wọn. Ọ̀rọ̀ wọn jọ yéra wọn ni, ọ̀rọ̀ ta wà tí wọn kò yéra wa. Ìyàkan ní the kill one, we must kill 20. Ìwọ́n tẹ̀ burú báyìí. Kí ló dé? 20 náà. So àwa ti mọ̀ pé tí ò bá tó stage yẹn. Ẹ rò pé mo fẹ́ máa jókòó síbí báyìí títí for another 10 years 30 years ìjọba aráyé yẹn. Ìgbà tí Cyprus ní láti 1974 làwọn ti ń fa ọ̀rọ̀ ilẹ̀ kò ṣe ọ̀rọ̀ ilẹ̀ torí ọ̀rọ̀ ilẹ̀ náà làwọn náà ń fà. Ṣé ìyẹn náà ni káwa máa ṣe pé we started this movement in 2019 àwọn kan ti bẹ̀rẹ̀ tipẹ́ o. Báwọn bàbá wa ti ń sọ nígbà táwọn wà kékeré ilẹ̀ Nàìjíríà dá àwa náà ti dàgbà ti bímọ. Àwa náà tún sọ pé Nàìjíríà ọ̀dà inú Nàìjíríà ọ̀dà ẹ̀ láti sáfẹ́ o. Àwa ti bí táwa. Àwọn tí mo nígbà mi jáde ẹ ṣe gan. Àgbọ̀dọ̀ filẹ̀. Ẹ jẹ́ ká tún wò tó ń lọ ní New York lọ́wọ́lọ́wọ́ ẹ ṣe gan ni bàbá wa. Ó máa róòlù bẹ́ẹ̀ ìní ni Jímọ̀. Èwo tún làwọn eléyìí o. Àwọn mọ̀lú mi lédè yìí o. Bangladesh ríran. Àgbáyé gbogbo ẹ̀ ti rújú pọ̀ lọ́hùn. Ṣé rí lótìtọ́ lódodo? Àfi tá a bá ń parọ́ fúnra wa. We are going to conquer them. Bàbá yẹn sọ̀rọ̀ lánàá. Ẹ jẹ́ kí n lọ gbé fídíò tí bàbá Akíntóyè fi sọ̀rọ̀ lánàá. Ìwà àti bá mo ti rí nọ́mbà ilé àwọn Toronto lélẹ̀ àbí? Mo ti rí bẹ́ẹ̀ o ti sọ fún mi pé Toronto ni. À ń gbọ́ yín mà. Gbogbo wa jọ wà lẹ́nu ẹ̀ ni a jọ ń ṣe ni èmi nìkan kọ́. Yánpọn mo tún èdè tẹ́yìn tún lóye tún lágbára yánpọn yánrin ó lágbára mo like ẹ̀ wọ́n suppress wa wọ́n sọ wá dànù. Àwọn màmá mi wà ní Amẹ́ríkà èmi wà ní Canada ìyẹn kan wà ní Russia àwọn afọwọ́ ránṣẹ́ sáyẹn tó wà nílé ìyẹn wà ní ká má break Nàìjíríà orí ẹ̀ ti gbálẹ̀ orí ẹ̀ ó ti gbá ilẹ̀ o mọṣẹ́ táwọn èèyàn ń ṣe tó bá mọṣẹ́ táwọn èèyàn ń ṣe nílùú òyìnbó ni kò ní sọ bẹ́ẹ̀. We hold them to ransom nítorí pé wọ́n àìtí hold wọn to ransom lọ́sì ṣe ń rìn káàkiri ẹ sọ tí ń tọ́nà oníkọ̀ọ̀kan ti máa sọ nísìn torí pé a ní opportunity láti lọ́kùn wọn dáadáa but àwa la ṣì ń bẹ̀rù tá a bá bẹ̀rẹ̀ ṣáwọn kan máa dá sí tí gbogbo ẹ̀ bá ti rójú pé everybody máa dá sí ìyàn kan ní chop àmàlà and ewédú
ẹ ṣe gan màmá wa. Bẹ́ẹ̀ ni yẹ tí gbogbo. Ẹ jẹ́ wá ìtẹ̀ wà lórí show ẹ mọ̀ péjọ kan ẹ jáde èmi àti bàbá mi àwa wà lórí Lagos Ìbàdàn expressway àwa ń padà lọ sí Ìbàdàn Dàpọ̀ Abíọ́dún traffic yẹn pọ̀ gan ó wá ń bá one way bọ̀ àwọn pé àwọn ló ń bọ̀ yẹn kẹ̀ kí ló ń ṣẹlẹ̀ náà kí mo fẹ́ fàwọn bẹ́ẹ̀ ni pé gbogbo convoy tí Dàpọ̀ Abíọ́dún gbé ìgbà tí mo kà á kò pé 30 kò pé 30 that òun bọ̀ nínú one way táwa ń bá bọ̀ yẹn òun bá bọ̀ wọ́n ń clear ọ̀nà fún wọ́n ń clear ọ̀nà wọ́n because traffic àwọn tó bá ń lọ lórí Lagos gà kí ni mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé kí ni mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé mo á wò títí pé so tẹ̀ jù báyìí náà lọ nígbà tí mọ́tò tẹ wá súnmọ́ tiwa because ọmọ agbègbè wa kọjá kò sọ́gbọ́n ẹ̀ àwọn tó wà nínú mọ́tò àtẹ̀wọ́ fi halẹ̀ mọ́ wọn later ni àwọn tó wà nínú mọ́tò yẹn bẹ̀rẹ̀ sí hélì wa nígbà tó ti rí pé Ìgbòho náà ló ń lọ yẹn wọ́n ti pé Ìgbòho àwọn òfin jọ̀gbọ̀n lẹ́nìí wọ́n ti bẹ̀rẹ̀ sí hélì wa lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn àwọn security convoy ẹ̀ Ìgbòho gbìgbìgbì kí mo fẹ́ bá wọn bẹ̀ ni pé ṣẹ̀rí nígbà tí mọ́tò tí àwa méjèèjì ta súnmọ́ra wa òun wà nínú tinted lóòótọ́ bọ̀tá kọ̀ máa wọ pé ṣé ìgbàdo máa fọ́n sí lálẹ́ mélòó ni wọn wàá kakuléètì gbogbo búlẹ̀tì tó wà lọ́rọ̀ àmì àbí sójà tó bá ń kó káàkiri àníṣẹ́ra bá ti blọ́ọ̀kì gbogbo títì láti ilẹ̀ káàárọ̀ òjire tí wọ́n wọlé sí wa lára tí tráfíkì pọ̀ mọ̀ pé àwọn tráfíkì kan máa ń wà tó lè lọ fún 2 weeks tráfíkì 2 weeks tọ́ọ̀ ni mo ti ló ń ṣẹlẹ̀ ẹ̀yin lẹ́ máa mọ point ẹ fẹ́ lọ mú èmi kọ́ ni máa sọ yẹn fún yìí mo ti fún yín ní clue ẹ ṣé gan màmá mi thank you very much bàbá wa ẹ ṣé gan ni a máa rí gbogbo àmì agbára Ọlọ́run ẹ ṣé gan ni thank you very much tó bá di aago 6 a máa gbé tó ẹ wálẹ̀ aago 6 ibi tá a ṣe dé ká lọ jókòó ká lọ sinmi ẹ má bínú ẹ̀yin tẹ́ wà nílé there is not much I can do but mo fẹ́ ká gbọ́ nǹkan tí bàbá wa bá ara sọ lánàá níbí báyìí. So the elders decided, well, Professor, there is something inside of us Yoruba that the rest of the world doesn't have. We are an intellectually grounded nation. We have been like that from the beginning. And if we are allowed to exercise that and to build on our own, we could build the most impressive country on earth. That's the situation. So what am I deriving from this story? We have made our mistakes. We joined an amalgamation we should not have allowed ourselves to join. We tried to build Nigeria. We tried to throw everything that we had into Nigeria. After the civil war, after the collapse and the end of the civil war, Chief Awolowo came out boldly and started to gather us together. He came to Ife, said, okay, Nigeria has seen the worst, but we can rebuild it. And if it is going to be rebuilt, we Yoruba will have to take a big hand in that. So I'm asking you young professors, to come and work with me to build an organization that will bring back Nigeria to its place of power again. A few days ago, somebody found it. Ẹbẹ wa mute ti background. Hello kọ́lá wa ẹ káàbọ̀ sórí ètò sá. Ẹ káàbọ̀ sá bàbá wa. Ọ̀gá oníkan máa gbọ́ kọ́ àwọn oníkùnú. Láwọn fẹ́ wọ gbóòrò máa ń kọrin kọ wọn lákòókò ètò owó jẹ́ ètò bọ̀. Àkókò ètò owó jẹ́ ètò bọ̀. Ó ti ń súnmọ́. Ìjọba adé palẹ̀ mọ́ gidi tí kò méjì ò bá jà quick. Ní ọkẹ́ta ò lè là á. Ẹnì kẹta ni United Nations. Yorùbá ló lè ṣe àwa méjì lájọ àfẹ́sẹ̀ ara wa. Òyìnbó tí bàbá sọ àwọn èèyàn ti túmọ̀ ẹ̀. Mo láti confrontation ẹ̀yọ́ kò ní wà ní yàrá kẹ́yọ̀ kan wà tàbí orí confrontation. Ojú títì ni. Yorùbá nígbà pé ìta gbangba là ń gbẹ́kùnrin tó bá gègé ìta gbangba la ju àfẹ́sẹ̀ ara wa. Àbá ìdébí kan lè fún yàn ní pé tí Yorùbá lóun wà nínú gúrùpù sẹ̀. Tí àbá lè pé fún mi nínú gúrùpù yín. Tí Yorùbá fẹ́ tẹ̀lé kú yàn máa ń béèrè iye tó ń tẹgbà ni. Kẹ̀bìrì fóun béèlù lówó ẹgbàá. Tí ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ń da ẹkún nínú gúrùpù yẹn kò wúlò.
ẹ bá dánwò ẹgbà ẹjẹ máa dájẹ tó lè jáde àádá wà ló ìbò náà ẹja bẹ̀rẹ̀ sí tún mítìn ẹjọ́ ò bá ti lè lọ́lé ẹja abílẹ̀ bá ṣe lè yanjú ẹ̀ nìyẹn ó dẹ̀ ti tó ọlọ́run àbá lọ́rẹ̀ mi bàbá yìí ó ti kẹ́ gbogbo àgbàlagbà náà máa pẹ́ ọ̀dà wájú àti ọgbẹ́ kìíní yóò lọ́nà méjì kò lọ́nà méjì ẹgbẹ́ ọkọ̀ jẹ́ ẹni kó má jẹ́ iléwé èèyàn máa ń mẹ́gbàá kó wọlé olóhùn yẹn lẹ́gbàá tó fi gbẹ̀gbàá dání ewúrẹ́ máa jẹ léèsì kò ní jẹ léèsì wàá jẹ ìjìnlẹ̀ ewúrẹ́ lọ. Èmi lọ́rọ̀ lọ nìyẹn Yorùbá yẹn yẹ bóyá gbogbo wa. Gbogbo àwọn onítún mi ti là wá intellectuals ìkàlẹ̀ pé kìíní. Bàbá tún yanjú ẹ̀tọ́ àtúpadà sórí ìjókòó sórí tébù àwọn máa jókòó sórí ìlú ìwọ̀n jókòó. Àwọn àtàbá jẹ́jà gbàrà ẹ̀jẹ̀ àbọ̀ nípa ìjà sáńsá làbọ̀kùnrin tó bá ti yege. Ọlọ́run alọ́rẹ̀ mi ẹ̀. Àmín. Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Nítorí orí òótọ́ la wà. Bẹ́ẹ̀ni, orí òótọ́ ni. Wọ́n ọ̀dẹ̀ tó pọ̀ tó wa. Níbo ọ̀pọ̀ tí. Nǹkan tó fi ń dẹ́rù bàbá náà ní ẹ̀rù. Yorùbá jẹ̀ ní pẹ̀lẹ́ kó fẹ́ ẹ̀rù la fi ń bá da gbára wa. Tàbájọ fẹ́ ìtẹ̀ ara wa yìí. Ẹni tẹ́ gúnlé kó máa rọ́jú ni. Bó ti rọra yá aré náà ló ra náà run. Bẹ́ẹ̀ni. Òun làwọn náà táwọn bá dẹ̀ kóra wa pọ̀ mélòó ni wọ́n á yanjú ara wa. A lè tún pọ̀ jù wọ́n lọ. Gbogbo àwọn fọ́ọ̀tò fẹ́ tọ́jú fọ́ọ̀tò fẹ́ tọ́jú àfọ́ dọ́kítọ̀ fọ́ pé kíní. Ṣé Yorùbá kan déédéé kúrú ẹ̀jọ́ ni? Ewu gbogbo dókítà tó wà nígbà yìí náà ẹ tó bá ti lè ronú láti tún nǹkan ṣe ó tún lè lórí àtúntì tún nǹkan ṣe lọ́nà kejì náà Ọlọ́run má jà bá nǹkan jẹ́. Ọlọ́run alọ́rẹ̀ ní ẹ̀ka máa bá lọ jàre ó ti tó bò. Ẹ ṣé gan ni. Gbogbo ala máa jẹ breakfast. Àti jẹ báyìí ó dà ẹ ṣé gan ni. Ó dà ẹ ṣé gan ni. Aago 6 la máa parí ètò ó kù bí 20 minutes. Mo kàn fẹ́ ká gbọ́n tí bàbá wa sọ díẹ̀. Ẹ ti láǹfààní àti lè wo full video yẹn ó wà lórí YouTube wa lánàá la ṣe fún àǹfààní program tèmi kákọ̀ gbọ́ díẹ̀. Manifesto of the UPN and sent it to me. It's a message of hope and power. And we walked and walked. I was one of the frontliners in the struggle. We created a small group in Ife, which we call the Ife group. I was the secretary of it. And I traveled in the year 1976 and 77 as we were preparing. I traveled more or less around the world, finding answers to development. And we reached a point by 1979, beginning of 1979, that we began to brag that we were going to build Nigeria into the black man's world power of modern times. We were ready. We had the capability. We had the readiness. We had the sincerity. And we were ready to do the work that was needed. Our father once said to a group of us in a committee meeting once, he had watched us working all day in that committee. When lunch was ready, nobody was ready to go and eat any lunch. Tó bá dago 6 àní yíhun yẹn padà aago 6 la máa parí ẹ̀ ṣe bá wa ṣe ní kíákíá ẹni tó ń pè wá. Ẹ káàbọ̀ sir. Thank you sir. Okay. Well, I just want to give you the meaning of tobacco one lójú. Ó yá. Tobacco one lójú just defend your enemies clearly just like an elephant. An elephant trails wherever they are going. Láìkí bàbá yìí kẹ́kọ̀ọ́ jẹ́ kínú mi máa dùn nísàlẹ̀ ẹ̀bà tó ṣe. An elephant trails wherever they are going. And you watch an elephant in any television or in any episode. The elephant doesn't look left or right. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn mo ti fẹ́ sáré mo fẹ́ ẹlòmíì lè máa mọ̀ tán pè lẹ́lífà ẹ máa sọ̀rọ̀ lọ ẹ máa sọ tí lọ èmi fẹ́ gbé ẹlífàǹtì jáde ní ẹ máa sọ̀rọ̀ lọ. Kábíyèsí Ọlọ́run ìkìmìkìmì. O ní pé kí o ṣe kí ni ká bá kó wọn ká bá kó ojú wọn ká pé kí o gbé iná wojú ọlọ̀tẹ̀. Ẹ̀kan lọ́mọ ẹ̀dá ń kú yòókù lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ṣe pé kí ni ló fẹ́ lọ sọ́run ò dẹ̀ fẹ́ kú. Àfi lọ sọ́run àfi kú. Bó ṣe jẹ́ nìyẹn bọ́rọ̀ ló bá ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan-an bàbá. Àníṣe mo láwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n lecturer dókítọ̀ mo kàn tún mo kórìí kì í gbà tó sọ but a máa parí ètò ní aago 6. Wọ́n ní 10 facts about elephant bí èdè ó lè pump blood pressure yín lọ sókè ẹ jẹ́ ká jọ wò
I don't go in the Highly intelligent and giants of our world, elephants are incredible creatures. In this video, we're going to tell you some of our favourite facts about elephants. Fact 1. The African elephant is the world's largest land mammal, with males on average measuring up to 3 meters and weighing nearly 6 tons. Males only reach their full size when they're about 35 to 40 years old. That's well over half their lifespan, as elephants in the wild can live up to 70 years. Fact 2. You can tell the 2 species apart by their ears. There are actually 2 different species of elephant, African and Asian. The African elephant's ears are much larger than their cousins and are said to be shaped like the African continent, whereas an Asian elephant's ears are much smaller and said to be shaped like the Indian subcontinent. There's also a trunk difference. African elephants have 2 fingers at the tip of their trunk, whereas Asian elephants only have 1. Fact 3. Their trunks contain around 150,000 muscle units. An elephant's trunk is perhaps 130,000 muscle units. Ibo lẹ́yìn Yorùbá wà. Asian elephants have been seen to pick up a nut, shell it, blow the shell out, and eat the nut, all using their trunks. Elephants also use their trunks to suck up water to drink. It can hold up to 8 liters of water, and they even use them as a snorkel when swimming. Fact 4. Their tusks are actually teeth. An elephant's tusks are enlarged incisor teeth and will start growing when the elephant is around 2 years old. They'll grow continuously throughout their lives and are used to help with feeding or as a defense to help with fighting. Fact 5. They've got thick skin. An elephant's skin is 5 centimeters thick in most places. The folds and wrinkles in their skin can retain up to 10 times more water than flat skin does, so it really helps to cool them down. They keep their skin clean and protected from sunburn by taking regular dust and mud baths. Fact 6. Elephants are constantly eating. Elephants need to eat around 150 kilograms of food every day. That's almost 375 tins of baked beans. Although nearly half of this may leave the body undigested. Elephants need to eat so much that they can spend up to 3/4 of their day eating. Fact 7. They communicate through vibrations. Elephants communicate in a variety of ways, including sounds like trumpet calls, body language, and touch. They can also communicate through seismic signals, which are sounds that create vibrations through the ground, and they may detect these through their bones. Fact 8. Amazingly, elephant calves can stand within just 20 minutes of being born, and within just an hour, they can already walk. 20 minutes, tó bá ti bí, ó ti bẹ̀rẹ̀ sí rìn, àwa ò fi rìn. Àwa ń ṣe yọ̀bọ̀lọ̀, yọ̀bọ̀lọ̀. À ń dóde bàbá kan, à ń dóde ìyá kan, kó wá là wá pẹ̀lú Fúlàní. Elephants never forget. An elephant's temporal lobe, which is the area of the brain associated with memory, is larger and denser than saying, an elephant never forgets. Fact 10. Elephants are being poached for their tusks. Around 55 elephants a day are being killed for their ivory. We are just about 15 minutes before the end of the program. I'd like to appreciate every single one of you that have stayed tuned. Those of you that will be watching it, ní láti gbogbo eléyìí wọ́n sanwó fún yín ni, but mo kàn fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lára tí bàbá wa ń sọ for another maybe 2 or 3 minutes. We are too busy. So he came back and looked at us and shook his head. I said, if we succeed in getting hold of the government of this country, in order to achieve the things that we know we can do, we all will have to work until it hurts. Listen to that. Until our bodies hurt. Until our body hurts. So it's a program almost broke down from the pain of walking. We are going to walk until it hurts. Daddy. Daddy, sir. So, there is no road left to us now. Can't find that our God the kuro no mess that kura our siege. Bẹ́ẹ̀ni, sir. Question kan fẹ́ bèrè lọ yín sà. Ẹ ṣeun bí kẹ má lọ mọ́ ni o bàbá. Sorry.
In fact, everything was quiet. I need that he moved anybody who better sorrow because he was really enjoying it. And one quick thing, sir. Kilo Shele, shortly after the peace treaty, nílẹ̀ Yorùbá, ẹ sọ fún wa sir, Kilo Shele káàkiri in terms of treaty nílẹ̀ Yorùbá. Ó níbi tí àkàn béèrè question kan tá a bá lè rí bẹ́ẹ̀ yẹn. A program. Bóyá in 1 minute, please unmute and quickly ask whatever the He knows so much about the North. Thank you, sir. Okay, sir. It's a great asset to us. Mo fẹ́ gbọ́ bí tí yàn kan tí kan ṣe bí tí Dr. Aliu ti sọ̀rọ̀. Bí ẹ bẹ̀rẹ̀ làwọn èèyàn lọ court. But anyway, you can go back and watch that video. Okay, bí wàá ní ẹni yẹn ń béèrè question kan lọ́wọ́ bàbá níbí báyìí. Bàbá Ọlọ́run máa sọ agbára yín dọ̀tun. Àmín. Yorùbá á ṣojú yín lórúkọ Jésù. Àmín, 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 àṣẹ. Ẹ ṣe lórí Sunday Igboho ní Kútọ́nù gbogbo ẹ̀ làwa ń tẹ̀lé yín. Mr. Sambayo ẹ kú iṣẹ́. Mr. Oni ẹ kú iṣẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe agbátẹrù ètò yìí. Tí mi ò bá ní ṣì mo ti wà pẹ̀lú wọn láti 2019 pẹ̀lú Edward. Mo dẹ̀ máa ń bá wọn lọ ṣùgbọ́n gbà táwa resurrect ń sìn pẹ̀lú gbogbo ohun tá à ń ṣe yìí mo rí i pé a ó délẹ̀ lérí lórúkọ Jésù. Náà ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni pé mo gbọ́ ohun tí bàbá sọ lánàá lórí platform kan yìí pé bàbá said that we should equip ourselves against the invasion of Fulani terrorists facing Yoruba land. Now, ìbéèrè mi ni pé pẹ̀lú gbogbo ohun tí bàbá ti sọ nípa Kirigi treaty, mo ní láti padà síbẹ̀. Báwo la ṣe fẹ́ ja ìjà tó wà nílẹ̀ yìí tí Yoruba land kò fi ní di ẹrú àwọn Fúlàní? Nígbà ogun Kirigi, wọ́n ní sójà bíi 500,000. Ǹjẹ́ a tún lè kó bá àwọn ọmọ ogun bẹ́ẹ̀ jọ nílẹ̀ Yorùbá ní àkókò yìí tí ogun Fúlàní tí òfin ní kúlẹ̀ Yorùbá? Ìbéèrè mi nìyẹn o. Ọ̀ṣẹ́ àkúbẹ̀rẹ̀ ó ti ń súnmọ́ ṣé ìjọba Nàìjíríà ní àwọn ògbúdọ̀ níbọn, àgbúdọ̀ ní àdá, àgbúdọ̀ ní ìjà, àgbúdọ̀ ní ọ̀bẹ lásán. Àwọn ọlọ́pàá ní àwa ò ní right láti ní gbogbo wọn yẹn, but àwọn Fúlàní ní right láti máa káàkiri pẹ̀lú AK-47 rifle. Kò sẹ́ni tó ń bèrè lọ́wọ́ wọn, kò sẹ́ni tó mú wọn. Ọba France kan Louis the 14th àbí Louis the 16th wọ́n lọ bá wípé àwọn Italian àwọn neighbor wọ́n máa ń kógun nǹkan tá a ṣe ó bí wọn nú. Ó ní tó bá jókòó sí say la guerre if it is war. If it is war, then it is war. Àwa Yorùbá lè máa bẹ̀rù Fúlàní tó bá di wípé wọ́n ń ṣe nǹkan tó ń ṣe wọ̀nyí. Tán dẹ̀ sọ fún àwa pé ká má wá ìbọn tó bá yá àwọn ọmọ wa dọ́gbọ́n sí o. Mi ò ní sọ jù yẹn. Where the power already exists, God has already given the power. We have people scattered all over the world who will do for our nation what we at home cannot do for ourselves. And even as far away as Brazil now, people are saying we are going to rise and fight for the Yoruba nation if the Yoruba nation is assaulted. So it's no longer a small thing. This war, the Yoruba war of resistance is already internationalized. And the Yoruba, nobody can conquer us now. It is not going to happen. So, terrorists one empower Boko Haram, one Boko Haram, one army, one Sheko, one Arago, Kaija. And when terrorists are they want. We will fight them until already we are fighting them until they are beginning to lose heart. Even with our intellect in the international community.
àwọn èèyàn wá ṣe rally ní 14th and 15th níwájú United Nations. Ẹgbẹ́ tó dára ọjọ́ kẹta ìjọba Nàìjíríà bẹ̀ sí advertise. Ẹni tó bá fẹ́ wá rally fún yàrá in support of Nigeria ẹ wá wà á máa san $50 per person per hour fún yín for 3 hours. Àwọn ọmọ òyìnbó àwọn Afro-American tí wọ́n mọ nǹkan tó jẹ́ Nàìjíríà kankan náà kóra jọ síbẹ̀. There were hardly any Nigerians there. They already know that they have been beaten. And we must stand up and fight them courageously. The only thing we have to fear now is federal government. Federal government can come on. We must stand up and fight them until they lose heart and let us be. That's all. That's what we share. Thank you so much. I'm not going to go further on that anymore. I hope we've all now, let me now, just 9 minutes away before the end of my program. Bàbá náà ló ní ká máa ṣiṣẹ́ until tí ìdí mi gan ti ń gbóná. Mo rò pé iná tẹ̀jọ́ ń wò nínú ilé ìdí tí gan ti máa gbóná báyìí. Bàbá ti sọ̀rọ̀ tán. Ọlọ́run ní jẹ́ kó sọ̀rọ̀ tán ni a máa ń sọ. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. À ń sọ fún ìjọba Nàìjíríà pé kó tú wa sílẹ̀. Bọ́tá bá wá náà wọ́n fẹ́ tú wa sílẹ̀. Ẹ káwa náà túra wa sílẹ̀ náà. Àbí? Mo wíire àbí mo wíire? Ṣé mo wíire àbí mo wíire? Tí ìjọba Nàìjíríà bá ní òun fẹ́ tú wa sílẹ̀. Forget about Nigeria, Yoruba politician. Kí ni kàn wá pẹ̀lú Yoruba politician? They can't do anything. Mo ti sọ fún yín. There are so many things to get ourselves out of that messed up, country. But a lot of us are not ready yet. Tá bá ti ready, ó ní láti béèrè lọ́wọ́ mi. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé? Iṣẹ́ wo la fẹ́ ṣe? Ó ṣe Bashiru gbogbo iná lẹ́ni mo wíire. Ṣé mo wíire àbí mo wíire? Ẹni tó ń pè yìí ẹni ní ju more than a minute lọ. Aago 6 la máa gbá ètò yìí kalẹ̀ and it's just less than 7 minutes. Ẹgbọ́n sókè after 1 minute máa disconnect yìí. Ẹ bá kọ́ tó àbí ẹ̀ ti ṣe tán. Ẹgbọ́n yẹn o, ẹgbọ́n sókè. Hello caller. Ẹgbọ́n sókè gan-an. Bí àtàpá kan ẹgbọ́n sókè òun yẹn lọ́lẹ̀ ilẹ̀ ọ̀rẹ́ tí ìṣù. Ẹgbọ́n sókè náà. Hello. I'm going. Hello, sir. Good evening. Good evening. Welcome to the program, sir. Good evening, Mr. Koiki. Sherry kò tí mo kọ̀ ní láti sọ ni pé lóòótọ́ ni àwọn ọmọ Yorùbá kan bẹ̀rù láti jà. Àwọn arẹ́dì láti jà. Tó bá dì kò tí bí kò fẹ́ kí máa jẹ́ kí irin ẹ wọlé. I think